later on, like I said, at 1800 hours, we would have ample of time, to look at more other stories that are coming out of Nigeria. Let's go. Breaking APC member petition, the presidential committee, the APC member petition, the presidential screening committee. And why is that? We do know that somebody like Ahmed Bola Tinubu has always got a mixed bag of different things around him when it comes to his qualification, his age. Remember that he one of his campaign DG was asked that question, but he refused to answer that. Breaking APC member petition presidential screening committee seeks the disqualification of Tinubu over alleged age falsification and a Chicago University certificate. According to the story, Tinubu's academic qualification has been a subject of controversy for over a decade. A member of the ruling APC, All Progressive Congress, Sagi Mali Iyali, has asked the party's presidential screening committee to disqualify one of the aspirants, Bola Ahmed Tinubu, over alleged certificate and forgery. The petition was dated May 17, 2022, and was submitted just a day before, and on the May 30th, and as a receipt was acknowledged. So we will have to wait and see how that is going to play out. I'm going to look at some other story quickly, then we're going to come back to you as well. Also, Imo Governor Okorocha, we do know yesterday, he was in court. He's trying to get himself out, but with a bail condition to the tune of 500 million naira. That is a staggering amount of money. That is almost twice more than what, 4 times more than what he paid when he was he wanted to become, the president, because each of them were paying up to the tune of 100 million. So for him to get his freedom, he would have to pay a gulf amount of 500 million with a surety to the tune of the same amount. Ex-Imo State Governor Okorocha arrived the venue of the ruling APC presidential screening a few hours after leaving detention. I'm not sure what is going to happen, but we do know that he still have the time, but whether he's going to be part of those that will be screened, but he has already left detention. That shows you that, these individuals have, this staggering amount of cash, whether secure somewhere in Nigeria or outside Nigeria. He was only given that opportunity to get a bail condition yesterday, and you can see that, money is not their issue, especially for someone that has been a governor that has now got an allegation worth to the tune of 2.3 billion naira. A 500 million naira out of that won't be a lot for him to say, I want to come out of that detention as quickly as possible. So he has arrived there as well. So I'm going to go straight and touch one or two more because, like I said, because of time constraint this morning. U.S. grant Adeosun Foundation non-profit tax exempt status. And likewise, Nigeria wants to imprison Kanu without trial. Is lawyer right? We know that Nnamdi Kanu was kidnapped and renditioned all the way back to Nigeria from Kenya. And since almost a year now, it's going to be almost a year that Nnamdi Kanu has been in Nigeria. The trial has become something to be concerned, because it seems the federal government of Nigeria does not really want to try him and just want to keep him in the prison. But according to the headline, Nigeria wants to imprison Nnamdi Kanu without a trial, according to his U.S. lawyer, Right the Ohaize. We have to see whether that, the APC will allow the presidential to be rotated to the north as against the PDP that have shown that they are not going to do so. Remember, the Ohaize believe that in as much as they might not agree with the Biafra movement, but they are not really happy when it comes to Nnamdi Kanu being kept in the DSS custody, because they also believe that that is creating the uncertainty, the instability in the southeast. A lot of time, you do hear that there's an unknown gunman, there's killings in the southeast. Again, that has got nothing to do with the IPOB. This is the machinery that the federal government has literally bought into Nigeria, and that has created the havoc. And the whole idea is to make
the South is ungovernable to those residents, where almost everybody is picked up and labeled as a member of the IPOP or the ESN, and that is something that we're going to talk about. Bruce Fem, the United States-based lawyer of the leader of the indigenous people of Biafra, Mazi Nnamdi Kanu, has written to the Onhaise Indigo. He warned the group not to sit on the legal fence, nothing that the Nigerian plans to imprison Kanu indefinitely without a trial. The letter that was dated yesterday, May 31st, 2022, was addressed to the President General of the Onhaise, George Obiazo, and made available to the newsmen by Kanu's special counsel, Aloy Ejimako. Remember that the last court appearance that it should have had never took place because for reason known to the federal government. So in the letter, Bruce Fem of the Bruce Fem law firm, Washington, D.C., exposed the alleged plans by the federal government to imprison Nnamdi Kanu. I'm going to come back again to you in the studio because we might not be able to look at everything in details this morning at exactly 22 minutes past 11, the 1st of June, 2022. And again, I'll be giving us the timeline, whether there will be an election or no election as the fight continue. The Ilana Omodua will be heading back to the court again tomorrow at Oshogbo, where they are still challenging the court, the 1999 validity of a military decree that both states that are meant to have an election in Ekiti and Osun State will not hold. And that means that in less than 254 days, 13 hours, 37 minutes, the second skips go down. Will there be election in Nigeria, or will there be an anarchist stage, as some of the social cultural group like Afenifere have said? You don't restructure Nigeria, expect the self-determination movement to continue to hit the ground. Well, listen, it is already UK, Mr. Olaiwe Koiki, bringing you updates from Nigeria. To all of you who are on the platform enjoying the program and keeping us company, we salute each and every one of you. As I say, especially in Nigeria or on the African continent, we know it costs you an arm and a leg, yet you are able there always to be supporting us, and we say thank you, we really appreciate that. But Yomi, let's touch on one other story, because I know that this evening you'll be touching on most of the stories. Now, when it comes to Atiku, now there's been a suit that was filed against him yesterday in Abuja. An Abuja-based constitutional lawyer, Mr. Johnny Jediobi, he is the one who filed, saying, questioning the citizenship of Atiku. Do you know a bit about that? Well, every single one of the Nigerian politicians have got one mixed bag or the other. So whether it's a fake certificate that they brought in, just as those that have committed criminal activities, like the governor of Ogun State, he's been given the same ticket back again. But there's there's so much on his plate, and sometimes what they've done is, most of these politicians, they've actually continued to use their influence as the party protects them, whether indirectly or directly. But when this time now comes where more conversation is being asked, yes, I'm aware that Atiku also has a lot on his plate. Even his former boss, which is Obasanjo. Remember, Atiku and Obasanjo, ran for a very long time together. He says, and I quote, that the money in the hands of Atiku could feed millions for a long time. And and you wonder again, like Showore says, Atiku has been contesting as far back as when MQ Abiola also contested some almost 30 years ago, and money has never been almost like nobody else. But also, there are a lot of information coming out now that says some of the delegates must have been given fake dollar in the hope of getting the original one. That's quite an interesting one. Who do you go report that to? That's the question. Who do you report that to? That you got a fake dollar while the the TV convention that I've just completed in Abuja, almost like everybody will just have to keep that fake dollar and probably have to spend it to somebody else, and it just shows the whole country, and there's a lot happening as we speak. But yes, I'm aware that there's a lot of there's a lawsuit against his citizenship, and what we mean by the citizenship is whether he's a truly Nigerian or someone from outside Nigeria. Well,
he is the only one who can tell us, isn't it? Because we don't have good records when it comes to Africa. Our records keeping are very, very poor. But listeners, it is Star Radio UK. We'll go back to Yomi for what is happening on the social media platform and all the others so that we can run up the updates. Over to you, Yomi. Well, not much happening on the social media apart from, those that are pushing, for Peter Obi, to become, the president. But let's go into these. Let's go straight to Ilana Omo Odua on their Twitter handle. One of our elders, Pa Ademola Fatukasi, who was still vibrating in the WhatsApp platform yesterday evening, died last night. May so rest in peace. Pa Fatukasi was a veteran who truly believed in the struggle of the liberation of the freedom of the Yoruba people, and Adiu is so rest in perfect peace. Also, Ilana Omodua worldwide welcomes Yoruba people into the month of June 2022. Let's continue to spread the truth and honesty. Let's spread the fact and not sentiment. Let our foundation be built on sincerity of purpose. We wish you well in June 2022. Also, there is a video that is trending of a monkey that was displayed somewhere in London Bridge. We're going to have to investigate that, where this monkey, according to the user on the TikTok, was wondering why they have Yoruba names, and also the Yoruba names are Abeke and Bamidele. So that has been a kind of conversation among so many Yoruba, especially that the Yorubas now have been watching what we call the Bigger Than Africa, that literally explain who the Yorubas are until the British came in 1914 and prior to that, and destroyed almost everything that you can think of. So let's go out quickly. What are the things that are trending? Happy New Month, as you can expect, is about almost 98,000 tweets this morning. 100 million naira hashtag is trending, and I could tell that could link to Nigeria. I was watching a clip from a very comedian, Basket Mouth on his Twitter this morning, and he was asking the gentleman. Let's listen. Maybe we can get something out of it quickly. You come late, yeah. I come late. You come late like this. Okay. You chop plantain. But we can make you come late. But this one, man, really thick. Smash up. Chop no more. Well, you never tell us why you come late, too. Why you come late? I come late. You don't taste this egusi. No. This egusi don't get bad too. Are you serious? Yeah, eat now. Watch out. Sure. Senator, you never tell me why you come late. Don't talk. Taste this after. I will tell you after. Talk. Taste now. It's sweet. You say you could tell me why you come late after the last food now. Not true. Taste this yam first. After that, I will tell you. Not that. Wait now, you won't eat. Why you late? The last week several times, I will tell you go give her food. And then the problem is this. Demand something from your government. It's the way you go to push to get your answer. They don't give you small distraction. We're happy. It's wrong now. Answer. Why you come late? Tell us. I don't give you this gizzard. You could taste it. Huh? Gizzard. Not for sure. I try now. Not like the tea waste. The gizzard of it. Aye. But now you just talk say we need the demand finish. Now you just say we need the demand, the useful distraction. No, now wait. You don't use start and I'm not going to change your word. I'll just talk about it. So let me explain what has actually been said in that 1 minute 39 seconds. Nigerians have always demanded for something. We want something. But the moment the politician comes out and start giving their, guguru, the palm oil, the 1,000 naira, the 3,000 naira, as this election has become a money mongering and everybody's so excited, everybody just keeps quiet. And instead of pushing for their demands because of those, T-shirt, the face cap, that they've asked. Everybody forgot that there's problem in Lagos about the expressway. There's traffic there. There's kidnapping. There's no water. There's no welfare. Everybody just keeps quiet. But rather than asking those demands, nobody's doing so. But when the politician eventually get the power back, that's if the power comes back, as a lot of Yorubas and the Biafra saying they've had enough of being part of this contraction called Nigeria, and it is time now that we all wind it down peacefully, and that is the
conversation on that. I'm going to come back again to you in the studio at exactly coming out to almost 11:30, the Wednesday edition, Star Radio UK, your finest African and Caribbean radio station in London. Yes, listeners, Mr. Olayomi Koiki, for you, I will bring in the updates to a close because he's going to be here this evening bringing you Niger Voices. So, Yami, what are we looking at on Niger Voices today? Well, what we're going to look at is what next after the 5 million petition from the Yorubas. What next is going to happen? Some are saying that nothing is going to happen, but the Yorubas, the leaders, are saying that a lot is still under the table that will veil gradually, and is like you don't peep into a wife that is coming into your home. You just have to wait. So in our language, King Ganu, láti wo ìyàwó tá ń gbé bọ̀ nínú ilé. So you just have to be patient because that same wife is going to be with you for a very long time. So, but that is going to be what we're going to be looking at. Should Tinubu not get the ticket on this APC, are we going to see a backlash between Tinubu and Buhari's camp? Remember, the reason why Buhari is there today, even though he's now making, let me choose who I want. It was actually Tinubu that invested his time and energy and convinced millions of those, especially in the Southwest. Should he not clinch the ticket, which we're going to find out anytime soon, then what next? And the whole question is, election 2023 as against the self-determination that has now become as powerful, especially after the 5 million petition has been completed. But more people are now saying that I don't want to be left behind. I want to sign the petition, and those that have not signed are now more signing. And maybe in another 2 months, that petition could become 10 million. Wow. Well, you want to have your say on that? Make sure that this evening exactly at 18 hours, you are within. If you're in Nigeria, it's going to be 18 hours as well. 6 p.m. exactly, that program will kick off. But let me say thank you to BJ for also joining us and putting an emoji. Yes, is there a laughing emoji there? Okay, a good one there. Youngin, before you go. Well, make sure you don't touch the dial. Stay tuned. Actually, we'll be taking you through the rest of the program, but I'll be back later on at 1800 hours, which is exactly 6 p.m. local time. We're almost the same time now with Nigeria, and then that's about almost 6 hours from now, where we're going to be reviewing everything on Niger Voices, and I'll be expecting all our listeners to stay tuned when the time comes. Thank you. Have a lovely day and catch up later. Bye for now. Bye. Well, listeners, that was Mr. Olayomi Koiki bringing you updates from Nigeria. It is Star Radio UK. It is your favorite African and Caribbean radio station in London. Bringing the time now to exactly... Well, Koiki bringing you updates from Nigeria. It is Star Radio UK. It is your favorite African and Caribbean radio station in London. Bringing the time now to exactly 11:34. Let's take a musical break and a quick one, a short one, and then we will continue with the show. Stay tuned and don't you go away. Which way Nigeria? Will they go for that election? I don't know. Do you know? Selection, even election, if you why a election, why you go by for that, do it. Mumbo, oku dear, and woa, let me turn my camera this way so that we can have some quick conversation. Where shall I write? If you know more dear dada. Thank you once again to almost everyone. While I'm just, we can do some kind of quick. About GoDaddy domain names. Kako bara wa sọ̀rọ̀ fún bí wákàtí méjì mẹ́ta. Ẹ má bínú èèyàn wa. I know there's a lot of movement. Ẹlòmíì àbá pé bọ̀bọ́ yìí wà lẹ́ẹ̀pọ̀ kí ló dé pé ṣẹlẹ̀ báyìí nísìn. Ẹ pé sọ̀rọ̀. Àwa máa ń ní nǹkan tá a fi sọ ní gbogbo ìgbà ni. Ẹni bá jẹ́ sọ̀rọ̀. You will always have something to talk about. It doesn't matter. There will always be something. And I have almost a lot to talk about all the time. So I could spend maybe about 1 hour or more or less, depending on my time with us this morning before we go. So as a lot of people will be, I can't wear this wondering story because I can put it on now.
And that's a question. Number one, Nigeria. Nigeria has failed almost everybody, and there's no point we are deceiving ourselves that Nigeria is going to work. The reason why we will continue to hammer on it is because we still have a lot of Nigerians that are hoping that there will be a change of heart by the same politician. Hey, imagine 500 million was what Okorocha was asked to pay. 500 million. That means the money was nothing to them. They've always had a lot of money that they've stolen from you all lot. Money that Okorocha should have invested while he was the governor of Imo State. But rather, Okorocha did not do so. Owó tó yẹ kí Okorocha tó yẹ kó lò láti fi tún Imo State ṣe. 500 million. I don't think some of you understand. Let's even give it that the 500 million. Okorocha is worth that 500 million after becoming a governor. If truly he was doing the normal thing that is meant to do, not the the fraudulent act of okay, take this contract, give me 10%, take this contract, I need 20%, and that is how they become billionaires and millionaires. I don't think some of you understand that. So you think that the politicians should have big money? There should be like a billionaire, like some of these billionaires that you see different part of the globe. They are not meant to be like that. But what has actually happened is Okorocha as somebody, our Lord program, Babawa, Lati Island. Hello? Hello? Aboro me listen. So more our program, yes, definitely more our program. So that okay, Jesse. Okay, John, Tebani, my send the number and mark with toilet if you see post. So, but better so every me enjoy my busy film gone. My send number and so yeah. My send the scene, my send the scene. No problem. I saw it later. No problem. All right, Bobby. Okay, on Lati Island. I borrow me anything, Bobby. Some of you even think that your politicians should be like God, that we should expect to give, I come up from a new hey, respect Tinubu, respect all these. No, you don't respect politicians. Politicians are meant to respect, Aralu. If it is a true process that works, politician. Reason that you're scared of the politician is because if you do anything now, they will send their dogs to come after you. And they have different dogs, depending on which one they want to use to unleash on you. They have different dogs. Different dogs. Politicians, they have those dogs that are their criminality that works for them and ready to kill you, should you say and unsay. They also have the security with them. And what is the purpose of this security? They can run after you and then pick you up in your home. And then you can disappear. And I don't think some of you understand that we don't know where Daddy Yatta is right now. Daddy Yatta was a critic of that bastard fight short man devil. Daddy Yatta, for almost 3 years, we don't know where he is at the moment. So, kò jẹ́ kí aráàlú kó máa bẹ̀rù politician. Òun là ń sọ fún pé kò jẹ́ kí aráàlú kọ́ ló ń bẹ̀rù politician. Politician ló yẹ kó máa bẹ̀rù aráàlú. Okorocha was able to get out of detention, paying 500 million naira. Calculate that money. 1, 2, 3, 4. 1,000 naira, 2,000 naira, 3,000 naira. If you pay 1 million, 2 million, 3 million, 4 million, 5 million, 100 million.
another 100 million, another 100 million. Imbolo tirowo. And some of you idiots cannot think. And you come here, hey, shut up your mouth. I don't think you understand that politicians are meant to be scrutinized. Oh, you can scrutinize politicians. And that is not what is going to happen when we get Yoruba Nation. We will scrutinize anybody that wants to say, I want to lead àwọn from your local government, any access. Láàárọ̀ ìnísìn, tí bá ṣe tán nísìn, mo lọ bá ìyàwó mi ti sọ fún mi pé kí n jọ kí n bá wọn lọ sí boot, kí n lọ gba ìkànnà àwọn ointment táwọn ọmọ ń lò nínú ilé. Kí n kàn débẹ̀, kí n kàn fún wọn ní orúkọ ọmọ yẹn, kọ́ dẹ̀ gbé sórí system. Is this her name? Kí n dẹ̀ sọ date of birth, kí n dẹ̀ confirm address. Kódà mo ní láti mú ID lọ síbẹ̀. Ìwọ nísìn nílẹ̀ Yorùbá nísìn o lè ṣe the same thing, kò dẹ̀ ń ṣe pé ní owó. Tí bá parí broadcast nísìn mo lọ store yẹn bá máa kàn lọ síbẹ̀ boot ni màá lọ gba ointment táwọn ọmọ yẹn máa ń lò. Ó dà ń pé tó fi ń para ni bí ẹ̀ tó fi ń wẹ̀ ní tẹ̀rùn wá bàbá àkídá kan mọ́ tiwa. I don't understand. But our life, they've made it miserable that you cannot question those politicians. Only basket machine, he has 2 million followers. He has endorsement. He's doing very well. He has a big mansion. So I want to break up. You think Basketman will tell you we should break up Nigeria, but he's giving you a message indirectly with his own comedy. Why do you come late? Yeah, only you go chop plantain. Tiba lossy be shenison, tiba pede, toba bimi pe, kini diti mo she pede, mo board of money reason to genuine. But anything, answer for anything, but we have the chance because what is the very same kakiri nisin. Anything gba ọ̀kadà wà láàrin yín, but the same ọ̀kadà yẹn ó máa pa ẹ́ lójú títì because wo ṣe títì tó máa fi gùn. Tó bá larí mọ́lẹ̀ tó bá gbé ẹ̀rọ hospital ó lè pe politician pé ọ̀kadà tẹ́ fún mi yẹn mo máa l'accident lé lórí kí ló máa ṣẹlẹ̀. Ìyàn máa ń query politician ni. Bí politician ìlú yìí tó gba £1 tí kò lẹ́tọ̀ọ́ sí a máa lè bígbà tẹ́ pé a fẹ́ lè pamọ́ ni. Ẹ wo tó ń bá Boris Johnson fà pé ó kàn ṣe party nínú COVID, pé ó kàn ṣe party tèmi sọ yẹn ọ̀rọ̀ ńlá gidi ni because nínú COVID yẹn ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló fẹ́ ṣe party tí government sọ pé a gbọ́dọ̀ ṣe party because COVID wà níta. Àwọn wá ń ṣe party, wọ́n ń ṣe fàájì níbi tí aráàlú tọ́lọ́kara ẹlòmíì family ẹ̀ kú kò rí family yẹn tó fi bẹ́rì ẹ̀. Ẹ mọ ìdí tá a ṣe ń sọ pé a fẹ́ Yorùbá nation. Bí bọ́bá gbé Tinubu wọlé, Tinubu máa fi security á fi payín náà ni nítorí pé tó bá sọ̀rọ̀ against Tinubu á ní kó lọ gbé ẹ níbi tó bá ń gbé. Ẹ̀yin idiot. Ṣé kò ṣe bẹ́ẹ̀ ni? Ṣèbọn ní gbogbo thugs tó ń lò tó fi ń suppress ayé yín mọ́lẹ̀. Bàbá aládùn kan wà ní Mushin. Who the fuck are these individuals? Bàbá kìíní kan wà, MC Olúọmọ wà, Koko Zaria wà. Ṣé ó jẹ́ kí aráàlú máa threaten aráàlú? Tó bá bí ẹ̀dá wọ́n threaten èmi nígbà gbé mi kan bá threaten èèyàn wá gbé mi lọ sí prison ni máa lọ rojọ́. Ìyẹn làwọn tájọ́ ń ṣe tájọ́ wà ní bíbá tọ́wọ́ against wa tó jọmọ APC wọ́n bọ́dá kọ́ gbé ọwọ́ kọ́wọ́ lé wa lórí ní bíbá wá ṣẹ̀wọ̀n ni. But ìwọ nísìn tó bá yẹ pé Nàìjíríà ṣiṣẹ́ ni ṣó yẹ kó rí bẹ́ẹ̀. But some of you don't even understand the magnitude of the damage that they've done in our own life. You think it's because we are sitting down here. We want a life that nobody will be bigger than anybody. But you have seen your politicians as your savior. Ẹ̀rántí kan nínú Sahara Reporter video kan. Ó ní tí ìwọ bá báyàwó àti ọmọ ẹ̀ sùn tán àbí tó bá báyàwó ẹ̀ ọkọ àti ìyàwó tẹ́ bá sùn tán tọ́lọ́run wá fi àmì sínú ẹ̀ tó wá lóyún wá bímọ ìwọ wá tó wá lọ́wọ́ pé politician orí pórí ọ̀pẹ ṣé politician ló yẹ kó máa pè pé ẹ jọ̀ọ́ ẹ fún mi lọ ó ní kan kọ ẹ kú àwọn tí wọ́n ní they don't have human feelings. Ó ní woman yẹn ọkọ ẹ kú ó tún lè máa sọ yẹn jáde lẹ́nu. Ẹ mọyì àwọn èèyàn tẹ́ pé ẹ̀yin ti ṣàánú fún tí ẹ bù àwọn láṣìírí
but politician kì í bóyàn láṣìírí olórí burúkú ni wọ́n ìyẹn ni wọ́n ṣe lè jáde kó sọ pé àwọn ẹ̀rí tí wọ́n fẹ́ gbó wọ́n máa ní àwọn kan ní wọ́n ti gbówó fún wọn politician bá gbówó fáwọn èèyàn politician máa mú evidence jáde ní wọ́n máa lè ní politicians bó bá fún ẹ ní 10 naira ó máa sọ pé òun fún ẹ ní 20 naira and that's why some of you need to start understanding that if they've got evidence on any one of us, they will have released those evidence to say that ilé ti gbowó lọ́wọ́ mi. Bọ̀bọ̀ tẹ́yìn tó ranjú ní London yẹn, ó ti gbowó lọ́wọ́ mi. But wọ́n ní evidence yẹn. So táwa bá wá jókòó tá à ń sọ fún yín pé ṣé life náà ní tá à ń gbé life fake life a lot of you àtọ́dọ́wọ́ ní Nàìjíríà. Gbogbo ẹni mo fi sọ ẹ̀gbọ́n Délé Mọ̀mọ́dù ọ̀bídà kó jáde kó má gbé àmì jáde àwọn ọmọ òpó tó máa tẹ̀lé. While he's in London, he will not do so. Tó bá jáde nínú ilé ẹ̀ security máa tẹ̀lé pẹ̀lú ìbọn gidi pé kó bá lè save life ẹ̀. Ẹ rò pé bó ṣe ń lọ tó ń bọ̀ yẹn kò ní security. Ó ní security tó yẹ kó òun ló máa sanwó fún in a country. And that goes to E-Money, Obi Kubana, that goes to Linda Ikeji. Gbogbo wọn lọ ní security tó ń tẹ̀lé wọn kiri. Ṣé bó ṣe jẹ́ no is that ṣé yẹ kí life wà bẹ́ẹ̀? Kíyàn ṣe fi jáde kó ṣe máa wá mọ̀pó tó máa tẹ̀lé ẹ káàkiri. Boris Johnson, the Prime Minister, is serious trouble if 54 Conservative MP submit òun lẹ̀gbọ́n mi nǹkan sí bíbá ẹ̀wọ́ fẹ́ sọ. If 54 MP yẹn dàbí àwọn senator tọ̀dọ̀ tí wọ́n lè probe Buhari tó lè probe ara wọn gan sef àwọn ló búkú. Ìyẹn la wá ní ká kúrò ní Nàìjíríà. Ìyẹn là ń ṣe fẹ́yìn pé ká kúrò ní Nàìjíríà so that we can have a better life. Ṣé ẹ fi pé life lẹ́ ń gbé yẹn ni? Ẹ gbé ní life. You don't have a life. You can disagree from here till Jesus come and Anobi come. You know you don't have a life. Any life. Life yóò délé kò lè life tẹ́ ń gbé ní Nàìjíríà 1% ṣé 1% 0.1% ẹ lè gbádùn ẹ ní bíbá because ẹ ní freedom yẹn gangan là ń torí ẹ jà. Freedom dẹ kò wọ́n dẹ fún yàn máa jà fún ẹ máa gbà by fire by force lọ́wọ́ wọn ni. Àwọn if you think politicians want to let go. Okorocha was able to pay 500 million naira in 24 hours. Òun náà fẹ́ lọ ṣe screening yẹn nísìn. Okorocha ó lè àwọn tẹ́ kẹ́ lè lóko. But rather than the Nigerians to start waking up tó bá ti fún yín ní gúgúrú àtẹ̀pà ẹlòmíì nísìn bó ṣe fẹ́ gba gbogbo owó fẹ́ gbà ẹ ní bìlí pé gbogbo owó tó fẹ́ gbà ní ọwọ́ politician lọ́wọ́lọ́wọ́ nísìn kò tó 100,000 naira. A náà fẹ́ ṣe business nínú economy tó ti crumble. Politician fẹ́ fún ẹ ní owó láti lọ ṣe business nínú ẹ. I don't think you know that the economy is gone. Ẹ sọ̀rọ̀ Fúlàní nínú igbó. À ń sọ̀rọ̀ pé economy Nigeria is completely gone. That's why pound sterling will continue to go up. The dollar will continue to go up. You don't have a life. Ẹ lè máa wò mí bí ìgbà tẹ́ pé ẹ̀ ń wo movie. Reality là ń sọ fún yín lọ́wọ́lọ́wọ́ nísìn. Ẹ rò pé ṣé wọn kí n bá lóye máa sọ tèmi sọ yìí. Kò lè sọ kò ń ṣe ó lè sọ bọ̀ kò ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ibi tó wà pẹ̀lú wọn yẹn ní channels. Mo sọ fún yín pé pàdé mi gidi ni mo ní nọ́mbẹ̀ lọ́wọ́. Ẹ rò pé Jídé Òdìtójù tó ń ṣe journalist anger. You think he will talk like this níbi tó ti ń jẹ? Expect Jídé kó jáde kó máa sọ fún yín pé Nàìjíríà gbádùn. He's not gonna tell you that. So àwa ta lè sọ fún yín òun náà làwa media báyìí tí à ń sọ fún yín pé the reality now is let us cherry the same politics ẹ fẹ́ play yẹn a máa play ẹ̀ but kò ń ṣe nínú Nàìjíríà. Tó bá fẹ́ ṣe politics wà á lọ ṣe politics. Èmi ò tẹ expect pé ká àìmọye èèyàn ṣe politics nígbà tá a bá gba Yorùbá nation tán ẹ realize pé iṣẹ́ pọ̀ fún wa tá a fẹ́ ṣe. Ẹ máa roll sleeveless yín báyìí tẹ máa roll ẹ̀ gidi tá máa ṣiṣẹ́ gidi iṣẹ́ wà fún ẹ fi pé Koikimedia nìkan ló máa gbádùn tá a bá débi tá à ń lọ ni torí pé Koikimedia ló ń sọ̀rọ̀ àbí bàbá àròpọ̀ ló ń sọ̀rọ̀ àbí everybody kan ló ń sọ̀rọ̀. No, every one of us la máa jẹ ìgbádùn ẹ̀ tíyàn kan ní máa dẹ́rù bàyàn kan tíyàn kan ní máa ṣe kíni máa dẹ́rù bá anybody. Tó yẹ pé you can talk freely kò ṣe èyí tó máa sọ pé ilẹ̀ máa fi mọ́ báyìí tí sójà kan máa ti wà níwájú ẹ̀ tó máa bọ́ọ̀sì ilẹ̀kùn. That is what we are fighting for.
That is what everybody that wants Yoruba nation, the 5 million, are fighting for. Ní láti like wa, but à ń sọ fún yín pé ọ̀rọ̀ tá à ń sọ yẹn gangan òun ní kẹ́ dìmú. Ọ̀rọ̀ tá à ń sọ yẹn òun ní kẹ́ hold on to, because ọ̀rọ̀ yẹn gangan òun ló ń ṣí yín létí, kò ń ṣe ìtàn sọ ní mọ́ṣáláṣí. Ìtàn sọ ní mọ́ṣáláṣí wọn ò lè sọ bẹ́ẹ̀ mi ṣe ń sọ, ìtàn sọ ní church wọn ò ní lè sọ bẹ́ẹ̀ mi ṣe ń sọ. Ṣé ìyà ò jẹ yín ni? Ṣé ìyà ò tí ì jẹ yín ni? Ìyà tí bàbá ẹ jẹ títí tó fi jáde láyé tó tún fi ń wá, tí politician sọ fún ẹ pé ìwọ wá béèrè 1,000 naira lọ́wọ́ òun láti fi gba death certificate. Bíyàn bá kú ní ìlú ìlàárọ̀ yìí lẹ́yìn pé ẹ bá kẹ́dùn, ẹni bá ń béèrè links kò ń ṣe a lè post ẹ̀ sí bíbà ẹ lọ, ẹ má máa ṣe bíbà tẹ́ pé àdá kankan mọ̀ ẹ kí tó bá ti mú ìwà lórí Facebook ẹ ṣàmọ̀ tán Google, ẹ lọ sórí Google kẹ type in òmìnira Yorùbá á gbé jáde níbẹ̀, àbí kẹ lọ sí www.ominirayoruba2022.org. gbogbo wa ní tí bá tẹ̀jẹ́ pé òyìnbó ni mò ń sọ, kò sẹ́mọ Yorùbá kan tí kò ní mo sọ fún yín pé èmi tí mo wà ní UK mo better off ẹ̀yin tẹ́ wà nílé. Gbogbo wa Elédùmarè dá wa dáadáa ní ìlú jàgbá kò dẹ̀ ń ṣe ilẹ̀ yẹn, kò ń ṣe ilẹ̀ là ń bá wí. Tí bá ta bá ń sọ pé ìlú is the name, máàpù mi wà nínú ẹ̀wọ̀n kí n máa fi like máàpù mi máa wà lẹ́yìn mi. Orúkọ ìlú yẹn tá à ń pè ní Nàìjíríà òun ló ti kó bá gbogbo wa látòkèdélẹ̀, ó kó bá ọmọdé, ó kó bá àgbàlagbà, ó kó bá arúgbó. Ẹ wo fídíò kan tí mo ṣe lánàá, mo rò pé ẹ wo fídíò yẹn. Ẹlòmíì à ṣe wàhálà, à máa post information, ẹ̀ tí wàá lọ máa gbọ́ màmá SOJ, ìyẹn tẹ̀ máa ń bí mi nú. SOJ kan kìíní kan SOJ kìíní kan vlog kan, àwa ń jókòó máa ṣe 4 hours 5 hours àfi ń lecture yín, ẹ̀ ṣe wàá lọ gbọ́ yìí tó kọ̀ 3 minutes. Hey Yorùbá people now, Sunday Igboho akọ̀sọ̀rọ̀ lé lórí chaka, ìtòhùn ló fi sọ, a ṣe voice over lórí fídíò, kò ní jẹ́ kí fídíò yẹn jáde. Idiot all over the place. À ń sọ fún pé mo jáde lánàá, mo mọ fóònù tí mo fi record, ó dà pé lè ní mo ti sọ fún yín pé I need extra phone. Ọmọ Oòduà ti jáde nísìn, ó ti ajáàkì fóònù mi kan lọ, tẹ̀ mọ́ bí tó fi fóònù yẹn sí. Fóònù yẹn kẹ̀rẹ́ òun ni máa fi ń, ó ní ìwúlò tó máa ń ṣe fún mi, ìjọ pé máa tọ́mọ Oòduà, ó dẹ̀ ti jáde báyìí nísìn. Ìyẹn ni gbogbo ilé ṣe quiet. Mo dẹ̀ máa ń like tó bá wà nínú ilé because ẹ máa gbóríṣiríṣi àsíá lẹ́yìn bó ṣe ń play àwọn orin ẹ̀. ẹ̀yin tí tẹ́ kẹ́ máa bínú sáwọn politicians yìí lójoojúmọ́, tẹ́ kẹ́ máa bínú, kẹ́ máa sọ fún wọn pé lórí burúkú ni wọ́n, kò jẹ́ ká máa ṣàdúrà fáwọn politicians. Èpè gidi, èpè lẹ́ máa gbélé wọn lórí, èpè ńláńláńláńláńláńláńlá lẹ́ máa ṣẹ́ fún wọn, èpè. So I should need the phone, ẹni tó bá ní second hand one ẹ fi ránṣẹ́ sí wa, àṣàkọ bàbá lè ra tuntun so that lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí, because nísìnyí pọ̀ ṣì ń ṣe prayer látànà, àdúrà wa dẹ̀ ti gbà, so laptop yẹn ó ń ṣiṣẹ́ bí kúrú ni, mo lè pa laptop yẹn nísìn. Ṣé ìwọ lè tan laptop nínú ilé ẹ látànà? ẹ̀yin tẹ́ni for 16 years wọ́n ò rí náà ṣe. Ọbásanjọ́ kó gbogbo owó náà jẹ. Ọbásanjọ́ ilẹ̀ wa ní káwa lọ́ba kó wá sọ̀rọ̀ sórí Yorùbá. Ọbásanjọ́ tí mo sọ pé ó ti talẹ̀ Yorùbá dànù. Ọbásanjọ́ ẹni Koiki ló sọ bẹ́ẹ̀. Ọbásanjọ́ lẹ́yìn wá ń dúró dè, ẹ̀ ń dúró de Ọbásanjọ́ kó wá sọ pé òun sọ̀pọ̀tì. Ó ní my one Nigerianness is better than Yorùbá. Ọ̀rọ̀ dẹ̀ lẹ́nu. Èmi mo dé agbègbè ẹ̀ ní ibi tó ti máa ń ṣe ìbògúndè, eruku bòlá ni, kò sí títì, kò sí iná, kò sómi, kò sí secondary school. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ kí wa fún birthday àtẹ̀yin tẹ́ fi nǹkan ránṣẹ́ sí wa. Ṣé kí n máa sọ fún yín ni? Ẹ̀yin ẹlòmíì nísìnyí bó bá ti dọ̀rọ̀ owó báyìí, ọ̀rọ̀ owó yẹn lẹ́yìn fi gbọ́. Èyí tá à ń sọ ẹ̀gbọ́n yẹn mọ́, ṣé mo nídìí owó ni? Tó bá fún mi lówó, ṣé mo nídìí? Ní fowó ṣe nǹkan, ṣé mo ní fowó tọ́jú ara èmi náà? Ẹ ṣé jàre gbogbo ẹ̀yin tẹ́ fowó ránṣẹ́ sí wa. Koiki ó kéré àwọn ni, kò fúnyàn rárá, láàbòyìn láṣìírí tó pọ̀. Ẹ pàdé wa ní June 12, a máa unveil kankan ní June 12. Wá sáré kàpàkàpà, ó ti di 11 days from today. Ẹni tó bá ti raṣọ ẹ tètè lọ rà, ẹni tó bá dé raṣọ ẹ wọ native ẹ máa wọ̀ bọ̀. Ẹni bá fèèfé ra flag ìgbà tó kù kò pọ̀ mọ́. Ẹni tó bá dẹ̀ send owó sí account wa fún flag
tí get in touch pẹ̀lú mi mo bẹ̀yìn ni ẹ má kọ́ send owó sí account mo mọ̀ pé people my account number ètò bá jẹ́ pé need flag ni yàtọ̀ sí pé ẹ fún mi ní £20 lé lórí ẹ jẹ́ kí n mọ̀ kí ni tètè post ẹ̀ kó má di pé jọ yẹn Mr. Koiki mo dẹ̀ ti send owó sí yín kí la máa wá ṣe báyìí ṣe rí gbogbo stick yẹn ẹ gbà níjọ yẹn kò ṣe tí mo lè post so a ti post àwọn kan lánàá ẹni tó wà Nàìjíríà ìgbà tí bá ní kò bá jẹ́ 100 pieces 50 pieces lẹ́yìn ìgbà tó bá ti ready màá send ẹ̀ ibi tó bá dé we hope more people can start doing flags then gbogbo ẹni tẹ́ máa ń sọ pé a máa ṣe referendum mo rẹ́ ń bẹ́ Àjọkẹ́ mo pè é lórí program lánàá ó gbé so mo ti bọ̀ mo rí WhatsApp message ẹ̀ káàárọ̀ àbúrò mi tó dáa àwọn beautiful sisters wa wọ́n wà labroad àwọn fine mothers wa wọ́n wà labroad ọkọ wà Nàìjíríà ẹlòmíì ò tẹ̀ ẹ̀rọ ọkọ ẹ̀ for the last 3 years ṣé bí bàbá tèmi ṣe gbé nìyẹn ṣé bí bàbá tiyín ṣe gbé nìyẹn èyí náà máa jókòó kẹ́ máa rò ọmọ Yorùbá àwa di tí ọkọ wà ní ọ̀nà tó jìn tẹ́lẹ̀ gbogbo ẹni tó bá tẹ̀ travel ó máa ń wálé ni á padà wálé wíyàn sáré rìnrìn àjò tó bá dé lè wálé ní kíákíá ẹni tó bá jẹ́ bí ẹbí ẹ̀ ó lè lọ bá ṣèbẹ́ ẹnu ọ̀nà láti ń gba visa nílùú ìtẹ́lẹ̀ àbẹ́ ìgbà tẹ́ pẹ̀lú mi gbogbo ẹ̀yàn ọmọ Indomie dákọ̀kan mọ̀ wọ́n sì mi lókọ̀ máa ń sọ pé kí ẹ máa dárúkọ àwọn celebrity nǹkan ni máa fi gbà sí gidi fún wọn ni má dárúkọ wọn fi fún wọn sílẹ̀ ẹ̀yin wá ń tẹ̀lé àwọn celebrity yẹ̀yẹ́ celebrity àwọn celebrity tó ń wọ pátá wọ bra tó ń confuse brain yín ibi tá ti ń sọ̀rọ̀ tẹ́ẹ̀kẹ́ máa wò pé àwọn bọ̀bọ̀ yìí mo ò like bó ṣe ń sọ̀rọ̀ but ọ̀rọ̀ tó ń sọ yẹn ó make sense that our life has been mortgaged by the politicians and you think àwa dẹni tí ọkọ àti ìyàwó wọ́n gbé together ó dà pé ẹ understand nǹkan tó mean tí ọkọ àyàwó tíyàwó wà labroad tó ń faṣẹ́ gidi tọkọ wà nílé ẹwà by the time tọkọ máa fi délé báyìí oríṣiríṣi damage ti ṣẹlẹ̀ by the time tíyàwó máa fi padà sílé báyìí damage oríṣiríṣi ti ṣẹlẹ̀ ẹlòmíì ò tẹ̀ mọ̀ kò tẹ̀ mọ̀ bí ọmọ ṣe tọ́jú ọmọ yẹn bọ́mọ yẹn ṣe bring up ẹ wá ní káwọn ọmọ má di kùrùtù níta wọn bá já sùn bá kíní kan sùn gbogbo yín wá ń ṣe skit tẹ́ ẹ mọ̀ pé wáyé pẹ́ẹ́tẹ́ ẹ̀ ń ṣe skit ó yẹ kí government máa fún yín lórí because skit is a big business ọmọ Yorùbá brain wa ti pọ̀ jù brain tọ́lọ̀ fún wa tẹ́lẹ̀dùmarè fún wa kò ṣe quantify ìyẹn ni British ṣe gbé ìjọba lẹ̀ fún bàbá Awólọ́wọ̀ wọ́n mọ̀ pé táwọn bá gbé ìjọba lẹ̀ fún bàbá Awólọ́wọ̀ ní the same British nísìnyí ó wá picture jáde picture wọn àti Saldana ìyẹn Queen nígbà tí ó lọ sí ẹni bá fẹ́ kéèkì a máa ṣe ẹ̀dá ló bá ń design kéèkì tó dàbí oní WhatsApp tí lè máa fi ránṣẹ́ sí gbogbo yín èyí kàn máa jẹ́ ni ẹ download ẹ̀ ọmọ kéèkì Koiki lélẹ́yìí o aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé the pain is just too much àwọn wá jókòó bíbá kí ló ń sọ lẹ́nu kí ló ń sọ tá a gbọ́ rí ìbí Fẹlá náà sọ bẹ́ẹ̀ ṣe sọ́nà ní ó pàyà Fẹlá àrí result sí títí dọ̀là we are here to tell ourselves the truth that iṣẹ́ Nàìjíríà yìí ṣó tẹ̀ ṣiṣẹ́ fẹ́ even tí ìwọ tó tẹ̀ ń jẹ níbẹ̀ ọkàn ò balẹ̀ Nàìjíríà nìkan lọ́kàn àwọn èèyàn balẹ̀ ìlú tí ọkàn èèyàn balẹ̀ kò ń ṣèlú ìlú tí ọkàn èèyàn balẹ̀ kò kí ń ṣèlú mọ́ mo rí bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin yà wá ìlú tọkàn èèyàn balẹ̀ òun ni ńlá a máa ń rà sílé ni fún backup nígbà táwọn ọmọ yẹn bá kéékèèké yẹn nísìn ó kù 1 2 3 ó pẹ́ jù by weekend yìí mo gbọ́dọ̀ lọ sí store láti lọ tọ́pọ̀ mẹ́rin pé weather ti change ooru á máa mú gbìgìgbìgì ni ìṣàtẹ́gùn bẹ́ẹ̀ ni ooru yẹn á máa mú ooru àti wà nù heat nísìn so èèyàn máa ń mú omi dáadáa but a máa ra ilé àti kéékèèké yẹn òun làwọn máa ń mu kò ń ṣe pé èèyàn lè mú omi tap ìlú yìí àwọn kan mú àwọn tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ gbọ́dọ̀ máa mú omi ní gbogbo ìgbà. shinap ọtí ọlọ́yẹ èèyàn kan ní confam àwòṣe pè ní for the Yorùbá àwọn politician ti balẹ̀ jẹ́ ó ti bayé jẹ́ ta ló rántí shinap bàbá yẹn gbogbo yẹn àwọn bàbá yẹn
I remember when the military government of General Obasanjo destroyed Fela, and olórí burúkú ni bàbá yẹn ṣe, ní ẹ máa ṣépè fún Obasanjo, olórí burúkú gidi, tí mọ̀ tó ti, ó ti balẹ̀ jẹ́, ó ti bayé jẹ́. Ṣèbí bàbá yẹn sọ, kan náà wòlíì kan sọ pé kó lọ túbá, kó lọ tún kan ṣe. If not, jàǹbá máa bọ́, ó máa wọlé lọ tọ̀ ni. He has destroyed a lot. I saw a video that Ilana Omodo on Twitter, please, we need to stand up for what the lady showed us. Monkey ni. Wọ́n pe monkey yẹn ní Àbẹ̀kẹ́ àti Bámidélé. Àwọn lórí burúkú. Àbá jókòó sí ibà, tá à ń communicate, tá à ń ṣàlàyé ọ̀rọ̀, tá à ń ṣe analysis. It's because we want a life that will be better for you and me. My one Nigerian, only my one Nigerianness is greater than the Yorubaness. Bàbá burúkú. Wọ́n àgbàlagbà ṣíwò. Ó jẹ́ gẹ́gẹ́ bí bàbá mi ni. Àwọn kan rò pé Ọbásanjọ́ ló máa wá gbà wálẹ̀. Ọlọ́run ní ká máa pè ká dẹ̀ prepare mind wa fún worst case scenario. Èmi á máa sọ ní gbogbo ìgbà. Worst case scenario. Kò dẹ̀ sí nǹkan kan tó ẹ̀yin tẹ̀sí sọ pé referendum. Ọwọ́ ta lẹ ti fẹ́ bẹ̀rẹ̀ referendum. Ẹ̀wọ̀n tí tó bá tẹ̀jẹ́ pé wọ́n ṣe dáadáa ni. Ṣé ẹ kí irú Buhari yẹn tó lẹ́nu kó máa sọ pé òun fẹ́ mú candidate tóun jáde? Ọmọ àlè. Òun ní candidate tóun. Ṣé òun yẹ kí Buhari máa sọ pé òun ní candidate tóun, dead or alive? Gbogbo ẹni tó bá sanwó sí account mi fún flag ní UK, bí a fún ìdíkan àbí ìdíkejì, send a message pé owó yẹn Mr. Koiki fún flag ni mo dẹ̀ fún yín ní £20, get in touch so that kí lè make sure pé ó dọ́dọ̀ yín to time. Èyí tó bá dẹ̀ kù a máa gbé bọ̀ ní rally fún ìtọ́ba ní interest. We still have the big ones, they're £20, and I still have the small ones. So that ká máa nà sí àyẹn sókè ní June 12. Wọ́n máa ṣe June 12 náà ní Canada, France, Sacramento ní California. Wọ́n dẹ̀ máa ṣe June 9. Ó dà pé ti Canada yẹn June 18 ni mo rí lórí ẹ̀. June 18 làwọn máa ṣe tí wọn. We are in deep shit and we are coming out now. Kò ń ṣe lọ́la. Àwọn kan ní intenfa yìí kò ní bọ́ sí nísìn. Kí lẹ́ mí pé kò ní bọ́ sí nísìn? Ta ni ìwọ tó ń sọ pé kò ní bọ́ sí? It's because of the fear. Wọ́n ti kó jayà sí aláyà. And it's true. Because military, iṣẹ́ tí military ṣe ni pé wọ́n bà ayé jẹ́. Wọ́n bà ayé jẹ́ àwọn military yẹn. Àwọn àní Jeremiah, ṣé mo pronounce it dáadáa? Because orúkọ yẹn gbà mí báyìí. Ṣé Jeremiah Oseni 1.9. Ó dà pé a staggering amount of money tí wọ́n ti kó jáde kúrò ní Nàìjíríà. Jeremiah Oseni, the former 419 olórí burúkú bastard. Jeremiah, ẹ ṣáà mọ̀ ẹni tó ń pè bẹ́ẹ̀. Kí n show picture fún yín. Jeremiah Oseni. I hope ẹ pé bó ṣe pronunciation ẹ̀ náà yẹn. Ẹ má wọlé àwọn ọmọ àgbàlagbà ló wà nílé. Àwọn ọmọ kékeré ti báyà wọn jáde. Kọ́mọ kékeré nílé ó ti ń ṣe business. Business gidi. Ọmọ mi ọkùnrin ti ń ṣe business tó over £20,000 ti kọjá lákàntẹ̀. Ọmọ tó ti pé 10 years old. Jeremiah. Náà ni ẹ jẹ́ n fi picture ẹlòmíì tẹ̀ rántí gbogbo àwọn yẹn mọ́. Bàbá lórí burúkú somebody. He was a former minister. Ẹ jẹ́ n fi picture wọ̀nyí. Ẹ wò picture nìyẹn. Jeremiah Oseni. Bastard olórí burúkú people. Àwọn ilé ìlànà ń sọ pé kíni. And that's why they don't want Nigeria to break. Because the ọmọ péjọ tí Nigeria bá ti break, we have killed their dreams. Àwọn pa dreams wa lọ́wọ́ ní sè, àwọn fẹ́ pa dreams tí wọ́n ní. Ẹ wá ní ká má jà. Hey, Koiki, stop showing this your military outfit. Military. Nigeria ni mo ń gbé ni. Ti múra báyìí nísìnyí ti yé yín. Language ti change ni. Máa gbá sí gidi fúnra wa. Ibo ni fìlà mi wà ń bẹ̀. Ìgbé fìlà kíní ráńpẹ́lẹ̀ ní kí n dé. Sójà. Sójà ló kúkú ń pè mí nù lé nísìn. Koiki máa wọ aṣọ sójà. Tàlẹ́ ń bá sọ yẹn. Èmi gbénu Nàìjíríà jẹ́ gẹ́gẹ́ bí ìlú ni. Ṣé èmi àti ń gbénu Nàìjíríà ni tí mo ṣe ní wàṣọ military? M1 bẹ́ẹ̀ ni. Lásìkò bá tó ẹ̀ tẹ̀ wá lẹ́nu kẹ́ lọ́ máa prepare. Ẹ lọ fún camping kẹ́ lọ́ máa pẹja kẹ́ lọ́ máa prepare so many things. Kẹ́ máa wo YouTube film kẹ́ máa wo bí nǹkan ṣe ń lọ. Kẹ́ máa bọ́ ṣe ń dìgilẹ̀. Kẹ́ máa gbéwé síwájú ẹ̀. Ẹ kó sọ bá ń bọ̀ báyìí wọ́n máa já sínú ẹ̀ ni. So many things tẹ́ lè ṣe.
ṣé èmi ni màá sọ yẹn fún yín ni ṣọmọdé ni gbogbo yín ni ẹ rò pé diplomacy nìkan la fẹ́ fi gba kinní ni gbogbo nǹkan la máa fi gbà mo sọ fún yín pé big elephant ni apá nígbà tí ilé ìbá jí 1.9 million níbì kan owó kan tá a ṣe mọ nìyẹn o ìwọ nísìn ọmọ Yorùbá ìwọ nísìn owó data ló wá you are spending so much money on data ẹ rò pé inú wa dùn sí ni the same internet inú ilé mi náà ló ń connect mọ́ mo tẹ̀lé ìgbà mi àti ìrántí kódà ṣe mọ̀ pé printer inú ilé mi tó wà bẹ́ẹ̀ yẹn nísìn ẹ kàn lè rí níbi kan tí bá ṣọ ẹ̀ bí aníjọ́ kan máa kọ́ ṣó yín printer inú ilé mi wireless ni mo lè send message látòrí fóònù mi kó print ẹ̀ jáde tẹ́ ẹ̀ bá fight ẹ̀ kíní so tẹ́ ẹ̀ bá fight nísìnyí bá la fi fight ẹ̀ kí àwọn ọmọ Oòduà náà tí wọ́n máa jókòó Yorùbá nation káwọn máa ní bàbá ẹ̀ rántí ẹ̀ mọ́ bàbá ẹ̀ ní bàbá ẹ̀ ní Koiki bàbá ẹ̀ ní Koiki mo wà live báyìí bàbá mo wà live so ẹ yẹ ká sọ̀rọ̀ later bàbá wòlíì ṣé bá bàbá wòlíì ni n bá tẹ̀ ní kọ́ bá wa kí ẹ̀yìn èèyàn wa bàbá mi dáadáa ni ẹ tẹ̀ ní kọ́ bá wa kí àwọn èèyàn wa mo gbádùn bàbá yẹn dáadáa bàbá gẹ́gẹ́ ojú Jeremiah Oseni Uncle Koiki, I send you the video to you yesterday sir okay ṣé video wo ló send ṣé kéèkì ni Jeremiah Oseni ó jí 1.9 million pounds sterling. The Nigerian government already lost over $400 billion through corruption since independence. Owó tẹ kọfí tó yẹ ká máa gbádùn nínú Nàìjíríà ni kò jẹ́ ká máa smell ìyà. Ẹ wo bí tí gbogbo wa wà nísìn gbogbo wa ń struggle left and right. Orí ò pé if you come to Nigeria you will believe me okay jókòó inú ìbínú Nigeria ló wà níjọ́ tó bá jáde tí mọ́tò bá pa ẹ́ wá gbé information ẹ̀ wá fún mi níbí báyìí tásìkò bá tó ẹ̀ mọ̀ bí a máa wá sí Nigeria ẹ máa sọ yẹn mo sọ fún ẹ distraction ni mo mọ̀ pé distraction nìyẹn ìwọ kọ́ ló máa sọ fún mi pé kémi wá sí Nigeria orí ò pé ni ìwọ tó ń sọ bẹ́ẹ̀ ìwọ ló máa sọ fún mi kémi wá sí Nigeria àwọn tó wà Nigeria la máa push out ẹ ríran o jẹ́ káwọn ọmọ ṣe tán ṣiṣẹ́ lọ́wọ́ díẹ̀ ni ìwọ ọ̀dẹ̀ ẹ̀yin ọ̀yin ọ̀dẹ̀ ẹ̀yin ẹ̀ta if you come to Nigeria that's when I will believe you ọmọ àwọn ẹ̀yin ẹ̀ mọ̀ orí ọ̀pẹ ènìyàn kan jẹ́ 1.9 million ẹ̀yẹ kẹ́mi èmi ariwo tẹ̀mí pa ní bíbáyìí ó ju pé kí n wà Nàìjíríà gan lọ ariwo tí o lè pa nílé tẹ́ pọ́lọ́pàá máa yìnbọn fún orí ẹ̀ but tá a bá ready a push gbogbo yín jáde gbogbo yín máa já lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n go if you come to Nigeria that's when I will believe you orí ẹ̀ ò dá o bá máa believe mi ta ló bẹ̀ ṣe pé kò believe mi wọ́n máa lè bí a Fúlàní ló bá yẹ ẹ̀sùn ta ló ní kò believe mi tẹ́lẹ̀ hello Bishop mo wà lórí live mo wà live ó máa tọ́ọ̀kì náà ní sẹ́ẹ̀ Okoro Tagbo ló máa tọ́ọ̀kì ẹ̀yẹ máa wòrán tí ẹ bá báwọn èèyàn wa sọ̀rọ̀ fún bí àṣejù méjì kẹ́ tó máa lọ. Gbogbo wọn ló máa tọ́ọ̀kì sẹ́ẹ̀ gbogbo wọn ló máa tọ́ọ̀kì n tó wà lásọ̀rọ̀ tó tọ́jú pamọ́. ṣé ìdí tí Buhari ṣe sá lọ nìyẹn. Gbogbo wọn ló máa tọ́ọ̀kì Nàìjíríà máa bust ní òkú díẹ̀ wọ́n ì tí mọ̀ kankan. kúrò ní Àbújá. fake man tó ń gbé káàkiri tó ń pè ní Buhari. Ó náà àwọn kan tẹ̀ ń rò pé bí a tó yà bá ká bá ń sọ pé Buhari dẹ́dọ̀ àlá ẹ rò pa fi ń ṣeré ni ẹ mọ ibi táyé ti wà advanced tó ní sìn ẹ ṣe jàre Bishop ẹ mọ ibi táyé ti wà advanced come to Nigeria ariwo tí mò ń pa ní bíbá ojú ti Nigeria lọ pé kí wọn nú Nigeria ó mọ̀ pé bí ṣe wà ní bíbá à ń gbára wa sílẹ̀ kí má náà à ń gbà yín sílẹ̀ ẹ wo mo jáde lánàá no ṣe lánàá nàbíjọ Monday tí mo lọ tẹ̀lé àwọn ọmọ Biafra yẹn jáde ọlọ́pàá dúró tì mí pé kí ni mo ń ṣe níbẹ̀ mo gbá sí gidi fún ni níwájú ìwọ lè lọ ṣe yẹn níwájú ni wọ́n fẹ́ protest lásán àwọn family bá mi ṣe ní aláwùsá ní secretary tó yẹ pé àwọn èèyàn la ní ṣèbí torí pé secretary dúró ni tí gbogbo ẹ̀ bá wálẹ̀ lẹ́ máa mọ̀ pé kò sí gọ́ọ̀mẹ̀ntì mọ́ ó kù díẹ̀ ni ẹ lọ wo tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní Sri Lanka mo wà lórí program ìyá mi ẹ káàsán mọ́
Ó yá, that's it. Èèyàn alálùbáríkà. Ọ̀rọ̀ Ọbásanjọ́ tẹ̀ ń sọ yẹn, ẹ jẹ́ ká wà kẹ́ẹ̀fù. Ṣé bàbá yẹn tí ò lè tó lé ẹ̀ tí gbogbo ilé ẹ̀ wà ìdìsáré? Ìyẹn la fẹ́ gbé Yorùbá nation lé lọ́wọ́. Wọ́n ní òun ló máa bá wa ṣe. Ọ̀nà òun ló máa bá wa ṣe. Ẹ jẹ́ ká wà kẹ́ẹ̀fù bóyá Fúlàní ni. Ó sọ pé Fúlàní máa ń tàbí identity àwọn èèyàn. So ẹ jẹ́ ká wà very careful because it's very much in agreement with the Fulanis. Bẹ́ẹ̀ni. So ó lè jẹ́ pé Fúlàní nítorí àmọ́ bí tó ti ń bọ̀ àmọ́ history. Bẹ́ẹ̀ni. So bóyá Fúlàní torí Fúlàní pọ̀ tó ń jórúkọ Yorùbá. Tó pọ̀ rẹpẹtẹ, ó ti pọ̀ jù gan nísìnyí ọ̀sẹ̀. Ó ti wá pọ̀ ni. So ẹ jẹ́ ká wà kẹ́ẹ̀fù pẹ̀lú Ọbásanjọ́ yẹn. Ẹ wo nǹkan tó ṣe Fábíọ́lá náà títí lè délé ẹnì kò rí sọ. Bẹ́ẹ̀ni. Àbí kẹ́ńsàrò wíwà gbogbo yẹn la fẹ́ sọ̀rọ̀ ẹ̀. So ẹ jẹ́ Ọbásanjọ́ ẹ má ti ẹ̀ mention orúkọ ẹ̀ mẹ́tí ò lè torí ẹ̀. Ó dà yá mi. No dà yá mi. Ẹ ṣé gan ni yá mi. Thank you so much. Thank you so much. Okay, màá check ẹ̀. Màá check ẹ̀. Ẹ ṣé gan ni. Gbogbo ẹ̀ tó bá sanwó flag ẹ ní right láti pè kẹ́kọ̀ọ́ sọ pé Mr. Koiki ẹ jẹ́ take note ìyàwó àtọ́ náà sọ flag bí mo ti send tí wọn not I will know. Àtọ̀dọ̀ tí yín ti lọ ìyá mi ẹ máa rí gbà mo ti post tọ̀dọ̀ tí yín I think I just posted it mo dáná kí lórúkọ yín again ẹ máa rí gbà lọ́sàn-án ìyá mi ó máa dé lọ́rùn ilé ní first class ni mo fi gbé ó wà níbí báyìí ẹ máa rí gbà lé ní orúkọ yín lè small one ìyá mi ayọ̀ we in total mess. Ẹ má dáhùn tán sọ pé ìgbà tí mo wá sí Nàìjíríà tí come back home kí ni mo fi wá ṣe nílé ariwo tí mo ṣe ní bíbáyìí queen nìkan gbọ́ nínú palace gbóhùn sókè Àjọkẹ́ proper àbúrò mi àtàtà hello gbogbo àwọn tó wà níbẹ̀ wọ́n á ń lo VPN yẹ mo ń gbọ́ ẹ gbóhùn sókè Àjọkẹ́ hello Yomi gbóhùn sókè jàre kásán ó tó jẹ́ mẹ́ta happy birthday to you sir aṣọ ọ̀pọ̀lọpọ̀ long life àmì Ọlọ́run. ìjù náà fọkànbalẹ̀ àti àlàáfíà ẹ ṣọdún ọdún yẹn ṣe mí tọmọtaya inshallah ẹ tẹ má da ogun wọn lóhùn wọn ẹ ṣáàrí fídíò tí mo sẹ́ǹsì yín lánàá orí òkè Mósè ni mo ti lọ léyà lọ lánàá tá a ti lọ ṣàdúrà. ó yẹ mo rí tó post yes mo rí yes. wọ́n fi mí ṣe ẹ̀yẹ ni mo ní kí ni nǹkan tá a ti gbà ohun tá a ti gbà á ní kí ni ẹ máa sọ mo ní kí ni mo ní lọ́la orí òkè tí mo wà yìí ní orí òkè tí mo wà yìí odidi wákàtí mẹ́rin la fi gòkè yẹn kábíyèsí Ọlọ́run gan lọ́la orí òkè yẹn Yorùbá nation láti dúró Yorùbá nation ti lọ. ẹni bá ní àárín ká ní débẹ̀ ó máa gbé yàrá wò. kó bá yẹ pé ènìyàn tẹ̀ ní bá òun ló ní bá ṣáà ní àwọn tó máa sọ pé kò ní bọ́ sí àní débẹ̀ ẹ jẹ́ máa ṣọ́rọ̀ ẹ̀ sọ kó bá yẹ pé ilẹ̀ ní débẹ̀. àti débẹ̀ ẹ má dá wọn lóhùn ibi tá a ti dé wọn náà ó dá mi lójú tá a ti débẹ̀ bó bá jẹ́ fi mí ṣe ọmọ Koiki ọmọ sọ́dẹ̀bò mo ní ẹsẹ̀ àtìmílẹ̀ èmi wá mo tọkàntọkàn ọmọ Yorùbá lè ní mo ń ṣọmọ àlè Yorùbá torí ẹ̀ mo ṣe wá sórí òkè kí wá ṣàdúrà mo dẹ̀ mọ̀ pàdúrà wa ti gbà. lágbára Ọlọ́run ọdẹ ní ká máa dúpẹ́ ni o ṣé gan ni mo rí bẹ́ẹ̀ o ṣé gan ni thank you so much all our beautiful sisters all over the world. ẹ má jẹ́ kíyàn kan sọ wípé Nàìjíríà lágbára ẹ lọ wo Soviet Union màá máa fi Soviet Union ṣe example fún yín ó dissolve ní pátápátá Yugoslavia ńkọ́ ó pín ní so káwọn kan bá ń sọ pé Nigeria is so powerful it's so powerful Nigeria is not as powerful as those countries ẹ̀yẹ́ jẹ́ kí declaration yẹn kó wáyé yes things will become rowdy but just for a short period of time things will become messy just for a short period of time. All our politicians cannot contain us when the time comes. The only thing that everybody is always thinking that there's this military might that the Nigerian government have. Lumawa ṣe jàǹbá fún gbogbo wa. Hello láti òkè lọ́hùn bàbá àgbàlagbà Alpha. Ẹ káàárọ̀. Ẹ̀dẹ̀kọjọ́ bí àná. Aṣọ ọ̀pọ̀lọpọ̀ láyé. À ń ṣe púpọ̀ lọ ní ẹ̀mí báyìí nínú Yorùbá nation láti máa ṣe. Ó confirm you. Mi lè ráyè comment nítorí rẹ̀ kí Facebook ń block mi lọ. Mo fẹ́ kọ́ fún bọ̀bọ̀ tó ọlọ́mọ Ládì púpọ̀ Elijah yẹn mo kọ̀ tẹ̀ fẹ́ dá lóhùn ni. Torí wọn máa gbọ́ báyìí. Ní time tí ẹ fi wà nílé ibo nìyálàyà àti ẹ wà. Nígbà tàbí tá à ń forí jágbó kiri tá à ń wọ ẹbí kiri ibo nìyálàyà àti tí wọ́n wà.
ṣebí àwa ń sáré pé kó lè dá fún ọ̀pọ̀ Yorùbá ni mi wà tó lóye dúpọ̀ tó jókòó síbẹ̀ tó lè sọ̀rọ̀ tí wọ́n máa fẹ́ sọ pé protest fún school tẹ́ pé ọlọ́pàá máa yọ wọ́n lẹ́nu tí wọ́n lè fight for ẹ̀tọ́ inú Nàìjíríà wọ́n wà tínú wọn ń dùn tí wọ́n ń pa àwọn èèyàn wa tí wọ́n lè gba ohun kìíní tí ó sí ẹnìbọ̀ tó lè fight fún wọn ẹ̀wọ̀n family bá mi ṣe ògbó lọ́dún síbẹ̀ ó wà painful tó sí ẹnìbọ̀ tó lè help wọn àṣekápò inú Nàìjíríà yẹn ẹ̀yìn kan sì tún wá ń sọ pé inú Nàìjíríà yẹn lè fẹ́ kú sí ó bẹ́tà kẹ̀ ètè kú síbẹ̀ báyìí o torí ẹ̀ ní tẹ̀lé wa dé peter ń lọ yẹn tó tẹ́ bá fẹ́ débẹ̀ pé wọ́n fẹ́ jẹ́ ṣòro tó Ọlọ́run ní jẹ́ kẹ́ tẹ̀lé wa débẹ̀ Ọlọ́run dẹ̀ lọ́wọ́ táàfin inú mímọ́ ṣe má yí ó kúrò níbi tó wà yìí ó wá bá wa dúró síbẹ̀ 6 months ó ní tójú ẹ̀ rí àjọ wà lóṣogbo ó ní tójú ẹ̀ rí lóṣogbo kò yé wọn ni ẹ mọ̀ pé kò yé wọn má tẹ̀ sọ̀rọ̀ kò yé wọn ni ẹ mọ̀ pé Òṣogbo ta lọ yẹn kí n fún yín ní information díẹ̀ ṣe àwọn kan fẹ́ attack wa nínú Òṣogbo yẹn àtàlàyé ìtorí bàbá kan wà níbẹ̀ tó ń bá Ṣóyè Tọ́lá lọ́nà bá ṣiṣẹ́ bàbá ọmọ ọ̀kan náà thugs yìí tó wà káàkiri all over the shit whole country tó ṣàfi súnmọ́ àlàyé níjọ́ yẹn tó ń guide tó ń pè kí ó lè dé odò òfin dúró àlàyé ó náà fẹ́ rà àlàyé pé kí lè fẹ́ rà àlàyé fún. bẹ́ẹ̀ ṣe ń lọ́jọ́. àwọn kan máa wẹ pé ẹni tó fi irun iṣẹ́ sílẹ̀ tí ò tiẹ̀ bá wọn tó wá ń tẹ̀lé wa wọ inú máa dá wọn lóhùn ẹ jẹ́ kó máa sọ pé tí bá wálé làwọn máa ṣe bẹ̀rẹ̀ ẹ mọ̀ pé àwọn èèyàn wà nílé. mo rí àbíṣe tìṣe tó ta bá nírú àwọn olórí tó ń lè wálé tó ń lè fáìtì pé jẹ́ ká jọ ṣe bẹ́ẹ̀ kí ni ìtì máa dán ṣèbúlò blue kan ojú kò sí Nàìjíríà mi báyìí wọn rí ọkàn ṣe ẹnu náà ní owó ń sáré tẹ̀lé fìlà nítorí fìlà tẹ́lómi fìlà 1,000 naira lẹ́sẹ̀ para ilé lórí fìlà 1,000 naira gbogbo fìlà yìí nísìnyí tí wọ́n máa ṣe Nàìjíríà ní sí 1,000 naira ni ìyẹn lẹ wá ń sáré fáwọn politician ìwádìí lẹ́yìn ìgbà tẹ́ bá dé fìlà yìí tán tọmọ yín bá wá sick kí lẹ máa wá ṣe ṣé fìlà yìí náà lẹ máa dé lẹ máa fi gbé lọ sí hospital lẹ máa fi lọ gba kínní ṣé fìlà lẹ máa dé lẹ máa fi lọ gbóògùn lọ hospital. wọ́n dé fìlà yẹn kiri lọ sẹ́yìn ìwé ní tẹ́bá tẹ́lẹ̀ lọ́dún wọ́n ti sọ pé bá ti dé fìlà yìí dé níbi wọ́n ti recognize yìí inú wọn máa ń dùn nítorí fìlà wọ́n máa ń para wọn. messed up country ẹ ṣe gan bàbá mi thank you so much. àyàn kọ́ máa wòran ọdún pa àṣeré ni eré lọ́dún pa àṣeré ẹni máa kú ló máa kú bó ṣe máa rí nìyẹn kọ́ lọ́n jẹ́ ká wà nú ẹ̀ ni bó ṣe máa rí nìyẹn. àyẹ̀wò tó bá gbàlà máa fi fún un àfẹ́ mọ tó fẹ́ cause àbó anything. bẹ́ẹ̀ni abẹ́rẹ́ yìí Oṣéjàre thank you so much bàbá mi thank you so much ẹ ṣe gan ni mo kí gbogbo ẹ̀yin èèyàn wọn tẹ wà ń lé ẹ farabalẹ̀ àwa sọ pé kẹ́ farabalẹ̀ ibi tá à ń lọ làwọn ò níwájú bàbá ẹ ẹgbẹ́ nǹkan tí bàbá àròpọ̀ sọ nígbà tá a fi parí program lánàá ẹni tó ń bọ̀ gbéyàwó wá bá ẹ ní láti gàn bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi àwọn fẹ́ sọ ẹ̀kọ́ tó bá bí sójà dá kó jáde kó ní fellow Nigerians ó speed it up ní kíákíá nìyẹn ambọ̀sibọ̀sì a máa lock everywhere tó bá yá àwọn ìran kan rò pé bí a kò ní sí declaration ẹ mọ̀ pé Yorùbá bá jẹ́ máa ṣe é máa yà wọ́n lẹ́nu ni ẹ bẹ́ẹ̀ ká máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni kò ní rí bẹ́ẹ̀ kò ní rí bẹ́ẹ̀ when the time comes Chief Mamile Yorùbá ti sọ ó ní àkọsùn níjọ́ kankan máa jí àti máa wà ní Yorùbá nation ẹ̀dẹ̀ wàá rí reaction àwọn èèyàn nígbà yẹn you think your governor can pin us down. You think Buhari can pin us down? The dead or alive one? The mannequin tó ń káàkiri, tó ń gbé káàkiri. Is that what you are all thinking? But there's this one, Nigeria has this one military might that can suppress. Ṣé torí gbogbo ṣàkàrà tó máa ń ṣe tó máa ń lọ wọ́n tó máa ń gbé bọ́? Tá bá rí ìgò tá rọ petrol sí tá là mọ́ mọ́tò wọn. Wọ́n lò ní Ukraine. Ẹ lọ kọ́ bọ́ ṣe ń ṣe. Kí ló máa ń pè? Ẹ lọ kọ́ bá ṣe ń ṣe bẹ́ẹ̀ ni mo sọ ẹ mọ̀ pé a nídìí AK-47 tí petrol kékèké bá wà nínú àwọn bọ́tù kékèké báyìí tẹ fi òwú sí tí mọ́tò wọn ń bọ̀ tálà ẹni wà ní mọ́tò yẹn ló máa wá bó ṣe fẹ́ jáde in tí wọ́n ṣe ní ẹ̀ ẹ̀gbọ́n mi ọwọ́ sẹ́wọ̀n sí ló máa ń pè kí ní ẹ̀ wọ́n lọ tàbọn nísìn bí bá ti tàbọn lórí ṣó báyìí àwọn bákẹ́ǹtì mi bá wọn máa ń bínú sí ẹ̀ ní adé fi agbára hàn àfi mi lẹ́jàre ó jà ti yé yín ẹ̀yin díẹ̀ ó ti yé yín kan ní mọ̀ ẹ̀yin tẹ̀ wá ń lé ẹ lè máa practice ẹ̀ sílẹ̀ díẹ̀díẹ̀ ẹ kọ́ lọ sínú bí igbó kan igbó tẹ bá rí tí Fúlàní wà níbẹ̀ ẹ rọ petrol sí ẹ fògùn sí tó bá sọ pé Fúlàní wà níbẹ̀ kẹ là mọ́bẹ̀ kẹ jù síbẹ̀
ẹ lọ máa kọ́ bó ṣe ń ṣe gbogbo nǹkan la máa fi já ẹ lọ máa gbẹ́ igi tó da gbogbo nǹkan la máa fi bá wọn jà sẹ́ẹ̀ èrò pa àṣírí ni èrò pa wa freedom is not given by fire by force ni la fẹ́ fi gbà by fire by force. ẹ kàn mo tún mú jáde fún yín láàárọ̀ yìí ẹ lọ máa mo ń bọ̀ bàbá mi tó ẹ má bí ẹ lọ máa ra ẹ lè fi kerosene kẹ́ fi try ẹ kọ̀ lọ sí nógò kẹ́ fowó sí kẹ́ wo bó ṣe máa wo reaction ẹ wo tó lè ṣe kí wọ́n bí gọ́vnà kan lákòó dúró lásìkò yẹn bá tó ẹgbọ́n sókè. mo kí ẹ kúṣẹ́ takuntakun. Mo ń gbọ́ yín bàbá wọ́n ń gbọ́ yín mo gbọ́ yín. ẹ kúṣẹ́ takuntakun. gbogbo ọjọ́ ń ṣe ni kò ṣe mí nìkan. ẹ jẹ́ kí n sọ pé olórí burúkú tó sọ̀rọ̀ ẹ̀. ẹ má tẹ̀ jẹ́ kí ẹ kó má dà ìbátà attention wa. kò wá sí Nàìjíríà gẹ́gẹ́ bí bàbá wa ṣe sọ lẹ́ẹ̀kan bàbá tó sọ̀rọ̀. ṣèbéyàn kan wà tó jẹ́ pé ó ṣiṣẹ́ fún àwọn DSS tó jẹ́ pé ó kọ nọ́mbà lẹ̀. àwa Molotov cocktail yes Molotov cocktail. ó yẹ kóun náà jáde kó máa ṣe tiẹ̀ báyìí. ẹ má kí ẹ tẹ gba program wa lọ́wọ́ jáde ẹ jẹ́ ká máa bá aṣẹ lọ. ẹ sọ̀rọ̀ bàbá ilé ẹ̀kọ́. Tani ẹ Ọbásanjọ́. Bàbá Janwé. Mo rí ó ní kí ni bàbá Síwé kó máa ṣe campaign fóun pé tí ò bá ṣe campaign fóun ó lóun máa pa ni. ṣé irú nǹkan báyẹn kò yẹ kí gbogbo wa ti gbọ́ ní Nàìjíríà yìí Nàìjíríà burúkú yìí ìgbà wo la fẹ́ kọ́ntínú adé sọ̀rọ̀ wọ́n dẹ̀ fi ṣí gbogbo wa níyè ṣùgbọ́n kò sẹ́ni tó rẹ́dí àti ronú kúrò. Evil country ní Nàìjíríà yẹ mo gbọ́. Evil country ni ọmọ ewé kọ́ mi ìkọ́ sọ pé nígbà àwọn olùkọ́ ní Yorùbá nation wàhálà máa ṣẹlẹ̀ mo ní ṣe wàhálà ò tí máa ṣẹlẹ̀. Wàhálà ò ṣẹlẹ̀ lébi ń pa àwọn èèyàn kan pè lánàá lórí show ó ní òkú méjì lòun drive kọjá gbà tóun ọ̀tẹ̀ bí òun dá kóun tún dúró because ibẹ̀ yẹn gan obì máa pọ̀ nǹkan ló máa jẹ́ the third person. mo ní iṣẹ́ ìmọ̀ pé ogun ti ṣẹlẹ̀ àwọn ọmọ Yorùbá náà pa ní ṣé Kánò ni wọ́n fi bọ́ǹbù wọn. àwọn èèyàn tí mọ̀ pé wàhálà ṣẹlẹ̀ wọ́n tí mọ̀ àwọn èèyàn mọ̀ pé àwọn ní ogun ẹ̀rọ jẹjẹ ogun ni. wọ́n ti ń fèsì wa indirect. ẹ mọ ammunition tó ti ń wọlé ni tó ti ń kó wọlé tí wọ́n máa mọ̀ dáadáa. àwọn olórí burúkú tó ń sọ̀rọ̀ yẹn kọ́ bẹ̀rẹ̀ sí ni máa mọ̀ ó máa kún un náà tó bá ṣẹlẹ̀. abẹ́tà èmi gbà níyànjú kó tètè fọwọ́ sí Yorùbá nation. ìjẹkújẹ tí wọ́n ń jẹ bí 20,000 tó rò bóyá àwọn gbà yẹn. Okorocha 500 million naira ló kó jáde under 24 hours because ọ̀sẹ̀ fi sílẹ̀ ni 500 mọ tí 500 million jẹ́ ìwọ tó rí 1 million naira rí wọ́n pa Bọ́lá Ìgè died under the administration of Odindi Chief Justice ọ̀padànù. á dáa fún yín èmi náà tó kí yín pé happy birthday. Thank you so much. nígbà tá a bá tó máa ṣe lọ́dún tó ń bọ̀ àìní Yorùbá nation láti máa jù ní ìgbàgbọ́ Ọlọ́run bẹ́ẹ̀ ni ẹ ṣe gan-an ọdún kan ló máa jẹ́ fún gbogbo wa Yorùbá nation ti tẹ̀ wá lọ́wọ́ tó bá wẹ́ anybody kó máa sọ. problem tí wọ́n ní ẹ. nǹkan táwọn dúró àgbọ̀lọ̀ sọ̀rọ̀ tán lórí. no níbo ọ̀rọ̀ pa kan dẹnu ewu eléyìí tí mo kàn ń sọ àwọn pinch ni tó jẹ́ kókó inú ẹ̀ gangan ó wà nínú olúkálukú máa lọ ronú sí. fúlàgì wa kàn nà sókè làwọn àdóde. ẹ wá ríran wò ẹ mọ̀ bí àwọn èèyàn lè jáde ẹ ṣe jáde. àwọn òyìn láì. ẹ ṣe gan ni thank you so much mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà káàkiri nọ́mbà ilé ní sí ni bàbá wa fi pèsè but ẹ má bínú níta wà lórí bàbá wa Michael Awẹ ìyá wa ni òṣìṣàwọn hello ìyá wa ẹgbọn sókè. ẹ káàárọ̀ Koiki. mo salute ìyá mi. ẹ kú ọdún àná o. ṣọpọlọpọ náà. ẹ̀mí yín á ṣe púpọ̀ o. aṣáàdẹmàrè lágbára Ọlọ́run. àṣeyí ṣàmọdún. àmín Allah. last year àjọ jójójó lọ́jọ́ tẹ́ ṣe broadcasting ẹ̀mí yín á dẹ̀ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ lágbára ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ Ọlọ́run á túbọ̀ máa ṣe alátìlẹ́yìn. mo jẹ́rìí mọ́mí ẹni sùúrù bá àwọn tó mọ bá ṣe ń ṣe kiri ìyàwó ti sẹ́ndẹ̀ sí mi àwọn ẹ̀gbọ́n mi kọ́kọ́ àwọn ẹ̀gbọ́n mi tó máa ń quiet pé Koiki ẹ jẹ́ kó ṣẹlẹ̀ tán wàá mọ̀ pàwọ́ gan wà lẹ́yìn ẹ ṣe gan ni ẹ̀gbọ́n sọ pé jàre girama. gbogbo wa wà lẹ́yìn yín
yín gbogbo àwọn abiyamọ Yorùbá nation á wà lẹ́yìn yín ẹ̀dẹ̀ máa ṣe láṣeyọrí gbogbo àwọn oníranù tó ń sọ pé kẹ́ máa bọ̀ wálé wọn ò rí nǹkan fẹnu sọ ní wọn ò rí ẹni tó máa tì sí kòtò náà wá tó wọn kàn wọn. ọbẹ̀ sọ̀gbà tí máa fi wálé fún ọ ní bí ẹ màmá jókòó yẹ ṣé ìyẹn mò ń sọ níbẹ̀ ibi tẹ́mi jókòó sí nígbà mo ṣì ń gbà wá sílẹ̀ bíkọ́ ẹ̀yin ò lè sọ tẹ́mi ń sọ ní Nàìjíríà yẹn ìtẹ́mi ń sọ níbí ìbá oko ọ̀rọ̀ gidi ni Lai Muhammed máa yàgbẹ́ sára mo sọ fún yín pé wọ́n ní command center lórí Koikimedia ní Sokoto. ẹ sọ bẹ́ẹ̀ so ìyàlẹ́nu ni gbogbo ẹ̀ máa jẹ́ fún wọn wọ́n máa sọ wọ́n ti mọ̀ pé tẹ́ bá wà nílé ẹ lè sọ̀rọ̀ ìyẹn náà fi ń sọ ìsọkúsọ àwọn tó wà nílé kàn máa ṣe tiwọn lọ ẹ̀yin tẹ́ wà ní overseas ẹ máa ṣiṣẹ́ tiyín lọ iṣẹ́ tiyín gan dẹ̀ ju àwọn tó wà nílé lọ Ọlọ́run adé máa ṣe alátìlẹ́yìn gbogbo yín mo sẹ́ndì mẹ́sẹ̀jì kan sí lánàá kẹ́ ẹ open ẹ̀. máa open ẹ̀ ẹ ṣé gan ni ìyá mi thank you so much. thank you ẹ bá kí màdàmú wọn kó rírì àná wọn kú tọ́jú yín o. máa jíṣẹ́ jollof rice àti fried rice la jáde lamb ribs tọmọ ẹ ṣé gan ni ma thank you so much ẹ ṣé gan ni thank you ma. lẹ́ẹ̀kan sí ẹni tó bá ní spare phone because now àwọn tó wà lórí Instagram inú mama bí wọn ní Koiki ẹ jẹ́ ká gbọ́ program yìí mọ́ àdẹ lọ live lórí Instagram kankan because gbogbo fóònù mi instead máa fi ṣe laptop mi kan nísìnyí òun lọ́ fi ń ṣe prayer ìyẹn ń lọ lọ́wọ́ báyìí nísìnyí ẹ jẹ́ ká tẹ connect kí n gbọ́ nǹkan tó ń sọ díẹ̀ látànà láti wà lórí ẹ̀ àdúrà wa ti gbà but wọ́n ní prayer without action kí lọ Ọlọ́run kan sọ Ọlọ́run kan ní a defend ara wa èmi ò ní a máa gbógun wá sílẹ̀ Yorùbá o Ọlọ́run jẹ́ kí èmi gbógun wá sílẹ̀ Yorùbá o but n tẹ́mi sọ ni pé a máa defend yàtọ̀ sí pa fẹ́ gbógun lọ síbi kan ibi ọ̀dọ̀ wa ló ń bọ̀ àwọn ọ̀dẹ̀ fẹ́ kọ́ wá pa wá so ìyẹn lèmi ṣe ń sọ pé ìmọ̀ ni prayer section yẹn wà náà àti ń ṣe látànà òkè òun lélẹ̀ nísìnyí so látànà nísìnyí prayer yẹn lọ báyìí nísìnyí ṣe ríran. látànà láti ń ṣe prayer látàgò márùn-ún ẹ wá ní Ọlọ́run kò ní gbàdúrà wa òun nìyẹn nísìnyí ló ń gbọ́ òkè ní laptop yẹn wà so yẹn mo ṣe sọ pé ẹ mọ̀ àti dé stage ẹ pé ló yẹ kí a máa ṣiṣẹ́ 24 hours ni but nígbà tá a bá ní enough equipment tá a máa fi ṣiṣẹ́ náà ó yẹ kí ní laptop mi yàtọ̀ sí kékeré ó níṣẹ́ tó lè ṣe so Ọlọ́run bo gbogbo aláṣẹ́rí whatever assistant ẹ bá lè fún wa ẹ fún wa ẹ má yẹ kí àwọn kan dẹ́rù bá yẹn pé kíní kan ó wà lórí YouTube ẹ mọ bá ẹlọ́kọ́ bó ṣe ń ṣe wọ́n pè ní molotov cocktail kò ń ṣe tíyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ lé lórí èèyàn fi ń defend ara yẹn ó wà under United Nations law pé a gbọ́dọ̀ defend ara wa ẹ má jẹ́ kó dẹ́rù bá yẹn pé n tí Koiki ń sọ yẹn kò jẹ́ kó máa sọ ọrú ẹ̀ mo ò ní kẹ́ lọ fi ṣe jàǹbá fẹ́ni kankan mo ò ní kẹ́ lọ. How you doing? You alright? Can I go play football with my friends? Can I go play football with my friends? ṣe o ti sọ fún yẹ mo wà lórí program ìyá mi o mo wà lórí program àlàáfíà mo wà ẹ ṣé gan ni ẹ ṣé gan ni ṣe o ti sọ fún yẹ tẹ́lẹ̀ ni so ṣe wá jẹ̀bi ló wá ń sọ fún and kò ń ṣe nígbà tí mo wà lórí program mo wá sọ̀rọ̀ fún mi dáhùn lọ sọ fún yẹ ní tí yẹ bá sọ ta ló ń pè wá hello ẹ ra sà mo gentle o ẹ káàsán sá àwa nìyẹn aṣọ́pọ̀lọpọ̀ ọmọ ọdún ẹ ó mọ̀ pé mo lórí program wa ń bi mí ní ìbéèrè ṣé òun lè lọ gbá bọ́ọ̀ pẹ̀lú ọ̀rẹ́ òun ẹgbẹ́ òsókè jàre ẹgbẹ́ òsókè láṣẹ̀dùmarè ìgbàdùn ọdún kan ní o àmín ọlọ́run nípa fún wa ọlọ́run nípa fún wa báyìí máa pẹ́ fún wa o. Go and find my phone for me, the one that your brother normally play with. Program yìí ṣe ṣe ní last night bí ẹjọ́ tí camping tó gbé yín wá. Program èwo nìyẹn? Mo ẹ̀sẹ̀ bá tí camping tó gbé yín wá program tí ẹ ṣe question and answer. Yes, okay, Casmo Media tó gbé mi wá, yes, Casmo Media, yes. Mo ṣe bá bàtí ní sọ̀rọ̀ tó ń sìn ní. Okay. Bàbá mo ti ní I was worried o. Okay. My worried mo rẹ̀ ní pé okay now. Ṣé mo pé mo wà live ká tó máa go ahead? Oh really? Yeah, okay, mo ti yọ kúrò lórí speaker but ẹ máa sọ̀rọ̀ lọ, mo ń gbọ́ nǹkan tẹ́ ń sọ. Yeah. Kí ni nǹkan tó dá wa dúró pé ká declare àbí? No voice, níbo ni kò ti sí voice? Eya, call ti wọlé sórí ibẹ̀ ni. Mo ń gbọ́ yín máa sọ̀rọ̀ lọ.
how many years lẹ́lẹ́ ti lò yí ẹ̀ ń kún mi kò tí pẹ́ náà kílẹ̀ tí wọ́n sọ pé lọ́lé fún. Ọdún mélòó ní ọ̀rẹ́ dúró sí ọ̀dà ẹ má lọ́jọ́ ìbòde nísìnyàn tí Fúlàní ń jíyàn gbé o ibo níyàn fẹ́ lọ níbo ẹ lọ jíyàn gbé ká tún máa dáwó fúrú ẹ̀yìn. Ó kù díẹ̀ ni ẹ fọkànbalẹ̀ ẹ̀gbọ́n mi ó kù díẹ̀ ni tíntínní ló kù mo understand how I know ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn again mo kàn ní láti bá yín sọ̀rọ̀ dóò mo wà live kò sígbà tẹ́ bá ti pè tí bá ti wà live ìnáwó maybe another 3 hours ẹ ṣe gan ni all right mama retí all right okay àwọn kan náà wọ́n gbọ́ voice kankan mọ́ ṣé voice ò jáde lórí eléyìí ó yẹ kí n ní fóònù méjì tí máa ní nísìn kò ní sí lórí line táwọn èèyàn lè máa pè sí so that a bá ti lo phone a lè máa convenient that's the problem so ṣé ẹ ń gbọ́ mi lórí Instagram Ọláyọmí Koiki àtẹ̀ló Koiki Media àbí Koiki Media náà eléyìí ni Koiki Odùduwà anyway I'm not gonna be staying long so kakọ̀ ṣe wrap it up ni so anyway bí ṣe ń sọ lọ we are law-abiding people but we are going to defend ourselves. ṣe rí ìyẹn èmi lè bá yàn mo lè bá kódà mo ní bá bàbá kí tó yà á gbé ẹ̀ láyé ọmọ ọ̀fẹ́ bàbá ti dádì ìtẹ̀sán ẹ̀ náà là ń sọ ìtẹ̀sán ẹ̀yẹ̀kọ́ bàbá ní àjà o ẹ̀yìn ọmọ wa àjà bàbá àjà o mo like bàbá yẹn to the core nígbà tí ìjọ tí mo kọ́ dé Ilé Ifẹ̀ tí mo rí bàbá yẹn mo hug wọn gidi ni pé ha bàbá lè no kò ń ṣe àwọn tó ń kọ́ mi lórí I can hear you okay everybody is fine because call wọlé lórí eléyìí wọn náà báwọn èèyàn fi pè ẹ mọ kan kakọ fi preference orí 979 ní kẹ pèsè ẹ má pèsè orí because ìyẹn la fi ń ṣe ẹ ṣáà bá mi get phone méjì extra mo bẹ̀ yín ni mo lè gba second hand one ẹni tó bá nílé ẹ send ẹ sí mi ẹ pè mí kò ń ṣe ìdáwà lórí YouTube mo tẹ̀ ń sọ mo hug bàbá yẹn pé ha èèyàn làwọn eléyìí ṣe rí ilẹ̀ Yorùbá tí àwọn ò níwájú wa yìí ẹ̀gbọ́n tó pè mí sí kò ní àwọn pé mo wà láì ó ń para ni nígbà tá a ti ní 5 million kí là ń dúró dè wọ́n ti lò 20 years wọ́n náà nílé ń jẹ́ bóde kò ṣe gbé e ni wọ́n lọ gbé níbẹ̀ níbi tí kò síná tí kò sómi. What time is what? At least I need about 2 hours. So I got to leave at 4. What happened? Okay. Ó pẹ́ jù by 4 at least. You know láti kúrò lé before 4. Studio mi jìn gan. Kọ́lọ̀ kò fún mi lálàáfíà tó pọ̀ dáadáa. Ẹ mute background ẹ ti wọlé. Ẹ tẹ́ bá ti ń pè wá ẹ bá wa máa mute background. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàsán. Ẹ ṣeun láti Nàìjíríà ni. Mo ti rí bẹ́ẹ̀. Silent listener ní Mixlr. Thank you so much. Oh, Mixlr. Èyí tí Mixlr ó yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ inú gbogbo àní. Wow, thank you so much. Go ahead. Nípa Okorocha. Go ahead. Nípa Okorocha yẹn. Yes. Ìkan tí wọ́n ṣe tẹ́lẹ̀ fi jóná ó máa sọ láìpẹ́. Irọ́ lẹ pa o. So in the sense that that's the reason why don't feel like gbé because one follow it one back to ṣé pé Okorocha ní kankan lọ́wọ́ tó fẹ́ sọ. Ó ní kan lọ́wọ́ tó fẹ́ sọ sure. So that's why don't lọ fi arrest ẹ ní àwọn EFCC because wọ́n follow trade wọ́n then follow kìíní conversation ẹ. ọmọ tó lè ṣe. Exactly. So the money ẹ ṣé gan ni thank you so much. Mo máa appreciate gbogbo àwọn tó ń gbọ́ wa lórí Mixlr. They can't see what ẹ̀yin ṣe bẹ́ẹ̀ tẹ̀ ń rí mi ẹ̀ ń rí gbogbo tí mò ń ṣe àwọn they are just listening wọ́n kàn máa plug etí wọn báyìí bí àwọn dẹ̀ ń lo big speaker. Ọlọ́run ní jẹ́ kí Fúlàní kó attack yín kẹ́ wá understand in tàn sọ. Fúlàní tó ń attack wa kò ń ṣe Tinubu nìkan
wọ́n ti bayé jẹ́, wọ́n ti balẹ̀ jẹ́, wọ́n ti bà nǹkan jẹ́. They've made life miserable for every one of us. They need tọrọ àyè lọ́wọ́ anybody. Okay, èèyàn kan ń pè náà níbí báyìí. Jẹ́ kí n ẹgbọ́n sókè. Mò ń bọ̀ ìyá mi wúrọ̀ tó ń pè wá. Ẹ jẹ́ ká jẹ́ kí kọ́là ìṣetán. Ẹgbọ́n sókè kọ́là láti Italy. Orúkọ tèmi ni Mujahid. Ẹgbọ́n sókè. Ẹgbọ́n sókè sà. Kí n fún ọjọ́ òbí ẹ̀mí àṣìṣe ọdún láyé. Àmín, àmín Allah. Ìwé ọdún tó pọ̀ nínú ìpàdésọ ni o. Inshallah. Gbogbo tó lóko tẹ́wá torí ẹ̀rín sí wàhálà yìí tó bá délẹ̀ tán ẹ̀mí ajẹnu ọmọ ajẹnu kò ní yọ ipò lẹ́yìn tí gbogbo bá délẹ̀ tán. Àmín. Tábà kúrò fún àwọn aláma sọ pé mo fẹ́ kankan bẹ̀ mo kò fẹ́ ṣe fún irọ́ ni. Tó bá ṣe wàhálà ó gbọ́dọ̀ jẹ́nu wàhálà ẹ̀. Wàhálà tẹ̀ ń ṣe yìí jẹ́ ń bẹ̀ àwọn ọmọ yá jẹ́ ń bẹ̀. Kò sí ìkọ̀ tó burú jù tó ṣe wàhálà kọ́mọ ẹ̀ náà di president. Kò sí ìkọ̀ tó burú jù ẹni náà ní jẹ́ ṣe eré iṣẹ́ mi àdúrà tí mo gbà fún bẹ́ẹ̀ ló ṣe máa rí fún gbogbo ẹ̀yin ẹ̀ ń jíjà agbára fún ilẹ̀ Yorùbá. Ẹ ṣé gan-an. Ẹ ṣé gan-an. Thank you so much. Ẹ ṣé gan-an. Ẹ ṣé gan-an. Ẹ ṣé gan-an. Then ndé tún sọ pàtì bàbá wa bá sọjọ́ tí ẹ sọ. Ṣé wọ́n ní ọ̀pọ̀ èèyàn la pè. Bẹ́ẹ̀ni. Wọ́n jí ẹ̀yà máa rí. N fẹ́ kí ẹ bá ń wo gbogbo tí àwa ọmọ Yorùbá àwọn tó ń jìjà ìmúra ìtọ́ bá ń wo gbogbo ohun tó yẹ kí wọ́n wà lọ́wọ́ tí ọ̀rọ̀ wà lọ́wọ́. Ó dákẹ́ ni. Ó máa mú wọn ro ọgbọ́n ó máa dẹ́ ìgò àjá àti ìyọ̀sùn ọlọ́kàn. Ẹyẹ ká fi tiwọn lẹ̀ nígbà tó bá wa dá sí ṣáàrí pẹ̀síṣọ̀ tá a rí yìí. A rí o. Tó dúró gan sẹ̀ tó dúró síngbà ẹ̀tẹ̀ flag yẹn ńlá lélẹ̀ kékeré ẹ má sọ̀rọ̀ lẹ́gbọ́n mi I'm sure àwọn èèyàn ní fún wa náà. This is a big size. Nígbà tá a rí òun alágbára tó yẹ pé tó bá bá wa náwó sí gbogbo yàtá à ń jẹ yìí àní lè jẹ these are the smaller ones. nígbà tó bá wa dá sí ọdún tí yóò bá ti ní lọ́wọ́ tọ́lọ́ bá ti dúró tì yàn ìyàn ti ń bẹ̀yàn mọ̀. Bẹ́ẹ̀ni. Ẹlẹ́ẹ̀ka ní lẹ́kọ̀ọ́ bá fẹ́ máa bẹ̀yàn. Àtẹ̀lé bẹ́nibọ́dì níbi ládé yìí Amẹ́ríkà gan níbi Amẹ́ríkà yà bá wa sọ̀rọ̀ ni Amẹ́ríkà o ṣé Amẹ́ríkà ló ní ilẹ̀ wa ni Amẹ́ríkà kọ́ ló ní ilẹ̀ wa àwa lá ní ilẹ̀ wa àwa lá fẹ́ ilẹ̀ wa là ń jà fún àkókò jà fún amílẹ̀ Amẹ́ríkà gan tẹ̀ fáwọn èèyàn wa ní visa mo fẹ́ ẹ fi pé èmi náà fẹ́ káwọn fámìlì mi lọ sí Amẹ́ríkà kọ́ lọ sọ lédè Amẹ́ríkà máa vet wọn ni ilẹ̀ wa là ń torí ẹ̀jà yes Amẹ́ríkà lè lágbára but wọ́n ní ní influence lórí nǹkan tá a fi ṣe pé Amẹ́ríkà máa sọ fún Nigerian government pé ẹmọ Yorùbá náà fẹ́ lọ ẹ̀kọ́ má jẹ́ kó lọ ó máa di sùúrùtù Amẹ́ríkà máa kọ́kọ́ mo sọ fún yín Amẹ́ríkà máa kọ́kọ́ sẹ́ndì àwọn force wọn wá kọ́kọ́ evacuate ambassador wọn àtàwọn ọmọ ìlú wọn àtàwọn ọmọ Nàìjíríà tó bá ní American passport tí tó bá ti dé stage yẹn ibẹ̀ lẹ́ máa mọ̀ pé yes ọ̀rọ̀ yìí ìgẹ́ta sí bí ẹ rò pé kò ní ṣẹlẹ̀ ní tó bá dé stage yẹn ó kù díẹ̀ ló máa ṣẹlẹ̀. Jẹ́ mo pé nígbà tí wọ́n sọ nípa yẹn pé ká máa múra ogun ni àwọn èèyàn máa ń gá Koiki fẹ́ dógún náà ṣé ogun sí Nàìjíríà bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ogun gidi wà bẹ́ẹ̀ ogun tó affect àwọn èèyàn lójoojúmọ́ gbogbo ẹni tẹ́ ń béèrè fún bó ṣe ń ṣe kinní yẹn mo ti send sáwọn group kọ̀ọ̀kan ẹ bá máa fọ́ ẹ máa pín káàkiri ẹ lọ mọ bó ṣe ń ṣe ẹ lọ máa ṣe kéékèèké ẹ lọ sínú gbó especially gbó tẹ pátá bá sọ pé Fúlàní wà níbí ẹ là ń kọ́ ọmọ ẹgbọ́n òsókè má bínú ẹ̀gbọ́n mi. Nǹkan tí mi ń gbàdúrà fún ni pé ní agbára Ọlọ́run Ọlọ́run wá jẹ́ ká jẹ iléeṣẹ́ wa. Ṣé ìlú ti gbà àti ìmọ̀ nǹkan tá a ṣe báyìí? Olùgbà tá a bá ànáàsẹ̀. Àti tó jura gba mi. Bẹ́ẹ̀ni. Gbogbo ìdá àṣìṣe ìyá ṣe pẹ́ lẹ́kọ̀ọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. Kí o máa pẹ́ nǹkan lẹ́kọ̀ọ̀rọ̀. Bẹ́ẹ̀ni. Tí a bá ti ànáàsẹ̀ gbà ẹ́ lá máa mọ̀. Bẹ́ẹ̀ni. Ó fẹ́ dogun ni o. Dogun ni gbà ẹ́ lá máa mọ̀. Ẹgbẹ́ alámàmì. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan ni. Flag yẹn ọ̀pọ̀ mọ́ tó bá dẹ̀ ti tán production nìyẹn mo ń push to run another production but subject to if it can get before the June 12 so that I lay me extra because ìwọ̀nba tó kù mọ́ nísìn I don't think even is up to a lot so and it's all about first come first serve àwọn kan ti gbà tọ̀dọ̀ tí wọ́n tó ti ń display nínú ilé wọn ẹ máa gba sticker tá máa fi wave níjọ́ yẹn but there's also so many things ní June 12 mo ń wo ìyá mi tó wà ní Canada yẹn máa ń dá yín mọ̀ dáadáa tí bá ti rí aṣọ blue tẹ̀wọ̀ ẹ̀ mọ̀ ní dárúkọ wọn àwọn ṣiṣẹ́ ní bá ẹ̀ mọ ìyà táwọn lórí burúkú ti ṣe fáwọn mothers wa mọ̀ táwọn èèyàn ti ń pè lórí the other number yìí ẹ̀ ní jẹ́ káwọn tó wà lórí Instagram kó gbádùn program yìí dáadáa nísìn ẹ̀yìn tí wọ́n Instagram àwọn tó pè lórí nọ́mbà yìí ni kò jẹ́ kẹ́ gbádùn program ẹ̀ má bínú
So maybe people should call my other number. Cafe balance it. To bá ti fi phone ṣeré, kò dẹ̀ ní SIM card nínú, so I can't call the number. So that means the number is, I can't have access to the phone. So mo ń bẹ̀ wá ní ẹni tó bá ní second hand phone. Ẹni sọ̀rọ̀ ẹni tó ń pè wá yẹ kí n lọ sí ọ̀dọ̀ ìyàwó àìtọ́ ti kọ́kọ́ pè lẹ́ǹkan. Ẹ̀yẹn ní sọ̀rọ̀ síbẹ̀. Hello caller, ẹ bá ẹgbọ́n sókè náà ìyàwó kúrò ọ̀la. Ẹ mute background ẹ tó bá ti ń pè. Ẹ mute ti background pátápátá. Ẹ go ahead. Mo ti kọ́kọ́ fẹ́ kí ní happy birthday. Adúpẹ́ fọlọ́run. Adúpẹ́ fọlọ́run. Ẹ̀mí á sọ̀pọ̀ ẹ̀ nínú ọ̀la nínú owó àìsí àmín. Àmín. Ẹ ṣe ẹ kú gbogbo gbà. Ẹ kú prógrámù. Àwa ni ẹ. Àmín. Àwa náà dẹ̀ ń try àwọn work. Bẹ́ẹ̀ni. Mo expect pé irú ẹni tó sọ̀rọ̀ lẹ́ǹkan pé kí wá sí àwọn ní distraction ni wọ́n ẹ má yẹ kẹ́yìn kó distract wọn àwọn ní distraction ni. Fídíò tó rí tẹ pósì tí ọmọ yẹn ń sọ pé wọ́n lé mọ́ǹkì ní Àgbékẹ́ àti Bámidélé. Lójú ayé ẹ̀ British ilé mu màmá ẹ̀. Ẹni tó sọ̀rọ̀ yẹn. Ní mọ́ǹkì àti bàbá ẹ̀ ní mọ́ǹkì ní Bámidélé. Ìyẹn gan ó tó kó máa ṣépè láàárọ̀ kó ṣe láìpẹ́ kó máa gbé British pé. Máa wá bẹ̀ yẹn lọ. Ó wá rí ọ̀kan tó sọ. Ẹni tó bá dẹ̀ mọ́ ibi tó gbé sí gangan ẹjọ́ ẹ pè mí ẹ yẹ kí n mọ̀ mo ṣe fẹ́ wá ibi tó wà gangan ni kí n má kọ́ máa rìn káàkiri gbogbo London Bridge mo ní láti lọ síbẹ̀ but maybe not today bí a lọ́la. Ó ṣe pàtàkì. Àwọn British burúkú. Wọ́n ti báyé jẹ́. Ẹ lọ ṣebí yẹn lẹ ń sọ ni ẹ lọ wo picture ti Queen níyà pẹ̀lú Saldana mo kàn wọ́n dà pé so kí ló tó ń sọ because as at that time àìtí gba independent that was 1956 ló lọ sí Nàìjíríà nígbà yẹn so ẹ wá wo kí ló ń sọ tó fi gbágbára fún north tí bàbá wó lọ́wọ́ tí bàbá yẹn láàgùn tó kàwé tó fi ṣe tó dáa fún ọmọ Yorùbá. Ṣùgbọ́n Ọlọ́run jù wọn lọ. A máa gba Yorùbá. Àti ẹ̀ ti lọ́nà ìgbọ́n ipá máa gbà á ti wà nù Yorùbá nation. A kò ní láti fún àwọn èèyàn wa ní the last information làwọn èèyàn dúró dè ní sí ẹ rí bí àwọn èèyàn máa bọ́ síta tí jubilation máa wà. Ẹni tí ò bá ti tẹ́ lọ́rùn wọ́n mú ìbò lọ sí north. Bẹ́ẹ̀ni kọ́lọ́ máa gbé ní north. Àwọn fáwọn bílíọ̀n yẹn náà tiẹ̀ ti tó wá ti tó gbé nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ni èèyàn 60 ló hijack Nàìjíríà ní 1967 àbí 66 school tọ́nà ṣe èèyàn 50 péré ẹ ṣe gan ni. Àwọn countries wà tó jẹ́ pé they are 500 600 so 5 million náà ti tó. Ẹ ṣe gan ni thank you so much. Ẹni tó bá ń béèrè link ẹ ṣe gan ni tó bá ń béèrè link ẹgbọ́n sókè nísìnyí ẹni tó ń pè wá láti yá wa ẹni kẹ́ sọ̀rọ̀ nísìnyí ẹ go ahead ma. Hello ma. Ẹ ká sọ̀rọ̀ ẹ kú ọdún àná. Aṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹ má bínú ẹ̀ tẹ́ wà lórí Instagram lẹ́ẹ̀kan sí. Ìgbà ọdún kan ní lágbára Ọlọ́run. Pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ kú iṣẹ́ gan ni. Mo ṣe ń wò yín lórí Star Radio mi tí parí gan pẹ̀lú àṣìmú tó rí pé tó ti bẹ̀rẹ̀ ní èdè mo ní rẹ̀. I am continuation ni bí ṣe kúrò lórí Star Radio mo stop ẹ̀ mo kọ̀ àwọn èèyàn wa ṣe rí this is the time tí irú àwa tá à ń sọ̀rọ̀ a gbọ́dọ̀ máa pẹ́ ká tó máa jáde máa sọ̀rọ̀ mọ́ nísìn because our people need to continue to be bí àbára Dr. Alu ṣe máa ń sọ they are aware of the campaign ẹ̀wọ́ gbọ́wọ́ at least àwọn èèyàn wà lórí thread tó ń gbọ́ so that means that people want to listen to something àwọn ìṣẹ́lẹ̀ àwọn èèyàn tó ìfẹ́ gbọ́n kankan ní other news mọ́ ju ọ̀rọ̀ Yorùbá nation lọ so tí bá stop nísìn ẹlòmí àti máa dókè lómi tún bẹ̀rẹ̀ káwọn tó lè lọ síbẹ̀ ẹ̀bí aṣọ ẹ̀kọ́ rí bẹ́ẹ̀ ni ẹ̀bí adísì ni bí adáàtì ni and that is why we must continue though èmi náà máa ní láti parí ẹ̀ at some point so that kí n lọ refresh kí n lọ gbọ́ ọmọ mi kí n lọ gbógun ẹ̀ ointment tó máa fi ń wẹ̀ ni bí àwọn fi ń para ni lọ́fẹ̀ẹ́ náà ni tax lánàá àfi yọ ẹgbọ́n sókè ìyá mi. Thank you so much. Àwọn appreciate yín torí mo rí comment ẹni tẹ̀kọ́ tó sọ pé kẹ́ máa bọ̀ lé. Ẹ má dá lóhùn distraction ni. Ìgbà tí wọ́n lé fún 7 months àbí 8 months kí lẹni yẹn ṣe. Àwọn ọmọ Tinubu ni distraction ni. Kí ni irúṣẹ́ wo ló ṣe àtẹni tó wà ní Nàìjíríà? Ẹ bá dá lóhùn. Ìkọ́ tèmi wà mí báyìí mi ẹ̀ bá lo 10 days ní Nàìjíríà má jẹ́ kí n tọ̀ yẹn. Ẹ ṣe gan ni. Bíkọ́ mo máa ń wà miserable ni ọjọ́ láti fẹ́ 3-4 days. Gbàtẹ́lẹ̀ lọ Nàìjíríà mo ní kí màá yóò wà òkè. Àdé ẹ̀gbọ́n mi bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi mo ṣe àjàṣe àbí kí ló máa ń pè rẹ̀ yẹn oríwọ̀ tó wà nínú comfort zone wà lọ́jọ́kọ̀ sí rẹ̀ jẹ́ oríwọ̀ tó kí ni ẹ̀gbọ́n tó máa ń ṣe mú ṣe kinní kan dé yẹn ẹ̀gbọ́n yẹn mo tẹ̀ gbàgbọ́ orúkọ wọn ní síta pàdé ní dustin níjọ́ òní
ẹ̀gbọ́n ẹni kí ló lọ jókòó ṣe lọ́hùn fún 6 months kí ló lọ ṣe lọ́hùn ní 6 months ó fi ibi tí omi wà ó fi ibi tí iná wà ó wá lọ jókòó sáárín mo ní kò má tà ìyàn kan máa ṣe náà ni. irú tó bá dé ọlọ́run ló mọ orí ẹ̀mí tó wà lára mi sá fún ìkéyìn pé kìkọ́ sáwọn ẹ̀fà ṣe irú kan bẹ́ẹ̀. àwọn èèyàn pé 6 months yẹn. tó sì lọ sí nàìjíríà má jẹ́ kí tàn yín 5 days ló lò. ní last week ló sì dé monday. wow 5 days. 5 days ẹ̀rọ. oríṣiríṣi a máa ṣe é ni kò ń ṣe pé àti wálé fún diaspora but moment tó bá ti dé o take responsibility gbogbo àwọn tó bá wà pẹ̀lú ní moment yẹn. and you. gbogbo tẹ̀yìn orí àṣìf tẹ́ bá lówó náà túmọ̀ tẹ́ bá ṣe nǹkan kan ibò tẹ́ bá fẹ́ gba káàdì ní báńkì náà lè àṣìf for 1 week 2 weeks. frustration ni I'm a frustrated all hail Biafra I'm a frustrated ni. ẹ ṣé gan ni ma thank you so much ẹ ṣé gan ni ma mo máa kí gbogbo ẹ̀yin ìyá wa àti ẹ̀yin bàbá wa àwọn ìyá wa ló ń pè láàárọ̀ mo ní láìka àwọn ìyá wa tá bá ti ń gbóhùn wọn ẹgbọ́n sókè ìyá mi láti US lọ́hùn ó tó jẹ́ mẹ́ta tí màá ti sọ̀rọ̀ gan sẹ́yìn. white lion. kò pé méjì. ẹ kú ewu ọdún o. aṣọ ọ̀pọ̀lọpọ̀ ó yẹ kó mẹni tó ń pè ẹ ní láti nọ́mbà tí ń ṣe ẹ ní láti sọ fún ìwúrọ̀ mi yẹ kó tó. láti London nígbà tó yẹ ọmọ tó ń wa plane yẹn kú láti jọ bẹ̀rẹ̀. mo sọ pé ó tó jẹ́ mẹ́ta bẹ́ẹ̀ ni. nọ́mbà mi tí mo fi máa ń pè ó fi mọ̀ mí dáadáa yẹn. ok mọ́mì tó wà lamẹ́ríkà Victoria bó ṣe dé kò ní tó kọ́kọ́ wá sẹ́kọ̀ọ́ tó ń pákó tí mo pè é tí mo fi tó kí n kàn ránṣẹ́ sí i. gbogbo ẹni tó bá fẹ́ bọ́ ṣe ń ṣe kíní ẹ̀ sọ fún mi màá sẹ́ndẹ̀ sí i. ẹ pé wọ́n tó aṣọ́pọ̀lọpọ̀ ìyá ẹ̀mí aṣọ́pọ̀ ẹ̀ o. pẹ̀lú ògo Ọlọ́run. ṣé rí gbogbo ọ̀rọ̀ tí àwọn olúkálùkù lórí kìíní a gbọ́dọ̀ máa tẹ̀lé kàkà máa ní nítorí ìgbà kan mú ìgbòho yẹn síìkì kan kò síìkì kan pẹ̀lú lọ́tà. awádẹ̀rẹ̀ yìí 1956 tẹ́ ń sọ pé queen wá yẹn apẹ̀lẹ́ni tó jẹ níyàtà lọ sórí bíríìjì ní kátà bíríìjì tá lọ tó bẹ́ẹ̀ má mi láti tẹ̀lé mi ni nítorí mo kéré wọ́n jẹ wá níyà wọ́n tún mú àwọn Fúlàní wọ́n tún wá gbélé wa lórí yẹn lọ lóhùn mẹ́wàá. so that means pé ní 1956 yẹn ẹ̀yin ní experience tó ṣẹlẹ̀ ẹ go ahead mo ń gbádùn ẹ̀. kò sí ọ̀nà tán lè bá yọ nítorí pé wọ́n fi ìyà jẹ wá yẹn nítorí pé àrìmámi gbómi wọ́n gbé kínní nítorí wọ́n ní mi ní lọ́mú bẹ̀rẹ̀ sí sunkún náà fi tẹ̀lé wa. ìgbà táwa wà ní kékeré bíi tá bá lọ sí church tá bá padà dé bí aago bíi mẹ́ta tá bá padà dé a ka báíbù a jẹun a ṣẹ̀ṣẹ̀ wá múra a lọ sónìkan a lọ sí baptist igi náà yìí fi ṣe baptist a kó àpò wálé a ṣe gbogbo ẹ̀ ayé àti marina orí ìjẹ́ àtàn síbẹ̀ a jókòó síbẹ̀ àwọn parents wa wọn kì í wà wọ́n torí wọ́n mọ̀ pé Ọlọ́run fà gbogbo wa àní nǹkan kò ní ṣe wá but nísìnyí ọmọkùnrin gbọ́dọ̀ wá ń tàdí aago 6 yẹn máa kọ́kọ́ sókè ni Ọlọ́run Olódùmarè á gbé wa lékè wọn nítorí à ń ṣe nísìnyí kì í ṣe nítorí ara wa pàṣẹ à ń ṣe o Ọlọ́run jẹ́ kó tú wa rí but fáwọn ọmọ wa àtàwọn ọmọ wa là ń ṣe fún Ọlọ́run dẹ̀ máa gbèjà wa nítorí àbúrò nídìí àdúrà èmi ò tiẹ̀ níṣẹ́ méjì tèmi ń ṣe pé kí n máa yà sí orí prógráàmù yín lọ kí n máa yà sórí ẹ̀ kí n máa sọ̀rọ̀ kí n máa ṣe gbogbo ẹ̀ Koiki Ọlọ́run máa fún ẹlẹ́mìí gígùn àtàlàfíà nítorí láti ìgbà tí ó ti wà ní London nígbà tó ń ṣe ọ̀rọ̀ ọmọ tó pa ọmọ tó wà lẹ́yìn yẹn tó ti ń sọ pé a máa mú Èkó yìí a máa gbà lọ́wọ́ wọn by force ní by fire ló ti ń sọ láti day one ló ti ń sọ ni mo ti ń tẹ̀lé ẹ̀kọ́ ó jẹ Ọlọ́run dẹ̀ fún ẹ ṣe ìwọ àti gbowó àti bàbá Nítorí àti bàbá Jẹ́nìmọ̀ àti bàbá Ṣóyínká tí gbogbo wa ta bá pawọ́ pọ̀ ṣé olúkálukú ń sọ̀rọ̀ èmi nísìnyí wọn tiẹ̀ kí n fẹ́ kí ọ̀rọ̀ mi wá sórí Facebook mọ́ níṣẹ́ ni wọ́n ń pa any comment mi nítorí pé wọ́n ti pa the other one mi ò dẹ̀ kíá wọ́n bá pa màmá tó Amẹ́ríkà ni mo wà màmá lọ gbà mí màmá fi sọ̀rọ̀ Ọlọ́run máa mú wọn lágbára Ọlọ́run bàbá prọfẹ̀tì Adébáyọ̀ Olúṣẹ́gun Adébáyọ̀ gbogbo ẹ̀lẹ́mí náà máa ń gbọ́ bàbá yẹn tó bá ń sọ̀rọ̀ gbogbo ẹ̀lẹ́mí ń gbọ́. Bẹ́ẹ̀ni Ọlọ́run dẹ̀ máa gba gbogbo àdúrà tó ń gbà káàkiri wọn àti ẹ̀yin bọ̀bọ̀ ẹ̀yin ìṣẹ̀lẹ̀ yẹn Ọlọ́run á dúró tì wá a máa gbà lágbára Ọlọ́run àti ẹ̀ ti gbà. ẹ ṣé gan ni ma thank you so much ẹ ṣé gan ni ma thank you ma ẹ ṣé gan ni thank you so much ma kí gbogbo ẹ̀yin ìyá wa lẹ́ẹ̀kan sí tí ẹ̀ ń bá wa bá ètò yìí lọ ẹ má bínú ẹ̀ tẹ́ wà lórí Instagram like I said is an in and out today because
Hello, bro. Bẹ́ẹ̀ bàbá àgbàlagbà àwọn èèyàn ń pè sórí nọ́mbà yẹn gan so it's unfortunate that I don't. Ẹ má bínú mo ti ń pe nọ́mbà tí nìyẹn tẹ́lẹ̀. Ó ní mo fi ń ṣe Instagram náà ni but ó kàn lọ ń bọ̀ bí ilẹ̀kẹ̀dẹ̀ ni ohun dẹ̀ làwọn èèyàn máa pèsè anyway. Aṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹ go ahead. Ẹ jọ̀ọ́ ẹ má bínú mo fẹ́ pè é sákèsì kankan. Okay. Hello bàbá. Ẹ máa sọ̀rọ̀ lọ. Ṣé mo pé Fúlàní ṣe mo pé wọ́n. Ẹ jẹ́ kí n tó ń pè sọ̀rọ̀ tó kẹ́yìn tó sọ̀rọ̀ ẹ ó dà síbẹ̀. Ṣé mo pé Fúlàní wọ́n play game kan fáwọn Biafra. Kí ni game náà? Yeah. Ṣé mo pé Peter Obi ó wá sí London? Bẹ́ẹ̀ni, yes. Ẹ mọ̀ wípé PDP ló fẹ́ gbà wọlé tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ni, yes. Ṣé mo pé gbà tó dé láti London ló switch padà lọ sí Labour Party? Bẹ́ẹ̀ni. Ṣé mo wípé ǹjẹ́ ìbílẹ̀ pé àwọn Fúlàní ló ní kó withdraw kúrò ní PDP láti lè hold Nigeria? Okay. Because wọ́n ti mọ̀ wípé Labour Party mélòó ló ń mọ̀ ní Nigeria? Labour two party náà ni PDP and APC. Bẹ́ẹ̀ni. Wọ́n mọ̀ sí jù. Okay. Then problem tó wá ń concern wọn ni wípé wọ́n ń wá bọ́n ṣe máa treat fuck up Yorùbá náà. Okay. Ṣé rí Yorùbá politician 50-50 lọ́rọ̀ wọn? Okay. Ó possible kan fún wọn ní ticket. Okay. Ó possible kan má fún wọn ní ticket. Okay. Tó bá possible pé wọ́n fún Yorùbá ní ticket, wọ́n fẹ́ mọ̀mọ́ fi ń pé àwọn fẹ́ short wẹnu wa up ni. Okay. Because àwọn Haúsá tẹ̀ ń wò yẹn tí election bá dé tó bá possible nǹkan fẹ́ ṣe election yẹn Haúsá ló máa continue láti máa rule because wọ́n máa divert àwọn èèyàn wọn padà lọ sẹ́yìn Àtíkù torí wọ́n ti mú ní Biafra láti cut PDP out kúrò lọ́dọ̀ wọn. Okay. Bí Robert yóò tó ọ̀gẹ́ nìyẹn. Òjò sí rọ̀. Okay. Báǹtí wíńdẹ̀ káfẹ́ gbọ́n akọ ẹ̀tọ́. Ó ti yé mi tẹ́ ń sọ, ó yé mi, game tẹ́ ń sọ, ó yé mi. Bí Robert yóò tó ọ̀gẹ́ nìyẹn. So wọ́n ti play game ti Biafra, wọ́n ti jẹ́ lọ́wọ́. Okay. Sharing this time around that way, no going back in Yorùbá nation. No going back. Àti wà nínú ẹ̀ sẹ́ ọ̀rọ̀ pé no going back kọ́ nígbà tá a ti ní 5 billion láti wà nínú ẹ̀ Latvia is 1.2 million 1.3 million so àti wà nínú already. Táwọn olórí burúkú kan bá dé tó bá sọ pé wọ́n fún àwọn ní tíkẹ́ẹ̀tì rọ́nà fún wọn. Ó dà. Okay, no problem. Ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ ṣé gan ni. Let's come now to UK. Mo mọ̀ pé ẹ̀yin ẹ máa ń sanwó náà lórí kọ́ọ̀lì yẹn ni ẹ má bínú pé I hold in for too long. Ẹ go ahead and tó wà lórí line nísìnyí. À ń gbọ́ yín. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Bẹ́ẹ̀ ni sà. Kì í ṣó ni ó ti pẹ́ tó ti wà. Ó ti pẹ́. Bàbá àti màmá tó bí èmi. Bẹ́ẹ̀ ni sà. Ọmọ Èkìtì ni wọ́n, Ìjẹ̀ṣà ni wọ́n. Okay. Wọ́n ṣe owó aṣọ lọ sí Kánò ni wọ́n bí first born wá sí. Okay. In early 60 wọ́n ti máa ń sọ story yẹn. Àwọn Haúsá ìlú lé gbogbo Yorùbá kúrò pẹ̀lú ogun ní Kánò. Inú oyún second born wa ni màmá mi wà tí wọ́n fi lé wọn kúrò ní ilẹ̀ north. Wọ́n fi wá Ìbàdàn. Kí ni yóò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Wọ́n ti bẹ̀rẹ̀ sí pẹ̀lú àwọn olórí wa, àwọn leaders àwa Yorùbá ló fèlè wa. Àwọn leaders wa ló fèlè wa. Bàbá Òsèní tí wọ́n máa ń dé fìlà owó lọ́wọ́ tọ́jú wà nínú ẹgbẹ́ Yorùbá. Bẹ́ẹ̀ni chairman. Wọ́n máa ṣe program kan ní everywhere. Lórí Ben television, Bàbá Òsèní. Wọ́n máa ṣe program kan. Yes. Lórí Ben television, yes. Bàbá ti wà tipẹ́ mọ́ mọ́. Wọ́n máa sọ fún wọn wípé Nàìjíríà ìṣe pé bàbá wà nínú àwọn tó máa sọ fún mi pé kí n má sọ bẹ́ẹ̀ mọ́ kò tí ì get to that. Wọ́n ní kí yóò tí ì get to that. Èmi tí mo pé Nàìjíríà is a failed state. See, as far back as 1995, mo ti mọ̀ pé Nàìjíríà is a failed state. Mo sá kúrò Nàìjíríà 1998 mo ti anywhere mo fẹ́ kúrò. Wow. Láti 1998 mo ti kúrò Nàìjíríà. Wow. Mo sọ fún bàbá mi tí bá pè wọlé lórí program yẹn pé ìlú yìí láti 2007 2010 pé Nigeria is a failed state. Wọ́n máa ní àti má sọ bẹ́ẹ̀ mọ́, it hasn't gone to àmúyàn. Gbogbo àwọn leaders wa ní àgbàlagbà àwọn náà ló ti wà débi tá a dé. Then nǹkan tí mo fẹ́ pàkíyèsí yín sí, ẹ ní láti wà kékeré fún àwọn èèyàn tó wà ní kẹ́rí àwọn first time bàjá owó wà lọ́wọ́ wọn gan. So àwọn èèyàn wà ní ẹgbẹ́ ajìjàgbara Yorùbá kìíní tó jẹ́ pé wọ́n lè gbàbọ̀dé wọ́n lè fowó rà wọ́n. Èmi lẹ́ ń sọ fún ẹ mọ̀ pé Nnamdi Kanu sọ ó ní gọ́ọ̀mẹ̀ntì Fúlàní ní $20 billion
tó lè fi bat everybody jẹ́. And any sort of ẹ̀gbọ́n mi adẹ̀ ti wà ní stage kan nísìn that anybody can just go and compromise ọ̀rọ̀ tá a gbé dání. Anybody tá a bá careful tí gbogbo ọba máa tá a bá máa vet ẹ̀ báyìí ká máa smell ẹ̀ ká máa feel ẹ̀ ká máa hold ẹ̀. Yes. Mo ń sọ fún yín lẹ́yìn ẹ lọ tú program tí mo ọ̀tún èyí máa ń sọ fún ìyàwó mi nínú ilé ní ìjọ náà ẹ lọ tú program yẹn wò kẹ́ wá ṣe analysis tí mo sọ yìí ní ìjọ tí olóyè Sunday Igboho sọ̀rọ̀ nínú ilé ẹ̀ tí FFK jókòó ní mo ń sọ fún ìyàwó mi pé ṣé wọn ò rí ojú FFK bó ṣe ń wo Igboho ni ó ń wò pé ìwọ ló ń gbé nínú ilé tó ń dẹrọ ọmọ báyìí ó wá fẹ́ sọ fún wa pé ká má ṣe Nàìjíríà mọ́ tẹ́ ẹ bá lọ wo fèsì FFK níjọ́ náà mo ń sọ fún ìyàwó mi mo ní àwọn ilé ọ̀daràn àwọn ilé ẹ wojú ẹ wo bó ṣe ń wo Sunday Igboho ó ń wo wípé ìwọ òun gbé nínú ilé tó ń dán mọ̀rànmọ́rán báyìí ó wá ń sọ pé no Nàìjíríà ẹ lọ tú sí yẹn wò ẹ lọ tú fídíò yẹn wò so a ní láti wà kẹ́fù àwọn tí wọ́n máa gbà mo jẹ́ àmì náà mo sọ fún ìyàwó mi jọ tí mo kọ́kọ́ ṣe fídíò yẹn tí Sunday Igboho ń sọ̀rọ̀ tí FFK jókòó bá mo ní sọ̀rọ̀ ojú ọkùnrin bó ṣe ń wo Sunday Igboho ni ó rò pé lè fẹ́ràn Sunday Igboho dé ní bó ṣe ń wo yìí pé ìwọ yìí sọ̀rọ̀ Nàìjíríà ìwọ tó ń gbé nínú ilé tó ń dán báyìí. so wà kẹ́fù àwọn èèyàn tá a máa àwọn tó wà nínú ẹgbẹ́ yẹn nínú ìjàgbara yìí náà àwọn náà ló máa fẹ́ gbàbọ̀dé. ẹ ṣé gan ni ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi thank you so much. Àwọn èèyàn lè understand the damage tí Hausa ti ṣe fún wa tí a fi ń sọ pé ká get out but èmi kọ́ ni máa sọ gbogbo ẹ̀ tó ẹ̀yin náà ọmọ Yorùbá ní any right láti dá sí tó wà nílẹ̀ a máa bínú ẹ̀ tẹ́ wà lórí Instagram àwọn ní girls ti dé o naked girls lórí Facebook àti jẹ gbèsè o ẹgbọ́n sókè ẹ jẹ́ lọ dí pẹ̀lú àwọn yẹn. Hello Mr. Koiki. Good morning sir. Good morning Mr. Koiki. Mr. Koiki mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ẹ ní right láti béèrè go ahead. Mr. Koiki, if we don't crush the puppet master, okay, then how are we going to crush the puppet? Ẹ bá mi ṣe analysis ẹ̀ dáadáa pé ẹ ti ń lo proverb ẹ jẹ́ ká fi gbogbo ẹnu sọ̀rọ̀ àwọn ni puppet àwọn ni pinni kan ṣé dàmá lè mọ bí ṣe fi dá yín lò dáadáa. Tá a bá kọ́ńkà àwọn òyìnbó báwo la ṣe fẹ́ kọ́ńkà àwọn puppet wọn ní Nigeria ní Africa. Okay, so ẹ sọ̀rọ̀ kí n lè máa wá ṣe analysis dé lórí ẹ go ahead. Okay, because if tá a bá kọ́ńkà àwọn òyìnbó báwo la ṣe fẹ́ kọ́ńkà àwọn puppet wọn ní Africa because tá a bá fẹ́ kọ́ńkà àwọn puppet wọn àwọn òyìnbó máa ṣe appoint another puppet against wa. Mr. Koiki, to me, this is an agenda. This is an agenda for the West. I keep saying this because Nigeria nìkan kọ́ ni gbogbo iṣẹ́ ibi tí ń ṣẹlẹ̀. Ó ń ṣẹlẹ̀ ní àwọn other African countries. And agenda ni wípé like ṣé mo wípé second slavery ó ti bẹ̀rẹ̀. Neocolonialism ti bẹ̀rẹ̀. So question tí mo máa ń béèrè gangan tí mo fẹ́ mọ̀ nípa tá a bá crush àwọn amúnisìn báwo la ṣe fẹ́ crush àwọn gatekeepers wọn nílẹ̀ wa because àwọn ló ń lò against wa àwọn ló ń lò kọ́ máa suppress wa. This is an agenda. It is purposely done. Lájú tẹ́rí tábà pa Sanjọ́ lẹ́nìí kápá Tinubu Buhari gbogbo wọn lẹ́nìí àwọn amúnisìn tó wà point wọn kọ́. Nǹkan tó mi fẹ́ mọ̀ nìyẹn. I just make that explanation because me, I will not only be going abusing, fighting their puppets. What about their points? Our leaders, our masters, our colonial masters, wọn tó gbé wọn síbẹ̀ tó ń lò wọn against àwọn ọmọ òlu. Okay. That's what I want to know. I'm sure àwọn èèyàn ti gbọ́. Let's see the response of our listeners, àwọn tó nọ́gbọ́n tó lóye. From conversation here, and I appreciate that call. And because I think if my understanding, I was a bit distracted because your concern, you can see me more long way here, but any more the book on big via Joko Toye. No, support Yoruba Nation, but I can't see anybody like be screenshot link on Toshi, but Montilo Instagram. I can't see anything of such. So, Mr. Olale Koni Germany, we need the link here. Okay, Joko Toye to ask the film. Show my okay, me down one more. We are film okay, actor and a model and influencer.
Okay, so all that California. So one support àwọn tẹ́lẹ̀ àwọn believe ní pé ká dìbò. Bọ́dà pé nísìn according to tí mo rí níbí báyìí nísìn ó ní I lost hope in one Nigeria #Yoruba Nation now. You don't have to insult me on this. I am an adult and I have the right to make my decision. I know him when talk about Yoruba Nation tẹ́lẹ̀. Ó máa ń tún wọ́n tẹ̀ láti ní pé kọ́lọ́mbà Okay. Ìyẹn ló fi ń distract me. So now ẹ jẹ́ kí n okay bí bàbá wa Bashiru dẹ́ fi sọ sí nǹkan tẹ́ sọ sí yẹn ni ẹ tó bá ti ń pẹ́ bá máa mute ẹ tí bá ti gbé kọ́ọ̀lì yẹn ẹ ní láti worry about the TV dáàdì mi dáadáa dẹ̀ ni bàbá tó yẹ wọ́n pè mí ṣe fi sọ sí nǹkan tí alàgbà yẹn sọ sí ni. mo fẹ́ sọ sí. ọ̀dà ẹ̀yin méjèèjì wà ọ̀nà ẹ̀ àwọn náà tí lọ ó yẹ gbóhùn sókè ẹ jẹ́ ká Alhaji sọ̀rọ̀ ó yẹ Alhaji. kò ní kọ́kọ́ gbọ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo rà nìyẹn Britain ló ń control bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹni tó wà mẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ń jẹ́ Sean kó tẹ aya tó lákòrò mẹ́ni tó lè kó tábà tún lè wá ṣe Britain ò ní ẹnu láti níbẹ̀ nísìnyí ṣé Britain lè control ní ọ̀la nìrọ̀sẹ̀ ẹ lọ wí sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn náà fún ọ ní colonization àwọn dẹ̀ náà control sham ní Edo state wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pa aya tó là lè kó mbẹ̀ ẹ wò ó sì wọn ti move forward the same thing pẹ̀lú àwọn Fidel Castro àti Fidel Castro fẹ́ tó lọ ẹ̀ ṣe Amẹ́ríkà kò lẹ́nu bẹ̀ so ká má bẹ̀rẹ̀ pé kíni tí Britain yẹn àmọ́ ni ẹ jẹ́ káwa tó nu ilé ara wa ṣe because inú ilé nìyẹn ń gbá kó tó gbàtà ìyẹn lórí ìtọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ so táwọn èèyàn máa ń sọ̀rọ̀ Britain nǹkan kan pé kìíní tẹ́gbà bàbá ọlọ́run ti fẹsẹ̀ wọn lélẹ̀ ní pé àgbà Nàìjíríà ṣe Britain ò lè kàn pa pẹ̀lú wọn so ìyẹn nǹkan kékeré nìyẹn because mo understand pé àwọn èèyàn rò lóòótọ́ pé Britain pé kìíní just a few people as well gbàgbà ọdún lágbára náà lágbára ṣé Britain lè lọ control India ń sìn pẹ̀lú bọ́ yìí lọ 300 years níbẹ̀ so ìyẹn lórí kékeré ni lórí ti 5 million ni pé tẹ bá wo official population tó fún Yorùbá is 35 million tá bá yọ 5 million kó mẹ we are talking about 15% tí àwọn èèyàn in every other place ẹ bá wo gbogbo àwọn tó fẹ́ dìbò tó fẹ́ yọ president tó fẹ́ validate is 6 million over Nigeria tẹ bá gbé 6 million sórí 200 million it just less than 3%. òun ẹ̀rẹ́ nìbọn tó bá dẹ̀ dìbò á ní òun get the Nigeria mandate with 3%. so àwa wá sọ̀rọ̀ 15%. ẹ wá sọ pé àlẹ́tọ̀ àti pé kínní àwọn bàbá Akíntóyè dèrò ẹ̀kọ́ tètè ṣara mọ́sẹ̀ kọ́ wọ́n bá ṣe máa defend ilẹ̀ wa pé kínní declaration ló kù tí ọ̀gá bá sọ̀rọ̀ referendum wọ́n tún fẹ́ gbé wa ògbẹ́ ni o. ọ̀dà wọ́n tún fẹ́ gbé wa ògbẹ́. because wọ́n fi rí pé gbogbo di ó Nàìjíríà lẹ́yìn tó fẹ́ dìbò tó fẹ́ yọ president tó fẹ́ lórí wọn Nàìjíríà they just only 6 million and that may compare everybody. Okay, ẹ jẹ́ ká gbọ́ kí ẹ jẹ́ gbọ́ respond yes. Yes, ẹ go ahead because I let béèrè. Yes, ẹ go ahead. Yeah, okay sir. Okay, ẹ̀yin náà wo ambassador UK ẹ wo nǹkan tó ń ṣe ní Nàìjíríà àti tó ń lọ sí gbogbo náà kiri. Right? Ẹ̀yin náà mọṣẹ́ tó ń ṣe ń bẹ̀ yẹn. Bẹ́ẹ̀ni. Ó mọ̀ ó pa fẹ́ kúrò they know everything but ẹ̀yin náà wo nǹkan tó ń ṣe. Àwọn nǹkan tí mò ń sọ nìyẹn pé àwọn UK gan fúnra wọn wọn ò fẹ́ jẹ́ ká gbòmìnira wọ́n mẹ́nita jẹ́ wọ́n mọ̀ pọ̀ mọ́. ẹ ṣé ká wá ṣe pé ká gbòmìnira yẹn ṣé àníwá gbòmìnira yẹn ni àbí báwo. mi ò ní bá ní gbòmìnira yẹn but Mr. Koiki nǹkan tó kọ̀ fẹ́ láti sọ ni wípé like àwọn òyìnbó yìí náà wọ́n fẹ́ jẹ́ ká gbòmìnira right kí ni nǹkan tá lè ṣe láti fi kọ́ńkà àwọn òyìnbó ilé mi sọ. Okay, kí ni nǹkan tá lè ṣe? So the question is kí ni nǹkan tá lè ṣe? So kí ni nǹkan tá lè ṣe? Alhaji kí ni nǹkan tá lè ṣe? Òun ni ìbéèrè tó ń béèrè. Kí ni nǹkan tá lè ṣe? Okay, ẹ jẹ́ ká assume pé gbogbo àwọn politicians àwọn puppets àwọn politicians Nigerians tí wọ́n káwọ́ sókè ní pé ká lọ. But àwọn òyìnbó yìí they have an agenda pé fẹ́. They know who you are, Mr. Koiki. They know who you are, the Yoruba man. They know your power. They don't want your power to show. But bákan náà la ṣe nǹkan kan náà la máa ṣe mo understand nǹkan tẹ́ ń sọ but it's like you are pushing back pé wọ́n fẹ́ jẹ́ ká lọ́wọ́ but nǹkan kan la máa ṣe tá máa fi lọ nǹkan kan la máa ṣe tá máa fi make a suppress Alhaji ẹ̀bá ẹni sùúrù ẹ̀yẹ́ kàlájì kò fún mi ní a bit of insight to that as well. ẹ ṣe kí n come in ṣe the only thing ta lè ṣe just to be honest with ourselves. Nígbà tí Awólọ́wọ̀ ń ṣe progress ilẹ̀ Yorùbá tá a ní television before France tá a ní before Italy ṣe kó àwọn òyìnbó ìbẹ̀ ni that the only thing we need is commitment and faithfulness láàrin ara wa ọmọ fún ilẹ̀ sáfù Ayatollah Khomeini so kí ni Britain lè ṣe mbẹ ẹ lọ wo ac kíkọ Ayatollah Khomeini ló wà mbẹ Britain ló ń control gbogbo bẹ́ẹ̀
ìjọlẹ̀ ti ní pé we just need at least a full leader tó wà honest pẹ̀lú ra wa. Gbogbo tí wọ́n yẹ fílẹ̀ káde àwọn tó dẹ̀ jáde láàrin wa bá máa ṣe máa kí pẹ̀lú wọn títí wọ́n ẹ̀ mọ́ ní àmọ́ tí àbá bá Britain ṣe àbá East ṣe kò ṣe kankan kò sí permanent trend ní ayé permanent interest ní interest wise to progress. Táwọn leaders wà dé committed pé kò ṣe lọ́dún ká bá Britain ṣe ṣé kò ló ń bá wọn ṣe ní. So ìyẹn ló ní pé kíní tábà ń dúró pé títí wọn àní lọ́bì kankan. That's it. So ṣé ó clarify there ẹ̀gbọ́n mi àbí kalẹ̀ tún fáwọn ẹlòmíràn láyé àti Alhaji ti bá mi. Ó clarify but pẹ̀lú nǹkan kan tí mo mọ̀ wọ́n ní kò ókè ẹ̀ mọ̀ pé ní sìn tẹ̀lé orí èmi sìn èmi sọ̀pọ̀ pé wọ́n ní má jagun ogun orí èmi sìn yìí UK ní wọn wà ń sìn. Tó kú bá bẹ̀rẹ̀ lé ní Nàìjíríà I'm ready to be in it too. Máa kò lọ sílé láti lọ jà fún ìran mi. But pẹ̀lú nínú àwọn research tí mò ń ṣe àti àwọn nǹkan tí mò ń gbọ́ mò ń gbọ́ pé like torí ogun yẹn bá jáde wọ́n náà wọn gbèjìkó náà máa fún àwọn àmì wọn láti lọ support àwọn Fúlàní. Okay, we see what I mean. We see how it's going to play out. Like I said, this is not going to be in the 60s how things were done. I think people have got that message. Alhaji, thank you so much. Yeah. We go east. It's very easy. Hold on. Don't wait. Hold on. I'm sure. Other place. Okay. All right. So we have no reason to be fearful. Britain ma back north in case say ọ̀rọ̀ yẹn bá di tó bá lọ di gbàgbós. Okay. Ẹ ṣé gan Alhaji. Thank you so much. And that's the reason why it's an interactive platform. Kò ṣe mi nìkan ni máa fi brain mi ni máa fi gbé gbogbo ọ̀rọ̀ kalẹ̀. Ó yẹ gbọ́n sókè tó ń pè wá ká gbọ́ ti view tẹ̀yìn náà. Hello sir. Ṣẹ́rí ẹ̀sà ṣẹ́rí gbogbo àwọn pọ̀líṣà Yorùbá yẹn wọ́n tí gbogbo tó ti fúlàní ibẹ̀ ṣe fún wọn o. Ṣé mo pé ẹ̀gbọ́n dáàdì tèmi gbogbo pọ́pátì tó ní ilẹ̀ Kánò ló wà. Ìgbà tó kú kan ṣẹlẹ̀ wọ́n sùn gbogbo kan tó ní hypertension ẹ̀ ló pa lè mú. Hypertension ẹ̀ ló pa. Okay. Bẹ́ẹ̀ kò sọ fún ìsà ìgbà owó orí tó fi kú ni tó gbogbo kan tó ní ilẹ̀ Haúsá ló ní sí. Okay. Gbogbo àwọn ọmọ Yorùbá ló sì wà bẹ́ẹ̀ náà ò bẹ̀rù ìdí tó bá ṣẹlẹ̀ tó kò sẹ́gbẹ̀ tó bá dúró dé wọn o. Wọ́n sọ máa bọ̀ lẹ́sìn wọ́n ní kílà bọ́ jẹ́ ilé. Tọ́lá àwọn náà wọ́n pa wọ́n pé ni o. Okay. Oda, Eshegoni, thank you so much. Ashingba call, and is an open platform where people will speak on different areas. The last caller, song any sort of bomb Ti Britain back north against south because I'm allowed back north against our megajini. They've done that before. They're still doing that. What are we going to do? These are the kind of conversations I need to see. Nigeria or Dankokoya, I need them. Awati Balewa. And Tobashi and Yoruba nation has not arrived. You're wasting your time. Ati wanu Yoruba nation. In toku nisi ni pe ka make ọ̀rọ̀ kan tí gbogbo ẹ máa fi wọnú agbami lọ, which everybody knows what can happen. Egon soke láti UK ní bíbá. Ẹ jẹ́ ká gbọ́ perspective tẹ̀yin náà. Yeah, nǹkan tí màá contribute ni pé UK nágbára lórí wa àtọ̀. Ẹ bá a ṣe wò ká gbọ́. Nation on our own. Ẹ kéde ṣàlàyé pé kọ́tà need ní nọ́mbà. Nọ́mbà la need. We need the number. There's a number already. Okay. You know, I joke for mo calculate 5 million. 5 million. Ó dà pa àwọn èèyàn ọ̀rọ̀ pé gúgúrú ni 5 million à ń sọ yìí. 5 million. Population of Gambia is 2.something million. Okay. Then population of Medefe is about 800,000. Okay. Now that's an instigation to Juta. Ẹni sùúrù èèyàn kan tí wà ní ṣe máa ní kẹ́ni ẹ kó sọ tiẹ̀ tán kẹ́yìn náà tó wá respond díẹ̀ ẹgbọ́n ẹni sùúrù à ń gbọ́ yín ẹni tó wà ní London à ń gbọ́ yín lọ Amẹ́ríkà ṣe sùúrù. Papọ̀ wọ̀ títò instigation àwọn tó sáìn yẹn lásán. Okay. lórílẹ̀ àgbáyé so ní UK lẹ́nu tá a bá ti rẹ́dì tá a dẹ̀ ti ní nọ́mbà. tá a bá ti ní nọ́mbà ọ̀dà ẹni sùúrù ẹ jẹ́ ká gbọ́ perspective ẹni tó ń pè yẹn tó ń gbọ́n kankan lẹ́yìn náà báwo lẹ ṣe ń ṣe báyìí náà ìgbọ́n mi ẹ tó ń gbọ́n kankan lẹ́yìn ariwo tẹ̀yìn yẹn gan bẹ́ẹ̀ wà níbi iṣẹ́ ni kò ń ṣẹ̀yìn tẹ̀ wà ní UK ẹni tó ń pè láti Amẹ́ríkà ẹ tó ń gbọ́n kankan lẹ́yìn ṣé ni mọ́tò lẹ wà ní ṣẹ́ ń lọ́bi iṣẹ́ ni ẹ bá mute yẹn.
There's a lot of noise coming from your side. Ó ti better ní sẹ́yìn ti mute ẹni ẹ̀kọ́ parọ́ ní àgbàlagbà ní ẹ̀ má máa parọ́. Ó yẹ gbóhùn sókè ẹ ti gbọ́ perspective ẹni tó pè. Angu tèmi perspective tèmi angu tèmi máa fi chip sórí nǹkan tí à ń debate lórí ni pé Britain they have no power. Okay. Ayé tá a wà ní ìsìn báyìí ojú ti là. Okay. Ojú ti là. So because ìbẹ̀rẹ̀ ogun la máa ń rí àwọn olùtọ́ parí ẹ̀ and kò lè pay àwọn náà tó bá mọ̀ pé tó ti mọ̀ pé nǹkan ó ti dé anarchy stage la wà yìí. Okay. So tó bá ti blow ṣé UK tí ò ní kankan tí ò ní resources kankan kó bá wọn àwọn láyé wọn fẹ́ bàjẹ́. Okay. So listen báyìí àyè nǹkan tó fi bò wá lójú tó ẹ pé ìdìrí tá tí ògùngàn tó mú wa ẹ̀ tó ẹ pé listen báyìí pé ẹ wo spirit yẹn. Okay. À ń bọ̀ bí ẹni mẹ́ta ó jọ di 5 million ṣé ó easy now. Okay. So listen gbogbo mi à lè kúrò fúnra wa nǹkan tí gbogbo everybody go dì lọ́wọ́ ìlísìn pé ó tiẹ̀ jáde because ìbẹ̀rẹ̀ ogun ní Ukraine àti Russia ìgbà tó bẹ̀rẹ̀ ṣe bí Russia. ẹlòmíì tẹ̀ ti fẹ́ gbàgbé pé wọ́n sì ń jà níbẹ̀ yẹn ìjà dẹ̀ sì ń lọ o. So wọ́n yọ ń fa ní síbáyìí but Ukraine Russia gan ó sọ fún wọn pé ó fi sáì sọ fún Amẹ́ríkà pé ẹgbẹ́ ni ẹ máa ń supply àwọn kìíní lóògùn ó ti rẹ̀wọ̀n. So ìbẹ̀rù ogun la máa ń rí àkíbẹ̀ ṣé tábà jẹ́ nǹkan máa ń pè wọlé tó máa ń sọ pé UK máa support tó máa sọ ẹ máa pa múra wa. No. Conscious, I don't think it's one Pamurawa. I think we allow everybody. Sherry, say Kadenisi, let everybody say as many things, and we can also conquer it down. Yes. So, Kama Sapon, well, because you know, control Pamora. At 5 million, say Mora will not pay Panima at 5 million. Come ginger spirit, got everybody today. Listen, give about us pay you back. Okay, ẹni sọ̀rọ̀ ẹ jẹ́ ká padà sí London ẹni tó wà lórí call ní London ẹ jẹ́ ká gbọ́ perspective yín. So UK ò ní ọ̀nà agbára ọkàn lórí wa UK ṣé UK tó lè keep asylum lásán tó ń ṣẹ̀dá ọ̀yọ́ sí. Ó dà pọ́n ní ọmọ bẹ̀rẹ̀ sí move wọn láti wíìkì yìí lọ sí Rwanda. Okay, síbẹ̀ ẹ wà ní London nígbà tí wọ́n ṣe lọ́wọ́ ní EU. Bẹ́ẹ̀ni. Kẹrí àgbàlọ́wọ́ ní EU yẹn gọ́ọ̀mẹ̀ntì kan ló make move yẹn àwọn èèyàn kan ló make move yẹn. Okay. Just group of people. Okay. Bàtọ́ dẹ̀ tàjẹ́ yẹn fún parliament gọ́ọ̀mẹ̀ntì sí wọ́ọ̀dù wọn steady. Wọ́n gbé sí vote ó wọlé wọ́n ṣe referendum wọ́n lose. But tẹ bá wo content kìíní ẹ̀ gangan UK kò fẹ́ kó ní EU. Okay. Ọ̀dà. Because of the number. Because of the number they have to leave. Ọ̀dà. Okay. Ẹ jẹ́ ká tún fáwọn míì náà láyé ẹ ṣe gan-an ẹ̀yin méjèèjì ẹ̀yin tí ẹ wà ní US ẹ jẹ́ kí a fún àwọn ẹlòmíì náà tí wọ́n ti pè ẹ jẹ́ ń gbé bishop wọlé then I'll bring another person in. Ẹni tí bá ti ní kó dákẹ́ kó má ti sọ̀rọ̀ kó dákẹ́ bishop ní kó kọ́kọ́ sọ̀rọ̀ Germany ẹ ti mọ̀ pé ilẹ̀ ń pè láti Germany ẹ dákẹ́ for now so that kó má di pé a kò máa sọ̀rọ̀ síra wa ẹgbọ́n sókè bishop látẹ̀kọ̀. Very much. Yeah. Now, analysts in Fairfield. Okay. Okay. But nǹkan tí UK máa fẹ́ ṣe ọgbọ́n ni wọ́n máa fẹ́ ta. Wọ́n lè sọ wípé àwọn fẹ́ intervene láti dáàbò bò wá láti dáàbò bò àwọn tòkè ọya. Okay. A ò gbọ́dọ̀ gbà. A máa sọ fún wọn wípé a tó ojúbọ we can protect ourselves pé a need the assistance UK. Ṣẹ̀rí tá a bá ti accept kí UK protect wa ṣẹ̀rí àti kóra wa bíi pé kò agbéra wa sí wọn lọ́wọ́ again. Okay. In the time of colonial time. Okay. Because that's the agreement they sign with those Baba. They sign agreement for protectorate. Wọ́n ṣe gbalẹ̀ wọn nìyẹn, wọ́n náà máa dáàbò bò wọ́n. Wọ́n ṣe gbalẹ̀ wọn nìyẹn. So immediately tó bá ti yọjú bẹ́ẹ̀ tó náà fẹ́ dáàbò bò wá, àwọn fẹ́ dáàbò bò náà tí kìíní aṣọ wọn pé à ní ìdí wọn kọ́ máa dúró. Tó bá dẹ̀ ń fẹ́ force ara wọn, we should immediately inform United Nations and let them know that if UK insists, we will not only kill Fulani, we will kill every British citizen on our land too. Okay. Back off. Okay. Ẹ jẹ́ ká gbọ́ láti Germany perspective ẹni tó wà ní Germany. Ẹ go ahead ẹni tó wà ní Germany. Ẹ ṣe gan-an.
èmi náà fẹ́ dá sí i. Ẹ ti wà lórí ẹ̀ sà. Ọ̀nà méjì sí mẹ́ta ni èmi fẹ́ gbà dá sí i. À ń gbọ́ yín sà. Ọ̀nà àkọ́kọ́, olóyè Sunday Igboho sọ kinní kan níbi ọdún kan ààbọ̀ sẹ́yìn. Okay. Wọ́n ní kí gbogbo ọmọ Yorùbá kán lọ múra, kán lọ dira. Okay. Gbogbo ọ̀nà tá a bá lè gbà fi dira láti tọ́jú ara ẹ. Okay. Ní gbogbo wa ká gbìyànjú. Ṣùgbọ́n àwọn èèyàn ò ka ọ̀rọ̀ yẹn sí, àwọn èèyàn ò rí ìtumọ̀ létí wọn. Okay. Ẹ wo àwọn èèyàn ogun máa ṣẹlẹ̀. Wọ́n máa pa èèyàn bẹ́ẹ̀ ni wọ́n máa pa èèyàn bẹ́ẹ̀ ní pa ẹran nílẹ̀ Yorùbá. Okay. Ṣùgbọ́n tó bá kù èèyàn mẹ́ta ilẹ̀ Yorùbá máa dúró ẹ lọ kọ̀rọ̀ tí mo sọ sílẹ̀ fún yín lónìí. Kábíyèsí ẹ̀. Tó bá kù èèyàn mẹ́ta péré ló kù ilẹ̀ Yorùbá dá dúró máa gbé àsíá ilẹ̀ Yorùbá sókè ẹ̀rí ló máa ṣò. Okay. Ṣùgbọ́n ìbá dá gbogbo àwọn ọmọdé Yorùbá tó bá létí kí wọ́n dira wọn kiri kí wọ́n dira wọn gbogbo ọ̀nà tó bá lè bá dira wọn. Okay. Oda. Ní kí wọ́n fi dira wọn kiri ọ̀nà àkọ́kọ́ nìyí. Oda. Bírítéènì tí wọ́n ń sọ yìí. Bẹ́ẹ̀ni sà. Bírítéènì máa wọlé ó máa ràn wọ́n lọ́wọ́ ní ọ̀nà àṣírí àti ọ̀nà ìkọ̀kọ̀ wọ́n máa kórin iṣẹ́ fún wọn ni. Okay. Kò ní ìdí àní ń bẹ̀. Bírítéènì ò ní kọ́nu ogun kankan wá sílẹ̀ ẹlẹ̀ wá jà ṣùgbọ́n á máa bá àti wọn ọ̀pọ̀ ní gbogbo tó bá fẹ́ lò láti bá wa jà. Gbogbo tó bá ní ló máa fi bá wa jà. Okay. Okay. Ẹni wá fún àmọ̀ràn kan wá ní gbìyànjú láti bá bàbá Akíntóyè sọ̀rọ̀ ṣùgbọ́n mo mọ̀ pé ọ̀nà pọ̀ wọn ò ní àǹfààní láti respond. Okay. Èmi fẹ́ mú èrò àti àbá kan ó yẹ káwa lóòrùn ní ìlú alágbára kan tó yẹ kó pààkì wá wá. Oda. Okay. Oda. Ẹ jẹ́ ẹni sùúrù dáàdì láti Germany. Ẹ jẹ́ kí Bishop respond but I need láti give too much details but ẹ jẹ́ kí Bishop kọ́ respond láàrin méjì yẹn. Yes, ṣe rí nǹkan tó bà ọ̀pọ̀lọpọ̀ lẹ́rù ni àwọn nǹkan àṣírí wà kò yẹ ká sọ. So àwọn nǹkan tó ń bà àwọn èèyàn lẹ́rù ṣe rí ìlú èèyàn lè sọ wípé mo dìde báyìí láṣẹ pé ó ní nǹkan tó jẹ tẹ́lẹ̀ kù. So àwọn mọ́mí onítìrí sọ lọ́jọ́ yẹn wọ́n ní odidi more than 100 countries ló support ilẹ̀ Yorùbá ní UN. Ṣé wọ́n ní Britain gan sọ fún wọn ní north wípé wọ́n má jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ pé tí wàhálà bá ṣẹlẹ̀ wọ́n ní dá sí wọn ní support wọn torí wọn ní kankan. So before I just afraid for nothing tí Britain bá fẹ́ support wọn kó support wọn kó wá wá àwọn tó máa support Yorùbá. A máa lé wọn kọjá Sókótó. Even now Niger Republic tọrọ kan náwó a máa lé wọn kọjá Niger. Wọn mọ nǹkan tó ń bọ̀. Oda. Torí àsìkò ẹ ṣe gan ni Bishop máa jẹ́ kẹ́yìn máa lọ dáàdi wa ní Germany ẹ ṣe the final closing so that ká tún lè gbé another 2 people wọlé because what I'm doing is mo ń gbéyàn méjì wọlé ni. Ní àkótán. Ẹni sọ̀rọ̀ ẹni tó ń pè yín sí ẹni sọ̀rọ̀. Àkórí ọ̀rọ̀ mi ni wípé ẹ jọ̀ọ́ Mr. Koiki ẹ máa pariwo fún gbogbo àwọn ọmọ káàrún òjìrí kó lọ dira wọn gírí. Wọ́n ní mo fẹ́ dẹ́gun lẹ̀ ní bàbá bí ṣe máa sàn wọ́n ní mo fẹ́ dẹ́gun lẹ̀ ní so mo ń sọ̀rọ̀ sọ nísìn. Ìtẹ̀yìn sọ ẹni máa sọ bọ̀ mo kàn ń sọ yẹn ni ìtẹ̀yìn sọ ẹni máa sọ ẹ ṣé gan ni thank you so much. Tágbàlagbà bá ń sọ̀rọ̀ ẹ má da ọ̀rọ̀ yẹn nù èèyàn méjì tuntun wà on ẹni tó wà ní Canada ẹni ní kẹrin kọ́kọ́ ní sùúrù cause ẹni tó wà ní Libya ló kọ́kọ́ wọlé ẹgbọ́n sókè ẹni tó wà ní Libya. Ètò nìyẹn. Ṣé rí àwọn àgbàlagbà máa ń sọ nílẹ̀ Yorùbá wọ́n ní tí ò tí ì dé láyé ògbà ní tí ò tí ì dé láyé ògbà. Àgbọ́yé. Tó bá ṣẹlẹ̀ táwọn á sá. Tá a bá wo situation tí Libya wà lẹ́yìn. Àwọn ọmọ kéékèèké ló ń control. Àwọn àgbàlagbà yẹn wọ́n wà ń bẹ̀ ni. Níbi sí ti ṣètò Nàìjíríà bẹ́ẹ̀sì tí àwọn ọmọ kéékèèké bá ló ti yá gbogbo àwọn àgbààgbà yẹn ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Irun ìtawà gan níwọ̀n bá a ṣe mọ tá a kóra wa jọ gbogbo àwọn ọmọ Yorùbá
ta ní platform lọ́tún lọ́sì nílẹ̀ Yorùbá nílẹ̀ Libya lẹ́nu tó bá ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ because kò easy. Ọ̀pọ̀lọpọ̀ ti kú sínú desert. Àwọn kan ti fẹ́ gba Libya bọ́ sí Europe wọ́n ti kú sínú omi. Bẹ́ẹ̀ni. Tí o ti dé ní o ti dé o. Tọ́ba tẹ̀ tún dé Europe báyìí nísìnyí kẹ Rwanda lọ́rùn wọn lọ. Ẹ jẹ́ kí n gbọ́. Ọ̀dà ẹ ní sùúrù ẹ má ti lọ ní Libya ẹ jẹ́ lọ sí Canada tí bá ti ní Canada ẹ ti mọ̀ pé ni mò ń bá sọ̀rọ̀ yẹn ẹ̀gbọ́n mi ẹ̀gbọ́n sókè ẹ jẹ́ ká ṣí ọ̀rọ̀ yẹn wò ẹ jẹ́ sì lè lọ sí gbogbo áńkù tá ti ń bá lọ in the last 1 hour ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ yín náà. Ok, báwo ni Koiki okú ètò? Èmi ni ẹ sà. Mo kí gbogbo àwọn bọ́dà mi tó ti ń sọ̀rọ̀ látàárọ̀. Ṣé rí nǹkan tó kù fún èmi ní concern ni wípé mo rí nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Àwọn ọlọ́kadà tó ń sọ pé àwọn fẹ́ tirálì nǹkan kan. Mò ń bẹ gbogbo wa ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ yìí sí ẹnu lásán sọ. Tó bá ń gbọ́ mi tó wà l'Amẹ́ríkà tó wà ní Canada anywhere tó bá wà. We have to go home. We have to go home. Gẹ́gẹ́ bí nǹkan tí bọ́dà mi yẹn sọ wípé tó bá ṣẹlẹ̀ tán bókù Yorùbá mẹ́ta wọn ní dúró. Ẹ jẹ́ ká gbà wípé something is coming because tẹ́ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ nsìn ṣé 2020 náà ń sọ fún wa wípé wọ́n discover wọ́n mú àwọn Boko Haram 41 nínú Èkó ń bẹ̀ yẹn àgbọ̀n kankan mọ́ ń pa ẹ̀. Wá wo ọ̀rọ̀ ọ̀kadà tán báǹdì nsìn gbogbo àwọn ọmọ tán wá láti Niger wọ́n ní mission kan wá ṣe now tí àwọn boys yẹn bá bẹ̀rẹ̀ tí wọ́n bá bẹ̀rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ wọn gbogbo ní bàbá Tinubu ń kó kiri àwọn MC Olúọmọ nǹkan wọn ní dúró wàhálà ń bọ̀ adẹ̀ ń ṣe bí ẹni pàrí nǹkan tó ń ṣẹlẹ̀ especially àwọn ará Èkó mo mọ tàwọn Ọ̀yọ́ state pé kò sí bó ṣe lè le tó àwọn Ọ̀yọ́ ti dúró àwọn Ọ̀yọ́ state sì máa dúró kò sọ́nà tán fẹ́ gbé ìgbà wọn bí wọ́n rí lọ́yọ́ state jọ̀rọ̀ mi but Lagos state fàájì náà sì ń ṣe something is coming wọ́n dẹ̀ mọ̀ wọ́n ṣe bí ẹni pé wọn ò rí gbogbo àgbà ń sọ̀rọ̀ yìí bọ́dà mi tó wà ní tó ń sọ̀rọ̀ láti Libya ìwọ tó ń sọ̀rọ̀ láti Amẹ́ríkà ẹ̀yẹ gbàgbà wípé ó ti ṣẹlẹ̀ gbogbo a máa lọ lé lágbára Ọlọ́run wọn nípa ìran Yorùbá rún wọn. Láṣẹ Èdùmàrè ẹ ṣé gan ni àmín ẹ ṣé gan ni ẹ tó ẹ jẹ́ kẹ́yìn lọ Libya máa fún yín náà another 1 minute kí ẹ fi bá wa gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi ní Canada mo ní dárúkọ yín bọ̀ mo máa ń tó ń sọ̀rọ̀. Ẹ máa bá lọ ní Libya yes ẹ go ahead. Because tẹ́ bá wo situation tó wà ní Nàìjíríà sí báyìí ẹni tó kàwé wọn ti useless ẹ̀. Àwọn tí ò mọ bí wọ́n ṣe máa ń fi báyìí kọ́ àwọn yẹn ló ń rò kí ló dé. Okay. Oda. We are. Nígbà tí mo wọnú ìlú yìí. Yes. Gbogbo dọ́kúmẹ̀ntì mi inú desert ló ti sọnù pẹ̀lú luggage. Gbogbo dọ́kúmẹ̀ntì inú desert ló ti sọnù. So in terms of fún mi nísìnyí pé desert lè gbà wọlé. Desert ló ti sọnù pẹ̀lú luggage. So risk tẹ́yìn take kò ń ṣe kékeré. Kò ń ṣe kékeré. Wọ́n wọ òtútù. As we are talking now, some people are still inside desert, inside this hot weather. Inside this hot weather. Elédùmarè kò ní. Tó bá ti ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀. Ẹ ṣé gan ni, thank you so much. A tún fún àwọn bí abí méjì láyè. Tó bá dago méjì so that ẹ lè ní time tí mo fi ṣe program yẹn tán so that ẹ lè máa ní Koiki àkókò mọ time to program tó bá dago méjì a máa parí ètò yẹn. Èèyàn kan sì tún béèrè pé Mr. Koiki, what about people that have money inside the bank in the zoo Nigeria? If we make straight exit, please enlighten us on this. Àti analyst this lè lórí and I will do a little bit of it again as well. Ẹ tó bá fẹ́ ra aṣọ ní Dubai fún ìtẹ́ ń béèrè ẹ contact Lamid àbí bàbá ọmọborí o àwọn méjèèjì ni ó wà lọ́wọ́ ẹ̀ ní UAE ìbẹ̀lẹ̀ tí máa rà á fẹ́yìn tẹ́ ń béèrè ẹni tó ń sọ pé ṣé owó àwọn máa sì pé níṣẹ́ tó ń pè láti UAE ì máa jẹyìn mi but wọ́n ti ní kí n máa jẹun níṣojú yín so wọ́n dẹ̀ ní kí n máa fi wọ̀n gan sẹ̀ but tí bá ti bọ́ sẹ́yìn yẹn ì máa lọ jẹ́ ni tó ibi tí ń pa mí díẹ̀díẹ̀ bá mi mú conflict gan ni ẹni tó ń confirm pé bóyá owó àwọn secure owó yín wà secure nínú bank currently if anything happen your money will still be secure wọ́n kàn máa ní láti dá padà sí dọ́là
wọ́n ṣe máa wá dá padà sí owó ilẹ̀ Yorùbá nígbà tí nǹkan bá ti ṣẹlẹ̀ ní formation. Ẹgbẹ́ òsókè ẹni tó ń pè wá láti United Arab Emirates. Ẹ káàsán Mr. Koiki, ẹ kú ètò. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Nǹkan tí èmi fẹ́ sọ Ẹ fẹ́ dá sórí program grandma. Òun ni pé Ẹ jẹ́ ń pè yín báyìí, ẹ jẹ́ ń pè yín padà, ẹ máa pè yín padà. tí ogun kan ti dúró. Mi ò bó ní láti máa waste time mọ́. Okay. Nǹkan tí everybody dúró fún most of our àtàwọn UAE sí báyìí, we come and know. Okay. Kẹ́wọ̀dé máa lọ sí ìkọ̀wé sí ìkọ̀dá àdúró ṣe nígbà. Okay. Ọ̀pọ̀ Nàìjíríà náà, ní UAE láti wà ń sìn, kò sí a working permit fún all Nigeria láti ṣiṣẹ́ mi báyìí mọ́. So kò sí ìkọ̀dá àdúró. Okay. So everybody, we are waiting for things to go normal way. Okay. Come and not be at the level. Okay. Okay. Láti pé fún láti gbé anything for everybody ready to láti any down to fún kílẹ̀ wá dúró. Kò sí fáwọn bẹ́ẹ̀rù kankan mọ́. Okun tá a ti ń jà látẹ̀yìn. Okun àtẹ̀yìn la ti ń jà látẹ̀yìn. So kò sí nǹkan tó ń bẹ́ anybody lẹ́rù mọ́ o. Gbogbo àwọn tó ń sọ pé referendum. Mo kí wọ́n tẹ́ wà ní Ghana. No, kò tẹ̀ sí nǹkan tó ń jẹ́ referendum. Need referendum níbi tá a dé mọ́ nísìn. Referendum kọ́ la need straight exit la need. And it's just when and how it's going to happen. Láwọn èèyàn fi mọ̀ nísìn. So go ahead, ẹ̀gbọ́n mi. Yeah. So ẹ sí sà. Thank you so much. Yeah. Everybody tí mò ń sọ̀rọ̀. Yes. Nǹkan tá à ń dúró ní báyìí, ìgbé kan àná. Announcement lẹ́yìn náà dúró dé. It seems a lot of people are waiting for announcement. Ẹ ṣe gan ni láti United Arab Emirates. Aago méjì ìmáa parí ètò yẹn. Ẹ jẹ́ tẹ́ bá ti ń pè kíákíá ká lè gba as many call. Go ahead. Ẹ ti wà on alàgbà ẹ má tún ṣe business. Bàbá oní business ni bàbá ẹ̀. Bàbá tún ṣe business lẹ́gbẹ̀ẹ́ ni. Ẹgbọ́n sókè. Ẹgbọ́n sókè à ń gbọ́ yín. Nǹkan kan feed padà. Mo mọ tó ń feed padà látọ̀dọ̀ yín. There's some noise coming out. Ẹ̀ka sọ o. Ẹ káàbọ̀ sórí ètò. Ètò láti ilẹ̀ Yorùbá ni o. Mo ti rí bẹ́ẹ̀. Ẹni gbogbo wọn tó wà nílẹ̀ yìí. Kò rújú gbogbo wa láti sọ̀rọ̀ ládẹ̀ tí rí ọ̀rọ̀ sọ látàárọ̀. Okay. Mr. Koiki, ó simple gan. Okay. Unless táwa gangan fún ara wa tábà tí wish. Láti lọ. Ṣé o bẹ́ẹ̀ ni máa ń sọ fún yín pé ká má disturb Ọlọ́run. Àdúgbò yẹn yín. Bẹ́ẹ̀ni. Nǹkan tí ò rújú ni náà ká máa sọ pé kọ́lọ́run jẹ́ kó múná dé, kọ́lọ́run jẹ́ kó tan omi fún wa, kọ́lọ́run jẹ́ kí wọ́n ṣe ọ̀nà. Ẹ sọ fún mi, all this thing is it by ṣé Ọlọ́run ló máa wá ṣe ni? Ṣé bí gbogbo alámú ẹni tó ṣe gbogbo ọ̀nà tó wà ní àtìtọ̀ pẹ̀lú London land? Bẹ́ẹ̀ni. Ẹ tó ń pè ní sẹ́ni sọ̀rọ̀. Iná bí tí nǹkan iná tó bí ohun gbàgbé ní London. Ṣé gbogbo alẹ́ ìdìbò lórúkọ? Wọ́n dẹ̀ pé Ọlọ́run dẹ̀ kọ́ lọ́ fi ṣe. So why are we calling God? Kí náà bẹ́ẹ̀ fi ṣe náà kí náà bẹ́ẹ̀ fi ṣọ̀nà? Ṣé bí ilẹ̀ Yorùbá yìí ló pọ̀ sí? Okay. Wọ́n ṣe fẹ́ lọ ẹ́sọ̀ṣẹ̀ láti ibì kan. Ṣé rí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí? Èmi kò fẹ́ dá sí ọ̀rọ̀ bó ṣe máa lọ bí àwa ṣe ojú táwa fi ń wò. Tó ti yé. Ó yé mi. Ṣé kò rújú? Jagaba àtọ̀lé tó ń ṣe kínní 9 minutes nǹkan tó ṣe fún Okocha 9 minutes náà máa wá ẹ̀sùn kan sí lẹ́sẹ̀ pé wọ́n ti ṣẹ́rí àwọn Haúsá wọn ti rìsọ́ọ̀tì gbogbo evidence ti wà lọ́wọ́ wọn. Táwọn British bá dẹ̀ ti lè báàkì Northerner even Thomas kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ṣé nílẹ̀ Yorùbá ṣé àwọn Haúsá mọ̀ pé àgbà ti Jagaba tó wá Bíọ́lá ni? For 3 days mi ò fi sunlé lọ́jọ́ tí wọ́n pa ọba wa Bíọ́lá. Ọ̀dà ẹ kọ hold on ẹ ní sùúrù síbẹ̀ because ẹ ní. Àwọn pẹ́pẹ́ Tinubu wá fún ìsìn ní nílò bílò dáadáa ni. Ọ̀dà ẹ ní sùúrù ẹ jẹ́ kí n tún fún the next caller tó wà ní the other line ẹ jẹ́ kí n gbọ́ views tàwọn náà so that kó lè wà interactive. Hello caller láti Nigeria náà ni I believe because you are using a Nigerian line and you could be outside but go ahead. Yes, láti Nàìjíríà mo ti ń pè yín. Ẹ ti ń gbọ́ nǹkan táwọn èèyàn ti ń sọ látẹ̀yìn kan. Yes, ìlú Èkó mo ti ń bá yín sọ̀rọ̀. Èkó. Mr. Koiki ẹ kú iṣẹ́ gan-an máa ràn yín lọ́wọ́ sáà. Àmín. Ṣé ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Èkó lọ́wọ́lọ́wọ́ báyìí? Ṣé ti rí àwọn èèyàn àwọn ta tẹ́tẹ́ politics wọ́n mọ̀ pé election yìí
kò lè wọ́ọ̀kì fún ẹ túbẹ̀ yẹn sọ anyone ta tẹ́tẹ́ politics kò yé mi ẹ̀mọ̀ gbogbo language oríṣiríṣi lẹ máa ń lò nílé kí lẹ mean by that. Yes, tẹ́tẹ́ tí mo mí pé wọ́n ń ta tẹ́tẹ́ politics ní pé bóyá àwọn á jẹ àbí wọn ò ní jẹ. ok ìyá jẹ yóò jẹ. ṣé mo gbé bàbá sọ̀rọ̀ bàbá Tinubu sọ̀rọ̀ kan tó ní ẹja lọ ká lọ dìbò tá a bá dìbò tá a bá wọlé a padà sílé wa. ok. ìyàpọ̀ rẹ̀ tẹ bá wò ó pín sọ́nà oríṣiríṣi. ok bẹ́ẹ̀ni. ó mọ̀ pé wọn ò lè fún un ní tíkẹ́ẹ̀tì. bọ̀ ó sì fi lọ gbìyànjú ẹ̀. ó fẹ́ try ẹ̀ wò ni. ok Buhari dẹ̀ ti ń sọ pé òun ní the consensus candidate because dead or alive Buhari tó ń gbé káàkiri bíi mani queen nìyẹn ẹ túbọ̀ sọ̀rọ̀ sí kí tó padà lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi ní Sango lọ́hùn. ẹ jẹ́ sọ kí nǹkan fún yín sà. ní Èkó tẹ̀ gbogbo níwájú Èkó tẹ̀ àwọn àbókí àti Fúlàní wọ́n ń ta ọjà níwájú ẹ̀ tó ń da gbogbo bẹ̀rẹ̀ tí ló dàbẹ́ ní pé èèyàn wà nílùú òkè káyé ẹyọ kan ò lè fọwọ́ kan àbókí ẹyọ kan kó fẹ́ arrest ẹ̀ àmọ́ tó bá rí ọmọ Yorùbá tó gbé ẹrù sórí tó ń kiri wọ́n á gbé wọn sọ sínú Black Maria wọ́n ti mú wa wọ́n ti kánkọ̀ wa. ọmọ Yorùbá tó ta gálà tó ta ní ó pọ̀ náà gba wọ́n sì rẹpẹtẹ. gbogbo àwọn tó ń gbọ̀kadà ní VI àbókí ni wọ́n tó bá mú wọn lẹ́sẹ̀kẹsẹ̀ náà máa ń fi wọ́n lẹ̀. Ìkan tá a expect báyìí sà ká má jẹ́ ká pẹ́ jù ká announce kó tó di pé wọ́n máa múra election wọn kí gbogbo ẹ̀ dàrú kó kọ́ lójú. ok ẹ jẹ́ ká gbọ́ láti the next person tó wà on air ẹgbọ́n sókè ẹ má ti lọ the other caller mo kàn fi gbọ́ perspective díẹ̀ à ń gbọ́ yẹn go ahead. ṣé ẹ má yẹ ká tọ́ra wa power is our hand. ok. bàbá Awólọ́wọ̀ ti sọ pé àwọn ọ̀ràn kan ń bọ̀ which I believe pé ìran yẹn gangan ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ṣé gbogbo nǹkan tá à ń sọ tá à ń wí láti ìgbà tó ti bẹ̀rẹ̀ Yorùbá nation ní nípa fún yín gbogbo wọn bá tá mọ̀ yìí pé it is time wọ́n mọ̀ pé àsìkò náà ó ti dé ẹ̀sí ẹ̀wọ̀n tó bá àti ìdójúmọ́ wọn pé bàbá ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀ ni ẹ ti get. ó ti yé mi ó dà. kí ló fẹ́ wọ́n bá wa. kò sí kankan tó fẹ́ fà wá. mi ò rí pé yàtọ̀ sábà ń wo ní ọ̀nà social media mi ò rí pé àwọn èèyàn rí wọ́n wọn. ó dà ẹ ṣe gan ni ẹ jẹ́ ká tún fáyé lómi láàyè thank you so much the last person ẹ ṣe wà on air ẹ fún mi ní the 30 seconds kí n tó jẹ́ kẹ́ tó lọ kẹ́lómi tó lè wọlé. ẹ ló kọ́lá látẹ̀kọ́. Mr. Agbóyèdè nǹkan tí mo sọ yẹn ni sà òun la nídìí sà. ẹ jọ ẹ bá báwọn bàbá sọ̀rọ̀ iṣẹ́ tó ń ṣe wọ́n ti ṣiṣẹ́ débi tó ti lápẹẹrẹ. so ẹ̀yin wà lẹ́kọ̀ọ́ nísìn ẹ jẹ́ kí n tẹ̀ tap brain yín díẹ̀ because ẹni tó bá sọ̀rọ̀ lẹ́ǹkan bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ pé wọ́n ń ta èdè wọlé pé lẹ́ǹkan náà ó ti sápá mi lórí ẹni wọ́n ń ta kinní kan àbí wọ́n ń ta tẹ́tẹ́. wọ́n ń ta tẹ́tẹ́ ó dàbí bàbá Ìjẹ̀bú now ẹ̀yin wà nílé ẹ̀wọ́ ọ̀gbọ́n wa Koiki ẹ̀ fìyẹn sílẹ̀ ẹ̀yin wà nílé kí ni views àwọn èèyàn lórí pé bí tẹ́tẹ́ tó ń ta yẹn tó bá tẹ̀ lọ ibo ló fẹ́ padà sí ṣé wọ́n fẹ́ padà sí politics tara wọn ni àbí wọ́n máa tẹ̀lé àwa náà ni àbí kí ni mo kàn fẹ́ gain ni perspective àwọn tó ń sọ̀rọ̀ bí a nínú búkà tẹ bá ń jàmàlà tẹ ewédú mo máa bí tẹ wà lẹ́kọ̀ọ́ ẹ̀ ní láti fún mi ní disclosure but mo kàn fẹ́ láì díà kí làwọn conversation because àti àwọn kan tẹ máa ń sọ bí ẹ tẹ bá ń gbá bọ́ọ̀lù kí lẹ máa ń sọ. nínú mọ́tò lánàá nígbà tí mò ń bọ̀ ní ọ́fíìsì àwọn èèyàn bíi 6 làbànú mọ́tò èyí ò dẹ̀ mọ̀ pé Yorùbá ni wọ́n. wọ́n ṣàwá ń sọ̀rọ̀ pé Tinubu máa wọlé kò ní wọlé mi ò sọ̀rọ̀ mo ṣáà dákẹ́. àtọ̀ wá sọ̀rọ̀ tán wọ́n ní kí lọ gba PVC mo ní kí ni mo fẹ́ fi PVC ṣe wọ́n ní ìdìbò mo ní bàbá tó bí bàbá mi ó di corona báyọ bàbá mi is over 90 years ó sì wà lẹ́nu ẹ̀ bó máa dáa mo ní I'm no longer expecting the better later mo ní kọ́tẹ́ mi fẹ́ ní pé ká pín kẹ́nìbọ̀dì máa lọ tiẹ̀ wọ́n wá ní gbogbo àwọn táwa ní mọ́tò wọ́n wá ní ìkan tó wà nínú àwọn náà nìyẹn èyí ni ìkan tó wà nínú náà nìyẹn. so that means pé nínú mọ́tò yẹn gbogbo yín agree pé ọ̀rọ̀ election kan ló fẹ́ work. pátápátá. ó dà ẹ ṣe gan ni. nígbà tó máa bọ̀rọ̀ jẹ́ oníṣẹ́ mo mọ Koiki mo ní. ó ti tán so ẹ bá yà dọ̀rẹ́ ó ti tán nìyẹn ẹ ṣe gan ni kò ní bàjẹ́ fún yín bàbá tó ń pè ṣe wà ní police station ni àwọn ọlọ́pàá ló máa ń pariwo ní background báyìí.
police station kọ́ ni mo wà jáde ẹ má bínú Mr. Koiki. Ẹ dàbí ẹni sùúrù láti South Africa tí bá ti ní kẹ́ dákẹ́ ẹ má ti sọ̀rọ̀ ẹ̀yin dẹ̀ ní credit tó pọ̀ ẹ jẹ́ kẹ́ni tó ń pè wá láti ìlú Èkó àbí kan nílẹ̀ Yorùbá ẹ gbóhùn sókè ẹgbẹ́ àtẹ̀tí náà sí ní police station Ọlọ́run jẹ́ àwa ní police station ẹ gbóhùn sókè. Àmì bàbá ẹ̀kọ́ tó fi tẹ̀fẹ́ bẹ̀rẹ̀ ni pé since that they complete 5 million petitions here sir. Okay. So like kí ni next step that we take because bàbá there's no time bàbá so kọ́tẹ́ mi ní kí n bèrè ní ẹ̀ sà. Ọ̀dà ẹ jẹ́ kí ẹni tó wà ní South Africa bí àwọn náà lé ní kọ́tọ́ lè sọ sí yẹn kó tó di kéwìn náà máa sọ̀rọ̀ ẹ má ti lọ South Africa ẹgbọ́n kan tí alàgbà yẹn sọ látẹ̀kọ́ pé kí ló ń dá wa dúró gan-an aṣáà ti gba 5 million. bàbá ṣe rí kò sí kankan tó ń dá wa dúró ó ti ń pàwé fáwa náà ní gbogbo ojú tó ní kálukú wà èyí passport renew èyí ìwé renew so òwe ló ń pa fún wa pé káà náà lọ jà fún ìlú wa ká lọ tún ìlú wa ṣe kò sẹ́ni tó máa bá wa ṣe àwa fúnra wa la máa ṣe fúnra wa so kó ní kálukú di ẹrù ẹ̀ kò bá bìrì pé kò kún ẹ tó bá lọ jà fún àwọn ọmọ tó bí wọ́n máa tún kó wọn lẹ́rú nù èyí tó ti bí wọ́n máa kó wọn lẹ́rú nù so kó ní kálukú ká kẹ́rù wa ká máa plan bá ṣe. So is it ẹsàn kankan nísìn and we are having a lot of that issue purposely ọmọ Nàìjíríà wọn ò ní renew passport fún yàn tó bá tẹ̀ máa fi gba passport yẹn gan bí wàhálà bí ìjà bí ìgbà tẹ́ pé o fẹ́ gbà nǹkan kan tó ṣe kinní kan ṣé èèyàn lè fi sọ pé wọ́n ti ń pàrọwà fún wa díẹ̀ gan àtẹ̀ mọ̀. Yes na owó ló ń pa fún wa yẹn ẹ mọ̀ pé ẹnìkan náà ti sọ ní ẹnìkan sọ ní Dubai pé renew wé fáwọn ọ̀ṣẹ́ so the same thing happen in South Africa ordinary passport wa lásán fún wa so tó test pé ìwọ tó níwèé tó fẹ́ renew fún wa ìwé tó yẹ pé tó bá process is just 3 weeks ó máa jáde tó máa gbàgbé ẹ̀ so ìwé tí ń lọ 3 months tí fún wa ṣòwò kọ́ ló ń pa fún wa yẹn pé káwa náà lọ fíìsì wa. ok ẹ jẹ́ kí n padà sí Èkó bàbá wa ní South Africa ní sòrò bàbá wa tó wà lẹ́kọ̀ọ́ rí bí ibi tí ń jẹ búrẹ́dì àti agége àti ẹ̀wà àti nǹkan kan àti bọ̀lì ó láwọn conversation kan tó máa ń lọ South Africa mo bá sọ̀rọ̀ àwọn tó wà lẹ́kọ̀ọ́ ni mo bá sọ̀rọ̀ kí láwọn conversation tó máa ń lọ gangan lórí bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ni because this is a heated time in that contraction. A lot of conversation, politics amala, Yoruba nation, Biafra, restructure, Sowore. Kí làwọn kan tẹ máa ń gbọ́ létí torí pé ẹ̀yin lẹ́yìn gbọ́ létí kò ń ṣe Koiki kí lẹ máa ń gbọ́ ẹ̀ṣẹ̀ pẹ̀lú mi náà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé most of àwọn. Ẹ bá gbóhùn sókè díẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé most of àwọn èèyàn ó dàbí àwọn kan wọ́n ti wà frustrated. Wọ́n mọ̀ lọ́kùnkùn wọn pé election or no election wọ́n Nàìjíríà no wọ́n Nàìjíríà. Wọ́n mọ̀ pé kò ṣe kan tó lè work for now like things is kind of upside down. But due to pé ẹlòmíì kò ó níyàwó lọ́mọ kò lówó láti fi jẹun all those things so but tọ́wọ́ sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ but in the root eventually tọ́wọ́ padà sọ pé at last náà kólúkálukú fẹ́ kan gbẹ́rù ẹ̀ kó máa lọ náà. So kólúkálukú máa gbẹ́rù ẹ̀ yẹn ó ti ń di conversation whether they even agree with Yoruba nation but it has now become a tone. Okay òun náà máa fi ṣe last because wọ́n sì wò pé hope máa wà but tó bá wá gbé yẹ̀wò pé kò sówó lápò ẹ̀yin lélẹ̀ ní sọ ti di 100 naira ààrẹ oúnjẹ jẹ àríléèwé lọ àwọn ọmọ yunifásitì wọ́n ṣẹ̀ máa wá sọ́wọ́ sàlẹ̀ so it's like pé wọ́n fi ọ̀rọ̀ ká máa lọ yẹn wọ́n fi yẹn ṣe the bottom èyí táwa fi ń ṣe ní òkè àwọn fi ń ṣe bottom. last step like plan B pé okay tó bá tiẹ̀ possible pé tí gbogbo ẹ̀ bá jọ wá come to us ìtàn àwọn kókó ti ń jà fún àwọn tó wà most wọn àwọn kan wà ní diaspora tó ti ń jà fún kinní kan pé kóníkálukú kọ́ àmì disintegration àwọn pé kóníkálukú pé so tó bá come to us àwọn máa yà tẹ̀lé àwọn yẹn. and tabadẹ gbé yẹ̀wò tẹ́lẹ̀ bàbá mi ẹ mọ̀ pé about the last election tó ṣe the last one ṣe mọ̀ pé irú conversation yóò jáde bẹ́ẹ̀ rí so that means pé this time around conversation ká pín ó ti ń wà nínú ọ̀rọ̀ politics ní Nàìjíríà náà lọ́wọ́lọ́wọ́ pé ẹ jẹ́ pé kẹ́kọ̀ọ́ kó máa lọ jáde ọ̀dà ẹ ṣé gan ni thank you so much ẹ jẹ́ ká jẹ́ kẹ́yìn máa lọ ẹ ṣé gan ni mo appreciate yín bàbá wa ní South Africa 1 more minute ẹ bá wa fi tọ̀dọ̀ yín sí. bàbá ṣẹ́ni kò tí mo rí lórí ọ̀rọ̀ yẹn ni pé. ẹ hold on kọ́lá ẹ máa sọ̀rọ̀ lọ bàbá wa ní South Africa. wọ́n gbá fọ́ọ̀lì fáànì bíbá mo ra jẹ sí yẹn mo wọ̀. okay mo wọ lọnu mọ. okay àwọn èèyàn orí mi ó sáré wá bá nígbà ẹ̀gbọ́n wáyé tí ẹ̀gbọ́n wá sínú kan báyìí kájọ lọ igbá tara. mo tún wọ lọ sí club. weekend níjọ yẹn mo tún wọ lọ sí club àwọn èèyàn tún wá bá mi Yorùbá nation.
àwọn èèyàn ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Okay. Everybody ti wà frustrated ní ibi tó wà. Ó wà l'Amẹ́ríkà ló wà níbi kan. Ojú kan tó dàbí mo kí ìyá mi lè dáadáa. Onílé máa retí. Ẹ̀gbọ́n mi kan pè lórí show yìí wọ́n náà wọ́n nílé níjẹ̀bú àwọn ò lè gbé ń bẹ̀. Ó dà. Kò sí wọ́n bẹ̀ bàbá. Mo sọ bí pé mo wá sí Nàìjíríà mi ò lè lọ wo màmá gàmá mi níbàdàn tó fi kú ẹ̀rù ń bà mí. Ó dà ẹ ṣé gan ni. Thank you. Ẹ túbọ̀ máa bá wọ jẹ sí yẹn káwọn èèyàn lè rí i pé Yorùbá Nation ti dé lóòótọ́. Ẹ ṣé gan ni ẹ jẹ́ kí yín máa bínú torí àsìkò ni. Another South Africa ti wà on the line +27 àbí mo parọ́ ṣètò South Africa kọ́lẹ́ náà ti ń pè. South Africa ni sá. Ẹ go ahead. Ẹ mọ tẹ̀mí ní conscience ni sá. Gbogbo nǹkan tí ẹ̀ ń plan Ọlọ́run tí mo wá sí ìmúṣẹ. Kò sí nǹkan tó lé bẹ́ẹ̀ Ọlọ́run tí mo wá sí ìmúṣẹ tẹ́kí. Major things kan wá sí ọkàn mi ní gbogbo ìgbà. Ó ní ààbò. Security. Ẹni sùúrù ẹni sùúrù. Àníkẹ́ ní sùúrù sẹ̀ ẹbí mo ní kẹ́ ní sùúrù ẹbí mo pè é mo ní kẹ́ ní sùúrù South Africa ló ń sọ̀rọ̀ náà. Ẹ go ahead South Africa. Tẹ́ bá lè ṣiṣẹ́ lórí ààbò ẹ wà bẹ́ẹ̀. Gbogbo wa náà ni ẹyẹ ní ká má lè ṣiṣẹ́ gbogbo wa náà la máa ṣe ẹ̀yin náà ẹ máa pelé kẹ́ máa sọ fáwọn èèyàn pé security ilẹ̀ Yorùbá ó ṣe kókó. Tẹ́ bá lè ṣiṣẹ́ lórí ààbò yẹn àti gba ìpínlẹ̀ ní first thing Èkó yẹn tẹ́ bá ti lè ṣe Èkó yẹn kí kan má bàjẹ́ jù. Kí kan má bàjẹ́ jù. Kí kan má bàjẹ́ jù. Àti tẹ́ bá lè ṣe àwọn ààbò yẹn tó yẹ pé ní gbogbo gbèrígbèrí koko tó yẹ pé lè mọ̀ tán máa gbà wọlé tí gbogbo bẹ̀rẹ̀ bá ti lè secure ẹ ti gbà lẹ́yìn. Ẹ ṣé gan ni. Mo dẹ̀ máa gbọ́dọ̀ dẹ̀ ti gbà fún wa lágbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ ṣé gan ni. Ẹ take care silent watcher. Mo ti gbọ́ silent watcher ẹ ṣé gan ni Ọlọ́run bá wà pẹ̀lú yín. Ó dáa tí wà lóko nísìn ẹgbọ́n sókè alàgbà tó ń pè. Mo mọ̀ pé orúkọ yín ṣò Tinubu bọ̀ ẹ ti ṣàlàyé fún mi pé òun ṣe Tinubu tó yẹ àwọn tá máa ń bá sọ yẹn ni o. Ẹni tó ń béèrè fún jẹ́sí ní Nàìjíríà ẹ get in touch pẹ̀lú Casmo Media Saheed Ọmọbọ̀tá Omíyalé Bàbá Èkìtì àtọmọlúkà Casmo Media gbogbo àwọn tó wà nílé ẹgbà jẹ́sí lọ́wọ́ wọn ẹ máa sọ̀rọ̀ lọ ẹni tó ń pè wá nísìn ẹni Tinubu ti yàn ń ṣe Tinubu ti tá ẹni tó ń pè láti Libya ẹ ṣe sùúrù ẹ má ti sọ̀rọ̀ ẹni tó ń pè ní Libya alias alias Tinubu ni ó dà ẹgbọ́n sókè. Nẹ́tíwọ́ọ̀kì yóò ó ti múná lọ. Ó ti padà. À ń gbọ́ yín. Àwọn kọ́kọ́ ṣẹlẹ̀ tó pẹ́ tí mo rẹ̀ béèrè pa ni pé bí ọ̀rọ̀ ṣe rí nísìnyí báwo ló ṣe máa rí fún láti gba Yorùbá Nation passport. Wọ́n process ẹ̀ lọ lọ́wọ́ ni àsíá táwọn èèyàn ní ká nà jáde lélẹ̀ kọ́ declare káàsíá kó jáde ó yẹ máa sọ̀rọ̀ lọ ń gbọ́ yín. Torí tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni pé mo fẹ́ ṣe travel ní 2018 kí ni ìdẹ̀ di wàhálà fún ẹ lọ́rùn. Tó jẹ́ pé àgbádùn conversation dáadáa ẹ ṣe lọ sí bí anu búkà kan bí anu network máa wà níbẹ̀ ẹni ẹ fẹ́ lọ sí ibì kan ẹni sùúrù network yẹn ò jẹ́ ká gbádùn ọ̀rọ̀ tẹ́ ẹ bá wa sọ ara ìlú tà sọ náà nìyẹn ẹni ẹ fẹ́ travel ní 2018 kí ló ṣẹlẹ̀. Yes, ohun tó ṣẹlẹ̀ nígbà náà ohun tójú mi rí mo lùfì ilé kan lórí ẹ̀ nígbà tí wàhálà ìdé. Kí ni tó ṣẹlẹ̀ ni pé agent tí mo gbéṣẹ́ fún ó lọ ṣe fake passport fún mi. Ẹ̀dẹ̀ gbé yẹn lọ sẹ́ńbásì. Èmi ò kúkú mọ̀. Ẹni tójú mi rí òun ló lọ lọ́ọ̀kan ẹ̀ kò ṣe tí bá ní kí n máa sọ omi máa bọ́ lójú mi. Ó ti yé mi. Nínú ilé mẹ́rin tí mo ní mo sì kan lórí ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ni wà. Tí ìbàjẹ́ Ọlọ́run ni inú kọ́tà mi sì wà ní àtìmọ́lé. Ìyẹn ni mo ṣe wá wò ètò ìgbà tó Yorùbá Nation tó wá dé báyìí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀ lọ àánú ń ṣètò níbi tá a wà. Ọlọ́run àfún yín ṣe. Bọ́tí tó wá ń ṣẹlẹ̀ ní àwọn Yorùbá tí ìgbàgbọ́ pé Yorùbá Nation rí ilé. Ẹ̀yin náà kọ́ má gbàgbọ́ nígbà tí Fúlàní bá fi AK-47 tó fi ń yọrí wọn bọ́lẹ̀ wá gbàgbọ́ nígbà yẹn kọ́ má ti gbàgbọ́. Àkólókò lè rí bẹ́ẹ̀ ohun táwọn èèyàn ń sọ ìyẹn jẹ́ ìsọ díẹ̀ fún yín. Wọ́n ní báwo la ṣe máa ráta jẹ ṣẹgbẹ́ àwọn nonsense talk ẹ mọ̀ nǹkan tẹ́ máa bá ń sọ fún wọn àwọn tó bá ti ń béèrè
ìbéèrè bẹ́ẹ̀ yẹn àwọn tó bá ń béèrè àwọn ìbéèrè bẹ́ẹ̀ yẹn ẹ máa sọ fún wọn pé gbogbo ilẹ̀ ta níyẹn iṣẹ́ wo làwọn ilẹ̀ yẹn máa ṣe. nǹkan tí mi lọ fún wọn ni àmọ́ ní àwọn iye kọ́ńtì gan tó ní màálù tó yẹ pé káàkó sọ fún ọ pé máa kó màálù wá máa kó wá fún wa. Okay, it's again part of the education of our people. ẹ ṣé gan ni thank you so much. ẹdun ní kọ̀ọ̀kan tẹ́ fẹ́ sọ. mo tún wá sọ pé lórí ẹja náà mo ní ẹ̀mọ́ pé port ta nílẹ̀kùn yẹn iṣẹ́ tó ń ṣe ó ju àwọn haúsá náà ń jàǹfààní ẹ̀ àwọn alágbára yìí kan ṣe náà ń jàǹfààní port yẹn kò sí àǹfààní ilẹ̀ Yorùbá mo dẹ̀ tún wá sọ pé mo ní tó bá ti ṣẹlẹ̀ tó bá ti ṣí bọ́dẹ̀ Èkó ó parí nìyẹn. ó ti parí nìyẹn nígbà máa wọlé ẹ ṣé gan ni thank you so much. ẹ jẹ́ à ń lọ sí Libya torí àsìkò ni torí ẹ ti gba táìmì báyìí nísìn ó yẹ kí ẹ gbóhùn sókè láti Libya. White Lion rẹ ká sọ happy birthday to you. aṣọ ọ̀pọ̀lọpọ̀ láyé. long life and prosperity. àmín àmín. Cherry White Lion èmi mo ṣe wà 100% assurance ti wà fún mi pé a ti gba Yorùbá nation. àtẹ̀tí wà nínú already. bẹ́ẹ̀ni kágbà mi pé bẹ́ẹ̀ àti náà sásòkè a ti gba Yorùbá nation. ẹbí mi lè pé kí ni reason. reason ni pé èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí àti ọ̀fà mo ti wá ọmọ bíbí ó fà kéré bọ̀ mo wà ní Libya. no problem. ẹgẹ́ tó máa ń pè sórí ìdùnnú dáadáa láàrin iwájú tí mo sọ fún yín pé I was born and brought up ní North Kaduna precisely. Torí mo fi believe pé Yorùbá nation yẹn ó ti work ni pé àwọn èèyàn wa tó sọ pé awareness pé kò ti kárí ní Nàìjíríà irọ́ ló wà níbẹ̀ ó ti kárí. irọ́ ló wà níbẹ̀. bẹ́ẹ̀ ni ó ní wọ́n fún mi kan ní táàmì last year wọ́n sọ Yorùbá nation fún wọn sọ pé kí n gbẹ́nu sọ̀rọ̀ pé àwọn olóṣèlú àwọn tẹ̀lé kinní kan alẹ́ àná mo receive message wọ́n send voice note lórí pé àwọn tó jọ mẹ́ta mo ní ìjọkọ̀ pẹ̀lú akọ̀kíra wọ́n bí mi lè pé kí lẹ́yìn ṣe ti pé Yorùbá nation ní òkè mo ní lẹ́nu yín Yorùbá nation ẹ̀yin tẹ́ sọ fún mi last year pé àwọn olóṣèlú pé kí n gbẹ́nu sọ ní Yorùbá nation ló lè ṣe é sí o Yorùbá nation lọ́wọ́ fà tí ìgbìmọ̀ àwọn òṣìṣẹ́ kan ṣe rally ó lẹ́nu yẹn wà ní tí màá tẹ̀jọ sọ̀rọ̀ láwọn lórí WhatsApp. so ẹni tó bá sọ fún mi pé awareness ẹ bí kò tí lọ rampa bí kò tí lọ jìnnà irọ́ ló wà níbẹ̀. irọ́ ló wà níbẹ̀. Okay. Referendum quite all right. Straight exit ni. Straight exit. Àwọn tó máa vote fún one Nigeria. Wàláhì àwọn òní tó 10% nínú 100%. Wọ́n tẹ̀ máa manipulate ní so àtẹ̀ ní láti máa sọ̀rọ̀ káfí lọ ṣe referendum. Wọ́n máa manipulate ní so you know. Ẹ ṣe gan-an. Thank you so much. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ má bínú I have to let you go because ó yẹ kí n ti jẹ breakfast. Èèyàn kan ń béèrè pé ká send the address ibi tí wọ́n ti fẹ́ ṣe account of a lunch ní on the 4th. irú àwọn béèrè báwo lẹ ṣe ń béèrè bẹ́ẹ̀ yẹn. Ká bá tẹ̀ ní lọ́wọ́ èmi àwa fún yín ní account ẹ̀múná account address. Ṣé rí àwọn iṣẹ́ ta gbé dání sometimes ẹlòmíì máa ń béèrè àwọn need number bàbá Akíntóyè àwọn need báwọn náà táwa bá need gbogbo àwọn numbers yẹn ṣé wọ́n ní ká fún public ni. So let us always, understand. Mo ṣe ka message yẹn nísìnyí. I don't know whether the person is watching live. Kémi fún ilé address ibi tó ti fẹ́ ṣe launching account ní Benin Republic. Ẹ fẹ́ gbé government lọ síbẹ̀ ni. Ìta gbé dání ẹ̀rọ péré mo gbé dání ni. Ẹlòmíràn ní ẹ̀ka fáwọn ní nọ́mbà ìyá onítìrì. I understand, ẹgbéyẹ̀wò now. We are talking about sensitive. Ìta gbé dání is a very very sensitive situation. Tẹ́ bá fi nọ́mbà tèmi síta ibi torí pé mi jẹ́ public figure of a journalist tí mo fẹ́ kẹ́ rí mi bá sọ̀rọ̀ kẹ́ béèrè yẹn la ṣe ń ṣe ojú òpó but àwọn kankan wà tẹ́ pé you cannot be asking and tábà dẹ̀ send ẹ̀ má máa fi ṣèbínú you don't expect me to start giving everybody Akintoye's number kẹ́ lè máa fi fóònù máa disturb bàbá yẹn sometimes bàbá ìlúmìnira bá béèrè tábà wókè a lè connect yín mọ́ bíyà bàbá Adédìran so ẹ jẹ́ kí n gbé kọ́ọ̀lì and I think this will be my last call so that kí n lè dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá àtẹ̀yìntẹ̀ ṣàdúrà àtẹ̀yìntẹ̀ ṣe this bàbá ọmọ ṣe bí ẹ̀yin ni last caller mi lórí program lẹ́nìí ẹgbọ́n sókè ní kíákíá ẹ bá mute orin tẹ tún gbọ́ yẹn kílẹ̀ tún gbọ́rin fún ṣé ẹ tún dẹ́rù bà mí nu mọ́tò yín pẹ̀lú mọ́tò yín ẹgbẹ́ reduce tẹ̀ ń gbọ́ yẹn jàre. mo máa kí yín fún ọjọ́ bí àṣeyíṣà. aṣọ́pọ̀lọpọ̀ ẹ̀. ẹ̀dẹ̀ máa sọ àwọn Yorùbá kọ́ wa múra. mo wá ti kúrò ní Nàìjíríà Ọlọ́run ti bá wa ṣe. bẹ́ẹ̀ni. àwọn dàrẹ́tọ́rì kan náà ti fẹ́ referendum àmọ́ tó ń bá ti wọn lọ. problem tẹ wọn. pé mo rí fọmọ Yorùbá tó bá tó fẹ́ fà wá sẹ́yìn yìí sèyí olùfẹ́ para ẹ̀ sẹ́yìn. torí ọ̀dàlẹ̀ ni wọ́n ibi táwọn abadé ti kọjá nípa fi ń ṣeré. àwọn kan ò tí ì gbàgbọ́ ṣùgbọ́n wọ́n á gbàgbọ́ tipátipá tí fúlàní lábẹ́ fi ń ya bọ̀ wọ́n. by fire by force ni. ẹ̀kú ètò náà. ẹ ṣe gan-an.
Thank you so much. Thank you so much. Bàbá wa comrade Ọmọṣẹ́bí nìyẹn. Ẹran yàrá tí gbogbo wa bá wa fi owó kékeré fi tàwọn lọ́rẹ. Àdúpẹ́ fún yín. No more call. Ẹyin mi gan ti tútù. Mo ní láti lọ jẹun. So tó bá kí n máa jẹ́ lórí program ni màmá jẹ́ bọ̀ tí ní kí n máa ṣe yẹn. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá látòkè délẹ̀. Màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ń bá wa fi ẹ̀mí lọ. Some people have been following this Yoruba agitation, not now. Láti ìgbà tí bàbá Victor Taiwo ti gbé kalẹ̀. Àwọn kan ti ń follow ọ̀rọ̀ Nàìjíríà pé ṣé ìlú ìṣá ṣé ó make sense. Ẹ wo ẹni tí ó ní north làwọn ti ṣe òwò pé nǹkan yẹn ló pa bàbá àwọn. Ẹ wá expect pé irú ẹni yẹn ká ṣe gbọ́rọ̀ Yorùbá nation jáde nísìn wọn ní àbúrò mi má fi tẹ̀ disturb mi nísìn. So àbúrò mi yẹn nísìn ẹ wá expect pé ẹni tí wọ́n ti rí Nàìjíríà tán as far back as what you can think of. So when we are talking about the damage, the problem, it is not about now. It has been something that has been with us for a very long time. So our whole conversation now is, let us now ask ourselves, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, the truth gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, pé ǹjẹ́ Nàìjíríà is for me? Ǹjẹ́ Nàìjíríà tí Koiki ń pariwo àti gbogbo àwọn self-determination media? We are not agitator, gbogbo àwọn agitator yẹn, àwọn alligator yẹn, we are kì í ṣe agitator, we are self-determination media. And we are not secessionists. Ẹ jẹ́ ká máa béèrè lọ́wọ́ ara wa pé this country tí mò ń gbé nínú ẹ̀ àti tí mò ń gbé nínú ẹ̀ bí ìta ni mò ń gbé, is it truly for me? Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ni o. Ǹjẹ́ ó wà fẹ́mi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pé ó tẹ̀fẹ́ wá lọ gba passport ìlú yìí wá kọ́kọ́ fún ẹ ní disrespect? Ẹ̀wọ̀n tí alàgbà tó pè tán lẹ́yìn kan yẹn sọ pé 2018 màá máa wo àwọn diaspora tí bá lọ síwájú embassy, ẹlòmíà máa bojú báyìí Koiki ẹ má lọ ṣe ọmọ pé mi ni o, ẹlòmíà rí mi á ṣe bí ìtòrí mi, ọmọ Yorùbá ni wọ́n, mo sì gbàbẹ̀ kọjá níjọ́ òní. Kàkà kọ́ ní Mr. Koiki ẹ kú iṣẹ́ ẹlòmíà dẹ̀ rí yàn bá ní Mr. Koiki ẹ kú iṣẹ́ takuntakun. Lójú ara wọn àwọn fẹ́ lọ gba passport Nàìjíríà fún àwọn ọmọ wọn, so that ẹmọrísì tó ṣe lọ́nṣẹ́ yẹn, so that tó bá fi British passport wá fi Nigerian passport wá fi wọlé, tó bá wá ń padà bọ̀ wá lo British, we are British òun ló ń pè wá ní monkey ní London Bridge, tó ń pè àwa Yorùbá ní monkey ní Àbẹ̀kẹ́ àti Bámidélé. Ẹ gbọ́ mi dáadáa, èmi ò gbé l'Amẹ́ríkà rí, mo dẹ̀ gbé ní Canada. Bí ìyá mi tí wọ́n ṣiṣẹ́ ní bank, mo mọ̀ pé ẹ ti kúrò ní bank tipẹ́, ẹ̀nìyàn ọmọ yín náà ẹ̀yin náà máa ń tọ́jú mi, tẹ́ bá ra tíkẹ́ẹ̀tì fún mi, tẹ̀dẹ̀ fún mi ní letter of invitation, kò sí ìlú tí mo ní ṣeré wá, but èmi ò nílò àwọn òlú kan. Oyè yín bẹ́ẹ̀ yẹn. But n tí mo fẹ́ fàyọ nínú closing remark mi ní ọ̀sán yìí, torí pé a ti wà lórí ẹ̀ nísìn, a ti ń lọ lo 2 hours. Òun ni pé ní lótìtọ́ lódodo, ǹjẹ́ Nàìjíríà ǹjẹ́ ó sọ mí? Ǹjẹ́ Nàìjíríà ǹjẹ́ ó yẹ mí? Ǹjẹ́ Nàìjíríà ǹjẹ́ ó lálàáfíà fún èmi? Má ti sọ nípa àwọn neighbor ẹ, because tí wọn náà bá gbé ta tó bá wò ta nísìn wà rí pé smelly àdúgbò lẹ́wà. But ìwọ máa béèrè lọ́wọ́ ara ẹ, ìwọ tó ń wò mí, èmi náà ṣe ń wò, èmi náà ń béèrè, èmi mọ̀ pé kò sọ mí, kò dẹ̀ ní wúlò fún family mi and my immediate family. So ìwọ náà máa béèrè bẹ́ẹ̀ pé ǹjẹ́ orílẹ̀-èdè Nàìjíríà yìí tó fi pè ní Nàìjíríà, ǹjẹ́ ó sọ mí? So tó bá ti wá gbéyẹ̀wò, o lè máa gbéyẹ̀wò from different angle, from education, from welfare, from security, from the economy, everything you can think of. Máa béèrè pé family mi o, mo lè dárúkọ bàbá Ọmọṣẹ́bí nísìnyí pé bàbá Ọmọṣẹ́bí o, èmi Ọmọṣẹ́bí, family mi Nàìjíríà sọ mí. Tó bá ti sún ẹ́, then that's fine.
tó bá san that is no problem but èmi mọ̀ pé 5 million ọmọ Yorùbá wọ́n ti jáde nísìn wọ́n ní Nàìjíríà kò san àwọn. Gbogbo ẹni tó bá fẹ́ pè ẹ má pè tí bá parí program lẹ́sẹ̀kẹsẹ̀ o ẹ ti jẹ́ kẹ́yìn mi kó tutù mi dẹ̀ máa lọ mu cereal ni máa mu. So but 5 million ìyàwó kan ní I paid for passport since last year as a Nigerian. Last year was on £250. So jẹ́ kí ọmọ Nigeria apply for passport kó má rí gbà. So let us be honest with ourselves. 5 million Yoruba people have spoken. And we cannot joke with that. 5 million Yoruba people have spoken. And we cannot throw that into the garbage. 5 million Yoruba people have spoken. American government will not stop it. G7 will not stop it. G42 will not stop it. G whatever will not stop it. France will not stop it. Mo ṣí fìlà mi fún bàbá mi Fatai Ogumefun. Mo rí super chat fi ránṣẹ́ lánàá ẹ ṣé gan ni. Thank you so much. Má ṣe kí gbogbo ẹ̀yin tí ẹ ṣàdúrà fún wa. I'm just closing remark now. I understand that you will be told all kind of lies by all these fraudulent Barawo Bansani politicians telling you, ẹ má listen sáwọn wọ́n fẹ́ dá ogun sílẹ̀ o, but ẹ ti wà nínú ogun àtẹ̀yìn for the last 60 years because àrọ́wọ́ gbé mọ́mì tí ọ̀rọ́wọ́ gbé dáàdì tí ọ̀rọ́wọ́ gbé mọ́mì tèmi ọ̀rọ́wọ́ gbé. My mom left Nigeria because of the exchange rate in 1992. Kólúkálukú máa bèrè lọ́wọ́ rẹ̀ pé kí ni dọ́là ní 1992? Ó wà lára ìdí tí màmá tèmi fi kó pẹ́. Bí nǹkan ṣe ń lọ yìí, in táwọn wò yìí, tí dọ́là táwọn rà léye báyìí as a business woman that was traveling and has been to 23 countries around the world. Pé dọ́là táwọn wò lọ́wọ́lọ́wọ́ báyìí, dọ́là táwọn wò yìí, èmi wà ní secondary school nígbà tí mo sì mi fi Nàìjíríà sílẹ̀, Abẹ́òkúta grammar school ni mo lọ. Àkọ́bí wa lọ sí Federal Government Girls College Ọ̀yọ́. Mo lọ bá mom sí mi ní last week. Wọ́n ní ṣé àtẹ̀rántí pé àwọn máa ń rìn àwọn ìrìn àjò kan kó tó di pé àwọn travel tó máa ń ṣeré lọ sí àwọn láti Ìbàdàn. Wọ́n máa lọ ń bá àbúrò àwọn ní gbogbo ọ̀nà òkè ògùn yẹn, ibẹ̀ ni school àbúrò wọn wà. Kó tó di pé àwọn lọ sí school èmi sọ yo, àwọn tó take me back into the memory lane. Pé àbúrò àwọn méjì náà ni. Pé gbogbo òkè ògùn yẹn every Saturday làwọn máa ń lọ. Tí grandma wa kọ́lọ̀ fọ́run kẹ alájà Edu bẹ́ẹ̀ ni lára àwọn family wa ní Edu. Ẹ̀gbọ́n lẹ́nu mi lẹ́nu again. Tí mo sì mi ní every weekend every Saturday ní alájà láti Ìbàdàn lọ máa ń lọ sí ọ̀nà òkè ògùn yẹn. Ǹjẹ́ wọ́n lè rìnrìn bẹ́ẹ̀ yẹn mọ́ nísìn? Tọ́dà máa wọ mọ́tò tó máa gbé wọn débẹ̀. Kódà mọ́tò tó bá wọ̀ gan nísìn kò confam pé àwọn ọmọ Yorùbá tó wà bẹ́ẹ̀ gan rẹ́dì láti jí ẹ pé ambọ̀sì bọ́ sí Fúlàní tó fẹ́ pààyàn lójú títì. Gbogbo òkè ògùn yẹn mo sì mi kàn sọ fún mi pé ṣé mo mọ̀ pé gbogbo bẹ́ẹ̀ yẹn every weekend làwọn máa ń lọ kátẹ̀ tí wọ́n á fast track ẹ̀. Ẹ̀gbọ́n tèmi lọ sí Federal Government Girls College Ọ̀yọ́. Mom sí mi adé gbéra látẹ̀kọ́ almost every 2 weeks if not every weekend. Kódà ó dé stage kan wọ́n máa ń sọ fún mom sí wa pé kílẹ̀ ń wá ní Abẹ́òkúta lójoojúmọ́ ní everyday kílẹ̀ ń wá ẹ fà á mọ́ ẹ sílẹ̀ náà because private hostel lèmi lọ. Ó tó stage kan woman yẹn sọ fún wọn pé ṣé ẹ fi pé àní tọ́jú àwọn ọmọ yìí ni. Abẹ́òkúta grammar school ni mo lọ but mo gbé ní school hostel. Kódà tí mo sì mi bá lọ nísìn in another 3 days ó tún padà dé. Wọ́n rìnrìn àjò yẹn. Ìwọ máa béèrè pé mo sì mi ò lè rìnrìn àjò yẹn mọ́. She's here now in UK. Ìwọ tí wọ́n wà nílé nísìn ṣé parent ẹ lè rìnrìn àjò yẹn pé pọ́tẹ̀ lọ máa wo ẹ̀gbọ́n ẹ àbábúrò ẹ àbí that's even if you have access to school. I'm talking about public school. Tó wá jẹ́ pé our old students association tí àwọn ṣẹ́rí ibi tẹ́ bá wà lọ́wọ́lọ́wọ́ nísìn tí wọ́n ò bá agree pẹ̀lú yín lórí ọ̀rọ̀ Yorùbá nation ẹ má stress ara yín. Èmi ti kúrò nínú group chat Azoba tí a jọ ṣe kékeré tí bá sọ pé a jọ ṣe kékeré ní 1991 àwọn tí a jọ lọ sí school. Èmi ti exit because mo rí pé wọn ò ní làákàyè ọ̀rọ̀ tí mò ń sọ. Because tó bá ní làákàyè ni àjọ máa gbé yẹ̀wò pé ṣèbí Yorùbá ní gbogbo àbí bí Haúsá wà láàrin wọn ni. I left the group chat for them. Wọ́n wò mí báyìí lẹ́yìn nísìnyí.
wọ́n wò mí lójoojúmọ́. But I can bet my life that majority of them, not all of them, but majority of them are living in abject poverty. Àwọn tá a jọ lọ sí school nìyẹn. Màá máa wò wọ́n báyìí, wá dàbẹ̀ tó sick. Ẹni ṣe business nínú wọn, kò rówó ṣe business, kò rí lé gbé, kò rá àlàáfíà. I left the group. Bó jẹ́ church tó bá ń lọ, tó o bá ti agree pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation, máa ṣe online church, kó máa bọ́ lọ́wọ́ sọ̀rọ̀ nìkan. Wọ́n kúkú ṣèkan lọ́wọ́ nísìn. Tí bá release audio yẹn, interfaith láti àná láti wà lórí ẹ̀. Ẹ̀yà Yorùbá jẹ́ ẹ̀yà kan tó jẹ́ pé Ọlọ́run kẹ́ wa. Ọlọ́run kẹ́ wa, ṣé gbọ́? Ṣé Ọlọ́run kẹ́ wa? Ọlọ́run wa kẹ́ wa, àwa wà nínú dọ̀tí, àwa wà nínú nonsense and jagbajantis country. Let us come back home. Let us finish this job once and for all. And on that note, mo ṣí fìlà fún gbogbo àwọn orí adé látòkè délẹ̀. Mo ṣí fìlà fún gbogbo orí adé tó wà nílẹ̀ Yorùbá. First class ni, second class ni, third class ni. Èyí náà ẹ máa wo lẹ̀ Yorùbá bó ṣe rí, ṣó tẹ́yín lọ́rùn. Ẹ máa wo lẹ̀ Yorùbá bó ṣe rí, ṣé àlàáfíà wà níbẹ̀. Wọ́n ní ká má sọ̀rọ̀ sí yín, àní sọ̀rọ̀ sí yín mọ́. But gbogbo yín pátápátá àwọn onílẹ̀ wàá máa yọ sí yín lóru. Wọn ò ní jẹ́ gbádùn. Ṣé rí bí ẹ ṣe jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá tó fẹ́ ní ìlọsíwájú ní àwọn mo ṣe pé o àwọn onílẹ̀ wàá máa disturb yín. Wàá máa disturb nílé sọ síta ni. But àwọn ò ní jẹ́ gbádùn nítorí pé ìtagbédání ẹ̀yin gangan ló yẹ kẹ́ jẹ́ dìbọn. Ṣé ẹ̀yin bẹ̀rù Fúlàní? Nígbà tẹ́mi ọmọ kékeré Koikimedia tí mo bẹ̀rù Fúlàní, èèlò gan lẹ́gbà lọ́wọ́ Fúlàní kí diaspora ká bá yín dáwó padà ká dẹ̀ fún yín ní security. Àwọn onílẹ̀ ò ní jẹ́ lálàáfíà gbogbo ẹ̀yin ọba. Mo ò ṣe pé o mo kọ àwọn onílẹ̀ ní o torí àwọn onílẹ̀ náà ló ń tí àwa náà. So àwọn onílẹ̀ náà là rán padà sí yín. Àwọn onílẹ̀ ò ní gbádùn nítorí pé if ọba bá jáde nísìn gbogbo wọn wọ́n ní we are no longer part of Nigeria. Wọ́n bí bá ńlá ẹni kankan dá tó máa sọ gbogbo ìta tẹ̀ ń fà ẹ ká declare ẹ jẹ́ káwọn ọba méjì sọ̀rọ̀. Ẹ jẹ́ kí ọba méjì kó sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá lọ́sàn-án ẹ rí pé gbogbo ẹ máa tán. Ẹ fẹ́ àbí bẹ́ẹ̀ kọ́ ẹ fẹ́ máa drive kọjá kẹ́ ẹ máa ṣí window yín kẹ́ ẹ máa fáwọn èèyàn lówó látòjú window. Kọ́mọ náà ọba wa ló ń lọ yẹn mo ní láti dárúkọ ọba kankan. Kọ́mọ náà ọba ló ń lọ yẹn wọ́n pa odindi ọba Ifọ̀n. Odindi ọba Ifọ̀n, a first class king. Fúlàní ló máa pa. So lára èèyàn ọba ni ṣẹlẹ́yìn politician in tó wà lábẹ́ ẹ̀kún mi ìyá mi máa ń bẹ̀ mí gan ni pé mo fẹ́ kó má sórí àwọn kan wà and I listen to my mother and when I say my mother I listen to every one of you. Ó láwọn kan tí mo lè máa sọ kódà British government ò lè hold me to it but wọ́n máa sọ fún mi pé kò need tó bá tó àsìkò wọ́n ní ẹ̀yin àgbàlagbà tó bá tó àsìkò tí èèyàn bá fẹ́ lọ ga ajáde àsìkò yẹn ẹ wá ṣe election tó bá dé 2023 that's tí àbátẹ̀ ti declare the final part of ibi táwa yìí ìyẹn lọ bẹ́ẹ̀ mo á kí ẹ rí pé mo ti bọ́ fìlà so kó má jẹ́ pé àwọn ọba nìkan mo bọ́ fìlà fún gbogbo yín ni mo bọ́ fìlà fún torí àwọn ọba èmi á máa kọ́kọ́ bí àwọn ọba kódà bó bá jẹ́ kí n gbàdọ̀ lọ́ba dọ́ mi máa dọ̀bálẹ̀ fún yín mo á kí gbogbo ọmọ Yorùbá pátápátá àti ìwọ tó rántí kí wa àti ìwọ tó rántí kí wa Mr. Koiki àwọn kódà studio gan rántí mọ̀ pé bẹ́ẹ̀ dèmi ni lánàá ó máa ń wá bẹ́ẹ̀ kò ń jẹ́ pé kíní gbogbo yín pátápátá ni mo dúpẹ́ fún látòkè délẹ̀ ìwòye ọdún tó ń bọ̀ kò ń ṣe mi mọ̀ sọ̀rọ̀ Ọlọ́run ọba ló ń sọ̀rọ̀ inú ilẹ̀ Yorùbá ni máa ṣe ìwòye ọdún tó ń bọ̀ pẹ̀lú Ọlọ́run ọba Elédùmarè tí ó dá wa sáyé inú ilẹ̀ Yorùbá ni ti máa ṣe that means pé a ready láti tán nìyẹn gbogbo tó bá gbà la máa fún
àní sọ jù bẹ́ẹ̀ lọ. As we go along, èèyàn ní tìrìtì náà máa wá sí orí prógrámù olúkálukú wa wọ́n máa bá wa sọ̀rọ̀ bàbá Christian yẹn máa bá wa sọ̀rọ̀ oríṣiríṣi àwọn máa bá wa sọ̀rọ̀ tàbá wa bá ń bá yín sọ̀rọ̀ ẹ wá tó wá ṣẹ̀ lọ ń gbọ́ mama SOJ baba V kìíní kan bleed ní àwọn jágbàjàgbà nonsense bloggers á jẹ́ pé ẹ̀yin gan mọ̀ tẹ́ ń ṣe nìyẹn nítorí pé nígbà tá a bá ti sọ̀rọ̀ tẹ́ gbọ́ gbogbo táwa ń sọ ẹ wá ṣètò wá lọ gbọ́ ẹni tó kọ̀ sọ 20 minutes tó ṣe voice over lé lórí pé Ìgbòho wọ́n ti mú Ìgbòho báyìí ó ti wà lọ́nà Èkó ẹ wá ń fi fóònù máa disturb mi nígbà tó yẹ kí n máa rest that means you are not with us tẹ bá máa gbọ́ anything lẹ́nu wa ní ẹ̀ní nísìn mídíà máa jáde kì í jẹ́jẹ́ máa ló ń pè. Prince Ejeman, I did live. Hey, this I'll call you later. I follow you, sir. I follow you. Sorry, I don't know. Oh, okay? You won't talk. Yes. Where you there now? You be like say you the Grand Pepper. Where you there? The noise. Hello. You there inside bathroom? Can you hear me? You there inside bathroom? Come again, please. Where you there? The noise. There's a lot of echo. Okay, and then London, is it echoing? It's a bit better now. You like say somebody wait there inside bathroom. Oh, yeah, talk quickly. You down the road? I'm inside. Yeah, I just want to say hello to all of the Oduduwa Nation Thank you. fans. Thank you. I'm so very, very happy. Thank you. I'm, by the way, Prince Ejeman, calling from London. Thank you so much. So I know that Oduduwa Nation has come to stay. By God's grace. You know, what is happening in Nigeria, everyone can see that we cannot live with this kind of terrorism that Fulani have brought into Nigeria. Okay. They brought all Fulani from all West Africa, all terrorist Fulani into Nigeria. Yeah. And they want to naturalize them. Over 20 to 2 years now, they have seized our passports. They are no longer giving passports to people. They were giving all the passports to all the terrorists. You understand? Recruiting them into the army, police, and civil defense. It didn't cost up. You see the other one turning around the other side. You know, shamelessly, these people, they are not. They don't have any shame on them at all. And because they are doing all this because they are terrorists by nation. You understand? They have nothing. The only thing they are contributing to Nigeria is killing and terrorism. That is the only thing that they are contributing to Nigeria. Okay. You understand? So everybody is fed up. Middle bed are fed up. Middle ones are fed up. We cannot live like slaves. You understand? All of us are scattered all over the world. Why? Why we have everything it takes to be a great nation on our own, on our land. Yeah. And we are all over the world. I can see myself as a slave living in London. You understand? It's the continuity of slave trade because they stopped the slave trade and now they made it in a way that Africa will not function very well so that you will come and to be slave. Okay. That's what's going on. Okay. So it's we that we stand up and say enough is enough. It's okay. You understand? Okay. All right. So I wish Yoruba congratulate the Oduduwa Nation. Your nation is coming, the African nation is coming, Middle Belt are coming, and I want also to tell the Yoruba Muslims they should be very, very careful because what they want to do now is to ethnicize what is going on and put it and also put it in a religious way. Okay. Now they went and killed the brother Samuel in Sokoto. What they want to use that to lure Hausa into religion as a religious war. The Muslim of Hausa, they want to teach them because Fulani are very, very crafty. They came with religion and deceived the Hausa from the beginning and told them they are fighting corruption. They are their leaders that are corrupt. And these people, they thought that they are bringing good Islam to them. That was how they conquered them. You understand? Yeah. Now they want to eat. Now they killed this woman, Hausa woman with all the children. That kind of thing can never happen in our land. Even the devil in our land can never do that kind of thing. You understand?
Yeah. Yeah. They went out, they want to see that. They want to read our facts. Biafrans are killing you in the east. So that Hausa will rise up in the north and start killing Biafrans. Okay. I told you, and Hausa will not go and support them because they know they don't have the number to conquer the Nigeria. But very well to Afghanistan to give them $1 million. Why hungry are killing the Yoruba, killing the people, killing all the everybody in Nigeria. They are only buying machinery in advance. Okay. So that when they start the war, they want to unleash 2022 as Malaya told us. Yeah. When they start that war, they can, in the Afghanistan, they can now come in with their machinery and hit them. You understand? So everybody, security alert must be high. Very, very Security high. alert. Thank you so much, Prince Jejeman. Because Lagos State, Boko Haram is already there. Ashabad is already there. All right. You understand? Okay. And Yoruba in the heart of, I think Lagos State is the heart of Yoruba land. All right. Thank you, Mike. Let me not take Thank you so much, Prince Jejeman. I appreciate it. I'm going to let you go. Thank you so much. That is Prince Jejeman for the benefit of those of you. I had to give him a preference to come in as especially somebody that also support quite a lot of what we do from the perspective of the Yoruba nation. He's a Biafran. I'm sure you've seen him so many times on our platform, especially when I'm broadcasting from outside. If not, I wouldn't have taken that call because that's like where I back home. But I have to give him that preference. And I know he was listening right behind the scene. Anyway, so just to close it down, we would now say thank you so much. My name is Olami Koiki. Go and listen to the prayer section that is ongoing on our platform in 24 hours. It's not yet 24 hours, but it's still ongoing. Lati Oswano, Lati Bere broadcasting. We have not stopped the streaming, especially on the YouTube. The Facebook shut down because it only allows 8 hours. Your influencer is not going to tell you the truth. Your media in Nigeria will never tell you the truth. The truth, it's only from the self-determination media. And have a very good afternoon. Enjoy the rest of the day. Mosai Tembe, my brother in Wales, Sunday, I'm not going to mention the last part of his name. These are our real brother that has been with us very well, and extend the greetings to everybody as well. I'm not going to mention all the names today, but as usual, you know that on this platform, we appreciate every single one of you. And on that note, I say join us June 12th, Sunday. Book your ticket, get here in time, and let us tell the world that the Yoruba has arrived. Like I said, I'll be unveiling something on that day. I'll leave that for you to guess. Bye for now.